mo kí gbogbo wa pé ẹ káalẹ́ ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Èní ní ọjọ́ kẹta nínú oṣù kẹwàá ọdún 2024 ní orí ìkànnì Koikimedia, bringing the world closer to your doorstep. Mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo ibikíbi tí ẹ bá wà, tí Ọlọ́run ní kí olúkálùkù wa wà. We are all in different locations. Lákọ̀ọ́kọ́ mo fẹ́ kó yé gbogbo wa pé ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀, lágbára Ọlọ́run, lágbára àwọn tó nílẹ̀ Yorùbá, lágbára bí tílẹ̀ Yorùbá tẹ̀dó sí, gbogbo ètò tó jẹ́ kó wáyé ní UK ó máa wáyé. Gbogbo ètò ìsìnkú tó yẹ kó wáyé ní Amẹ́ríkà ó máa wáyé. Kò sí nǹkan kan tó máa yẹ̀, kò dẹ̀ sí nǹkan kan tí ó máa dá dúró. Bó bá wọn Tinubu kó jókòó sí UK, kó takú, kó má jáde, kò ní dí gbogbo ètò tí a ti gbé kalẹ̀, torí pé Ọlọ́run ló rìnrìn àjò yìí. Lẹ́lẹ́kejì, fún gbogbo ẹ̀yin tí oríṣiríṣi ọ́díò tẹ́ ń send káàkiri nípa ìgbésẹ̀ UK rally àti ti dínà fún bàbá wa olóyè Ìgbòho, gbogbo ẹ̀ náà ni a ti gbọ́, gbogbo ẹ̀ náà ni ó dé orí dẹ́skì mi, gbogbo ẹ̀ náà ni ó ní right. Àmọ́ ètò ti ọ̀sẹ̀ tó ń bọ̀ kò ní yẹ̀, kò dẹ̀ sí nǹkan kan tó máa dá dúró. Ẹni tó bá wá sọ pé ti bàbá wa Professor Adébánjí Akíntóyè tó jẹ́ leader fún Yorùbá Self-Determination Campaign, ẹ̀yin náà ní ẹ̀tọ́ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí àgbàlagbà bọ́mọdé, kẹ́ṣe tó yẹ. Àmọ́ fáwa tí a gbà fún Professor Adébánjí Akíntóyè tó jẹ́ leader wa fún self-determination, gbogbo ọ̀nà tó bá ní a máa gbà òun la máa tẹ̀lé wọn. Ẹni tó bá wá kú pé òun ò fẹ́ rú ọ̀nà tí bàbá Akíntóyè fẹ́ gbà, ẹ lè gba ọ̀nà míì, bá a máa pàdé lókè, bá a pàdé nísàlẹ̀. Ilẹ̀ Yorùbá tóbi, 191 local government ló ń bẹ nílẹ̀ Yorùbá. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lénìí, bí olúkálukú náà bá ń gbègbèsẹ̀ nínú local government ẹ̀, ó máa ran ìrìn àjò yìí lọ́wọ́ ni. Àmọ́ a ẹ̀ ní fi ti yín fi dá èyí táwa fẹ́ ṣe dúró ní UK. Rally ò ní kankan ṣe pẹ̀lú in tí ó ń bí yín nínú, in tó bá ń bí olúkálukú nínú. Tí ẹ bá lè dúró fún olóyè ọmọ Adéyẹmọ, any right láti jáde sígboro, any right láti lọ bájọba, kódà any right láti consult ẹ̀yin táwọn bá rò pẹ̀lẹ́ consult. Àmọ́ fún àwa tí a gbà fún bàbá Akíntóyè, a máa ní sùúrù fún bàbá yẹn títí di àsìkò tó máa sọ pé ó ti yá. Ẹni tó bá wá ní àsìkò yẹn òun ò lè dúró, you have all the right láti ṣe kéde, láti kàn síwájú. Torí pé ìrìn àjò Yorùbá nation ó bá gbogbo mú, ó bá gbogbo ẹsẹ̀. Olóyè nìkan kọ́ lọmọ Yorùbá, àmọ́ èyí tá a fẹ́ ṣe fún ní London ó kéré nínú nǹkan tó yẹ ká ti ṣe fún. Tó bá wá jẹ́ pé owó tó ń ná ní London ní pounds, torí àná náírà, àtàwọn tó ń ná dọ́là, àtàwọn tó ń ná euro, tó bá jẹ́ pé yẹn ló ń bí yín nínú, ẹ lè sọ ohun tí ẹ máa ṣe fún olóyè. Torí pé olóyè wọ́tẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹni tó bá ti gbà pé rally London àti dinner ẹ faramọ́, you have the right to commit. Jẹ́ kí n sọ yín lóyìnbó, ẹ lọ jábọ́ sórí bridge, bomb bastards. Lọ́jọ́ kọ̀ọ̀kan oṣù kẹwàá ṣe fẹ́ gbọ́. Ọjọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún. Olóyè Sunday Májàsọ́lá Àdìsá ọmọ Adéyẹmọ aka Igboho ṣá. Nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́lọ́dún àpapọ̀ Yorùbá lágbàáyé lábẹ́ ààrẹ wa. Ọmọọba Adébáyọ̀ Fáládé ti gbàkejì ààrẹ. Mọ́kẹ́ndé Gàdùbí. Kẹ́ńtò kì í ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì. Níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn. Lágbèkalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí. Pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà làwọn ọmọ gba ọba Ògbóni
àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá àti bàbá Adésọjí Tàlàbí àwòrò ṣàṣà eégún mọ̀gájí nílùú London láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179 to 199 Holland Park Avenue London W114UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru bákan náà láti rí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá ó jẹ́ ọjọ́ kejìdínlẹ̀ pẹ̀lú Ìgbòho lẹ́yìn tó Ọláyọmí Kóìkì àti bàbá wa Gbẹ̀du ọmọ ṣàkóso ẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn bàbá ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo láti BBC in Oxford títí tí ìwọ́jọ́ fi parí sí Paris Trafalgar Square tó bá wá di ọjọ́ 13 ọjọ́ 17 pẹ̀lú Ìgbòho láwọn máa ṣàbẹ̀wò lọ sí ìlú Manchester gan fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí láti dá sí ètò ìfọlọ́ntìrìlì ẹ lè pè tàbí kẹ́ WhatsApp Ọláyọmí Kóìkì lórí +447 594 050 979 Kẹ́hìndé Ìjàdùbí lórí +447 570 320 030 Ṣọlá Kòkòjọ̀kú lórí +353 863 375 537 bákan náà ní ẹ lè kàn sí Tóyìn Ọláoyè lórí +447 896 018 764 lápapọ̀ ọmọ Yorùbá àgbáyé pátápátá YSDN pẹ̀lú Yorùbá World Media Home and Diaspora àti gbogbo ìkànnì mìíràn tó ń sọ̀rọ̀ sókè fún ìjàǹgbara ọmọ Yorùbá. Àwọn ẹgbẹ́ ìfọlọ́dọ̀ àpapọ̀ ọmọ Yorùbá ṣe ń kí ọmọ aládìkú wípé ẹ kú ọdún ẹ kú ìyèdún a sì ń ṣàmọ́dún sẹ́ẹ̀mí ìtayà tọmọ. Yorùbá World Media tó kéde lórúkọ gbogbo ọmọ Yorùbá pátápátá. Lóríṣà ojúbà ẹ̀mí yóò kú fún bàbá ẹ pẹ́ fún mi ẹ kó àbọ̀ láti London ẹ sì tó kù múra ọ̀rẹ́ gbọ́dọ̀ padà wá sí London síbi bẹ́ẹ̀ ní o kábíyèsí ìbáyé o èyí ìbára ìmọ̀ lẹ́yìn Ọlọ́run kò tó gbé mi lé ọgbẹ́ mi lé Ọlọ́run ọ̀rẹ́ gbẹ́ mi lé kábíyèsí o bàbá mi olúgbọ́n ẹ mọ̀ pé mi mọ̀ mi kóyè má kóyè má fún mi bò ní o mo fẹ́ kẹ́ wá mi bẹ́ẹ̀ ní London yẹn ẹ̀ mo fẹ́ sẹ́ dé yẹ̀ta mo fẹ́ kẹ́ tó ra tíkẹ́ẹ̀tì ní ilé ìgbékọ̀ọ́ mi ní síbẹ̀ sí pè mí kábíyèsí so ẹ bá ti dìde máa pè é padà wọ́n fẹ́ kẹ́ pàdé mi ní London kábíyèsí o ẹgbẹ́ sà adúpọ̀ ló sà bàbá mi olúmọ̀ nù. wàá mo ti lọ́wọ́ ẹ̀ olúmọ̀ lẹ̀ kó èyí gbogbo lọ́nà wàá àbẹ̀ wà lórí ètò yẹn ó ń sáré o. bàbá mi lọ́yọ̀ bí Kóìkì respect. mo ti lọ́wọ́ ẹ̀ olúmọ̀ lẹ̀ kó èyí gbogbo lọ́nà wàá àbẹ̀ wà lórí ètò yẹn ó ń sáré o. bàbá mi lọ́yọ̀ bí Kóìkì respect. mo kí gbogbo ọmọ Yorùbá káàkiri fún àwa tí à ń gbáradì fáwa tí a wà excited ẹni tínú bá ń bí nínú ẹ̀yin ọmọ tí ẹ jẹ́ Yorùbá àbí tẹ̀ ń ṣe Yorùbá nation inú á bí yín dáadáa tó bá jẹ́ pé ìta fẹ́ ṣe ní UK ló fẹ́ bí yín nú ẹ túbọ̀ jẹ́ kí inú bí yín dáadáa mo kí gbogbo àwọn ti Europe àwọn ti America mo kí gbogbo yín ẹ wò mí dáadáa Ọláyọmí Kóìkì ni mò ń jẹ́ gbogbo ọ́díò tẹ́ ń sẹ́ǹdì yẹn kò rán wáyà ẹnu lẹ́kàn ń jábọ́ lọ́ni ẹni tó ní logo gangan ó ń bọ̀ London ní next week òun ló ní logo ẹ rò pé Tinubu ló ní logo ní àyà yín já pé Tinubu ti dé sí London ó máa interrupt gbogbo program wa yóò àwọn ṣe Nàìjíríà náà yóò àwọn ṣe Nàìjíríà ẹ̀fẹ̀ tó kù sílẹ̀ fún Elédùmarè ara ń tayín àbí ara ń tayín pẹ̀ ní sí ní London èyí tẹ́ wá London wo tẹ́ bá wo gbogbo táwọn tó wà nílé sọ ẹ jẹ́ tètè wá darapọ̀ mọ́ wa ní next week mo kí ẹ easy ó máa kàn sí mi lára ó pẹ́ jù àárọ̀ Wednesday agbára Ọlọ́run ẹni tó ti dé láti Canada ó ti wà lọ́dọ̀ wa báyìí àwọn ti dé láti last week lára àwọn tájọ ń pàdé ní tájọ máa dé mo ti rí wọn lánàá mo kí àǹtí àwọn ti flying láti last week ẹrù pa à ń ṣeré ni
ṣé London lẹ ti fi gba Yorùbá nation ní bombas kí ni Tinubu náà wá ṣe London ẹ̀yin ò mọ value of importance of UK ni ẹ̀yin ò mọ tó ń pè ní UK ni nítorí ń pè ní ọba nìyẹn ìlú ọba fẹ́ gbàlejò ó fẹ́ gba àlejò ọba Ìgbòho Òòṣà Irúnmọlẹ̀ London fẹ́ gbàlejò mo kí ẹ amọ́dẹ́májà number 1 ní gbogbo Dustin ẹ̀gbọ́n mi dáadáa mo kí gbogbo ẹ̀yin ti UK akúpalẹ̀ mọ́ ara ti ń tàwọn tó wà ń lé o ọkàn ìṣẹ́ ọdí òní párapàra pórópórópóró wọ́n lọ ká olóyè mọ́lé ní July 1st ọmọ Yorùbá ò gbé pa pé kátẹ̀ dá gbogbo Ìbàdàn rú mo rántí kan nígbà tó déwájú olóyè ló kàn ń sọ̀rọ̀ bọ́lọ́bọ́lọ́bọ́lọ́bọ́lọ́ mo tẹ̀rọ pé bó ṣe ń kúrò níbẹ̀ wọ́n lọ dànkan rú ni àṣewọ̀tẹ̀ láyà kẹ́bọjẹ láyà àṣẹ láyà wọ́n fẹ́ pa Ìgbòho sínú ilé àwa ni wọ́n pa Jagun pa Ìgbòho ọ̀fẹ́ pa Ìgbòho sínú ilé ni nítorí fi mú wọn pa ọmọ Yorùbá méjì sínú ilé Ìgbòho táàrí àti nígbà yẹn máa ní sùúrù fọlóyè ní tẹ́ ẹ bá ní sùúrù ẹ lọ bá Gani Adams àbí kẹ lọ bá OPC kẹ lọ bá Àgbẹ̀kọ̀yà bomb bastard ẹni ṣoríire bẹ́ẹ̀ ni mo sọ fún yín bomb bastard ní gbogbo yín 3 years ago wọ́n fẹ́ pa Ìgbòho sínú ilé ara ọ̀tá gbogbo wa pé ká dìde àbí ara ọ̀tá wà náà so kí lára wa ń ta yín fún pa fẹ́ ṣe rally ní London a fẹ́ ṣe gbégbó ẹ̀yin lẹ fẹ́ náwó ni ṣe ẹ fi ìpòwò yẹn la máa fi rà bọ́n owó so owó rally lẹ fi ìpà fẹ́ fi rà bọ́n owó rally lẹ fi ìpà fẹ́ fi rẹ̀ pa bomb bastard mo sọ fún yín pé ta máa fi bá gọ́ọ̀mẹ̀ntì jà ó wà nínú barracks ó wà nínú military barracks ṣèbí bẹ́ẹ̀ làwọn Boko Haram náà ti lọ́ invade tán kó gbogbo ìbọn tán kó gbogbo ẹ̀ tẹ́ bá ti rẹ́dì ẹ múra yín ní mẹ́ta ẹ máa lọ ṣe spy bẹ́ẹ̀ ṣe máa wọlé síbẹ̀ wọ́n fẹ́ pa olóyè sínú ilé ní July 1st kátẹ̀ sọ pé àráyè débẹ̀ ní lóru yẹn nígbà tí ilé mọ́ Ìbàdàn máa mì níjọ́ yẹn gbogbo ẹ̀ dákẹ́ rọ́rọ́ bígbà tá à ń ṣọ̀fọ̀ July 1st ẹ̀yin ti gbàgbé náà ẹ̀yin ti gbàgbé ẹ rántí mọ́ ṣe ẹ wá fast forward nísìn ẹ wá mourn ẹ ń pariwo bolóyè lọ London ṣé ọ̀rọ̀ London ló kàn ní bomb bastard ní gbogbo yẹn ní ṣoríire bẹ́ẹ̀ ni mo sọ fún yín Koiki ló ń sọ̀rọ̀ bomb bastard ẹ̀yin ni mo fẹ́ bá sọ̀rọ̀ lálẹ́ yìí ẹ̀yin ọmọ Yorùbá mo fẹ́ ta yín lómi jí ni ó yẹ bolóyè sọ̀rọ̀ tán nísìn ni ẹ mẹ́rin ní mímí àti bàbá Akíntóyè sọ̀rọ̀ lẹ́nìí back to back mo ṣe bolóyè sọ̀rọ̀ tán ni ó fẹ́ mọ tájọ sọ wàá kó sínú mi ni mo kí ẹ̀gbọ́n mi tó fún mi ní super chat ẹ má bínú sí mi ara heavy lálẹ́ àbí bẹ́ẹ̀ kọ́ a máa gbà fọ́gá wa ní ọ̀gá wa lólóyè ọ̀gá ní ọ̀gá tóun tó wá gbà fún bàbá Akíntóyè ìwọ tó bá ti wá gbà fún ìwọ náà jáde sí gbòòrò náà kó lọ máa fẹ̀gẹ̀ tẹ́ bá ti lè kọlu federal government ẹ lọ kọlu federal government náà wọ́n ti wá mọ́lẹ̀ ni wọ́n dì bẹ́ẹ̀ jágbàjàgbà lọ àwọn ló ń so yín mọ́lẹ̀ ta ló dì yín mú ta ló so yín mọ́lẹ̀ ta ló di gbogbo yín mú ta ló so yín mọ́lẹ̀ ta ló dì yín mú ta ló so gbogbo wa mọ́lẹ̀ ta ló dì wá mú mídíà lèmi tèmi ni pé kí n sọ fún yín pé ó gbọ́dọ̀ happen o expect olóyè jáde kó wá sọ fún ẹ pé ó gbọ́dọ̀ happen olóyè ń bọ̀ London àfi wá celebrate birthday pẹ̀lú ìyàwó wọn màmá dáadáa I can't wait to see them àwọn ará London ti ra ticket ẹni tó fẹ́ wá fún dinner ó náà máa pàdé olóyè nínú rally a ṣe ń ta fleece o ìyẹn ló ń dùn yín ìyẹn ló ń dùn yín nísìnyí pé a fẹ́ gbólóyè wá sí UK ìyẹn ló ń dùn yín wọ́n pa Jagun ìyẹn ló yẹ kó dùn yín náà mo ń gbọ́rọ̀ olé tẹ́ntẹ́ palace ọba tẹ́ ẹ̀ka tí kọba gan máa sùn lú tẹ́ ẹ̀kọba gan ti máa kó ti wà lẹ́kọ̀ọ́ kọ́ máa bí pé kí ló ṣẹlẹ̀ kó sọ pé àwọn ọmọ ìlú òun ń bínú lọ́wọ́ pé wọ́n pa olórí ẹ bá lè ṣe fi bínú nígbà tó pọ̀ olóyè ṣe bínú ni ẹ bínú now you all were not upset
àwọn diaspora tí ẹlòmíì títí di bá ṣe ń sọ̀rọ̀ yìí ó ní BP olóyè wa ń bọ̀ ní London irú ìyá yẹn máa wá rí olóyè bí a BP a drop kò ní ẹ má kí n sọ̀rọ̀ sí yín o kí n máa bọ̀ ń lé mo ní mò ń bọ̀ ó kù díẹ̀ ìgbà tí mo wá kí lẹ ṣe sí. kò sí tó kọ́ mi pẹ̀lú anybody lálẹ́ àwọn ọmọ Yorùbá ni mo fẹ́ bá sọ̀rọ̀ mo ní any opportunity tá a bá rí òun lè ká fi ṣe gbòs ẹni ẹ̀ńdúró kọ́ fún yín ní command ṣé bàbá kí tó yìí ti sọ fún wa pé crisis la máa fi gba Yorùbá nation ni kò sẹ́ni tó mọ̀ pé crisis ni but I need awareness now ẹ tó lè fún wa láwẹ̀ olóyè fún yín awareness ní Nàìjíríà ni ẹ ti gbàgbé Èkìtì rally yẹn ló jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ọmọ nǹkan tí ń ṣe olóyè tó ń dún tatata ẹ jẹ́ kó wá bá wa náà dún tatata ní UK náà bó tẹ̀ jẹ́ fún lẹ́ǹkan kó wà ní record torí gbogbo nǹkan ló gbọ́dọ̀ ní history so káwá kakọ̀ gba Yorùbá nation kó lóye má wá sí London ìrẹ̀yìn rẹ fẹ́ ẹ mọ̀ pé àwa ń to rẹ́kọ̀dì sílẹ̀ ni à ń to history sílẹ̀ àwa ń to history sílẹ̀ torí pé tó bá máa fi dìgbà tó ń kọ ìtàn wọ́n gbọ́dọ̀ kọ pé olóyè padà wọ UK tó sọ pé kò lè wọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ó wọ UK ó wá ṣe dinner ẹ mọ̀ iye dinner táwọn bomb bastard àwọn olè politicians ní tó ti ṣe labroad àwa afẹ́ wá gbé olóyè wá lábẹ́ àwọn ìfẹ́lódún àpapọ̀ lábẹ́ àwọn àwòrán-ṣàṣà bàbá dáadáa lábẹ́ YSDM lábẹ́ oríṣiríṣi àwọn elétò tọ́ọ̀sùn tọ́ọ̀wò ẹ wá ń tọ́ takàtòkò oríṣiríṣi ọ́díò kí ni mo fẹ́ máa fi ọ́díò yín ṣe bẹ́ẹ̀ ṣe ń sẹ́ndẹ̀ ni mò ń delete so kí n máa sẹ́ndẹ̀ ọ́díò yín sólóyè pé olóyè ní táwọn ọmọ yín sọ nílé lélẹ́yìí o àbí ebi ò ní táìmì yẹn àwa ń plan lọ́wọ́ Bishop Adesina nìyẹn bó ṣe wà Nàìjíríà nísìn ó ń plan ètò kan lọ́wọ́lọ́wọ́ kọ́ lọ́n jẹ́ kí gbogbo ẹ̀ kó bọ́ sí àwọn kúrò lọ́hùn mọ́ ń plan kólúkálukú náà máa lọ plan mo ti sọ fún yín ẹ lọ máa plan 2 3 5 ẹ ṣẹnu mú kẹ́lẹ́ ẹ kọ́ máa ṣẹnu mú kẹ́lẹ́ ni tẹ bá ti oyè yín ẹ ṣẹnu mú kẹ́lẹ́ ẹ̀yin náà dákẹ́ báwo ni Israel ṣe mọ̀ pé àwọn kan ṣe meeting lábẹ́lẹ̀ tọ́bẹ̀ bọ́ǹbù wọn mọ́bẹ̀ ẹ ní làákàyè yín ó kúrú díẹ̀ ẹ wake up wọ́n ní mo gbọ́dọ̀ wake yín up wọ́n ti ẹ lọ gbọ́ Prophet Mayowa ó ní wọ́n ti fi atẹ́gùn burúkú wọ́n ti fẹ́ sínú Nàìjíríà èmi ni máa ṣí ẹ̀mí yín kúrò èmi ò sọ fún yín pé rally la máa fi gba Yorùbá nation bó lèmi ti sọ yẹn fún yín èmi nídìí rally ni fún olóyè kó wá bá mi ṣe rally kó wá bá gbogbo wa ṣe rally so that kí spirit àwọn ọmọ àlè Yorùbá nǹkan tó wà lábroad torí ẹlòmíì ti dead sábroad kò mọ tó ń lọ bí a tó lóyè bá tẹ̀ wọlé bí a tẹ̀ fìdí ẹ̀ à ní kó fún wa lówó à ní kó fún wa ní kankan bí ara tẹ̀ alọ́kọ́ ikọ́ pé pé arákùnrin ẹ̀ ń dúró de káwọn àwọn kan kí n máa dárúkọ ẹ̀rọ kí mò ń bẹ̀rù anybody ni èbí I no fear anybody o mo dúró pa mo sọ fún yín one bastard ẹ wá ń ṣe ọ́díò yìí ló fẹ́ gba Yorùbá nation ni ẹ jáde náà tẹ́yìn bá ní gẹ̀ bí olóyè ẹ̀yin náà tẹ̀ lọ padán díẹ̀ bó ṣe pajagun yẹn èmi expect pé kẹ́tì wọ anywhere kátẹ kọ́ máa bẹ̀yìn kọ́ máa rán Kóìkì sí mi pé kí n bẹ̀yìn kí n máa ní mo gbọ́ ìyẹn lèmi fẹ́ pé kẹ́ ṣe fẹ́ mi pé Kóìkì àti gbọ́dọ̀ káwọn ti Kwara kọ́ máa rìkọ́ fáwọn tó wà ní Ọ̀yọ́ kọ́ máa wọ bọ́ọ̀sì kẹ́ máa lọ tọwọ́ síbẹ̀ kí sójà jáde ká sọ fún sójà pé kò ní dáa fún kọ́kọ́ ọlọ́pàá jáde ká sọ fún wọn pé kò ní dáa fún wọn ẹ̀yin ò ṣe yẹn ẹ̀yin ò fún àwa ní ìwúrí tẹ́yìn bá fún àwa ní ìwúrí ni àwọn ẹ ti mọ tẹ́yìn káwa náà ṣe ṣèkàwá tèmi ni kémi bá yín sọ̀rọ̀ ní mídíà lèmi kémi máa sọ̀rọ̀ èmi máa sọ̀rọ̀ ní action man lolóyè action ò dẹ̀ kì í sọ̀rọ̀ action máa dúró á máa wò àfihàn tó fẹ́ já sí bí olóyè dúró de Tinubu kó parí ìjọba bomb bastard àbí ẹ̀yin tèmi tẹ́lẹ̀ wọlé tó fún yín ní visa àbí tó ní visa má bínú wàá wò lórí Yorùbá World Media tó bá tẹ̀lé wò lórí Koikimedia ṣáà fún àwọn lówó tó bá mo ti fi transmit ẹ̀
ẹ sanwó Koikimedia ni ẹ sanwó mi náà èmi náà máa busy èmi náà fẹ́ mingle èmi náà fẹ́ ya picture pẹ̀lú àwọn èèyàn àwọn ìyá dáadáa àwọn tá àtẹ̀jọ́ ríra wa for 2 years tó ń náwó sílé fún yín tó ń náwó sáwà kájọ mingle kájọ socialize ìta bá lè record ẹ máa rí wò tá a bá ti gbé live we need every opportunity to activate ẹ̀ ń dúró fún Biafra ó ṣe gbójú Biafra rẹ̀ ń dúró de wọ́n ẹ̀bẹ́ yẹn ara yín lẹ set up jagun ẹ̀bẹ́ yẹn lẹ pa èbí bẹ́ẹ̀ ṣe fẹ́ pa olóyè náà nìyẹn bẹ́ẹ̀ ṣe fẹ́ pẹ̀mí náà nìyẹn gbàtẹ́ ti rí èèmà tó lóyè pa ẹ máa ṣe sùúrù náà ni tẹ́ẹ̀tì rí bàbá kí tó yè pa ẹ máa ṣe sùúrù náà ni ta ló tún wà ń bẹ̀ tẹ́ẹ̀tì rí Lady K pa ẹ ṣe sùúrù náà ni ẹ rí pé Lady K náà yà lọ sinmi kó máa fún yín ní wòtòwòtò láti ibi tó wà yẹn tó rẹ̀ fi pa náà ni ẹbí oríṣiríṣi lẹ́ ń sọ sí òun ló mọ̀ sọ èmi kí máa tún máa sọ yẹn èèyàn lọ sínú prison ó lọ jìyà fún wa nígbà tó jáde ṣèbí èébú ni gbogbo wa ń bú ìwọ lọ sínú prison níjọ́ kan kò mọ bó ṣe rí lára má kanjú ọlá àdìgún brother mo pè mí níjẹta kálọ wá Wagner mo ní ìyẹn kankan ní láti lọ wá Wagner ṣe ìlówó tẹ̀fẹ́ fi wá Wagner ni ẹ jẹ́ káwa kẹ́kọ̀ọ́ bẹ̀rẹ̀ bí Wagner gan máa sọ pé ṣèbí wọ́n ní akọni ọmọ Yorùbá ni wá ẹ̀rù kì í bà wá ẹ̀rù tí ń bà gbogbo wa náà ẹ̀rù ń bà gbogbo yín pátá lẹ̀rù ń bà á jókòó sínú group pápápopo ẹ máa yọra yín kúrò nínú group meeting kan wà lánàá ẹ̀yin diaspora ẹ ṣe sùúrù pẹ̀lú àwọn tó wà nílé kẹ́yẹ́ intimidate wọn torí wá dọ̀tí yín ẹ̀bá ẹlòmíì mo sọ fún yín pé WhatsApp group lásán ni WhatsApp yẹn lóyìnbó ṣe pé WhatsApp group kò ń ṣe country ní WhatsApp group is just a group tó bá yọ ẹ́ kúrò fi wọ́n sílẹ̀ ìwọ náà set up group tiẹ̀ ṣé ẹ̀yin ò mọ̀ pé ní right láti set up group yín ibi tó bá ti yọ yín kúrò ẹ̀yin náà ẹ kó àwọn èèyàn jọ ẹ kó àwọn squad jọ ó yẹ kí squad pọ̀ káàkiri ni ó yẹ ká ní squad kó pọ̀ káàkiri so èmi ni màá máa set up squad fún yín ṣèbí wọ́n ní jagun ní squad so ta ló set it up nínú bẹ̀ ta ló set it up bomb bastard bẹ́ẹ̀ ni mo sọ fún yín bomb bastard ní ẹ̀yin gangan ni mo bá wí bẹ́ẹ̀ ni gbogbo yín ṣọ́dí òfò ṣọ́dí òní mo nídìí nísìnyí wọ́n pa jagun mo rí Fúlàní kankan nínú fídíò tẹ sẹ́ndì sí mi sẹ́ndì picture sí mi àkànrí picture bọ̀bọ̀ yẹn àlàyé yẹn ta ló set it up ìbára yín náà ló gbélé Fúlàní àtàwọn ẹ̀rọ kémi tún bọ́ àwọn ọba yẹn àbí kí kò ní dá fún ọba ìlú yẹn kò ní sórí ọba yẹn ò ní kúre bomb bastard àwọn ọba òfò palace yẹ kẹ́ ti jó kẹ́ ti finá sí palace ẹ̀ bá tẹ̀ níbọn ó yẹ kí palace yẹn ti wá sílẹ̀ kọ́ máa sọ pé kí ló ṣe wá kan sọ pé wọ́n pa ọmọ Yorùbá tínú ń bí wa ìyẹn lẹ fi máa gbọ́ kí wọ́n máa sọ lórí social media bí ẹ̀yin ò fẹ́ mi láction yẹn èmi lè máa sọ tẹ́yìn ò bá ti fẹ́ mi láction yẹn kí ló kù tó yẹ kó ti máa pè mí ní gbogbo Nàìjíríà pé Koiki dá àwọn ọmọ yẹn dúró pé kó sì ṣe sùúrù kí sọ́mọ́ ò gbọ́ kó lóye gan máa sọ fún mi pé bàbá ó yá tí jáde máa tí jáde ẹ fi mọ tẹ́mi àtolóye sọ máa wá yẹn kiri ẹ yà pílẹ̀ àǹtẹ̀ mu àjàre bàbá kí tó yẹ mo kí ẹ kò ní rẹ̀yìn bàbá mo sọ fún yín pé mi máa dúró fún yín títí tá máa fi débi tá à ń lọ anytime tá bá débẹ̀ náà ni bí àṣà Dr. Zabi ẹ fún yín mọ́gbà tá máa gba Yorùbá nation Google ẹ gbé sórí Google kó máa bèrè pé gbà la máa gba Yorùbá nation ẹ̀yin tí ṣe nǹkan kan tá fẹ́ fi gba Yorùbá nation èyí tó lóye ṣe la fi ń lò lọ́wọ́ atẹ́gùn tó lóye la ṣe ń jẹ àdè máa jẹ́ pé ẹ ò mọ̀ pé brand ló lóye ni brand ni brand ọmọ tó ń pè ní brand mo kí ẹ kọ́ lápò gbọ́dọ̀ kú mo kí gbogbo àwọn elétò tọ́ọ̀sùn tọ́ọ̀wò ẹ ń ṣọmọkọ ilẹ̀ Yorùbá ẹ ń ṣọmọkọ Yorùbá ẹ ń ṣọmọkọ Yorùbá palace yẹn kò jẹ́ kí palace yẹn wà ló ó yẹ kó ti di eérú bẹ́ẹ̀ ni mo sọ fún yín palace yìí ibi tó ti ṣẹlẹ̀ yẹn ó yẹ kí palace yẹn ti di eérú kí Ọọ̀ni of Ifẹ̀ máa pè wá ká sọ fún bàbá pé ṣé ẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀ ni kátẹ kọ́kọ́ bó tẹ yẹ pé palace yẹn ni ká kọ́kọ́ forí ẹ̀ fàgbọn kọ́ bá ti sádànù kó ti wọ pátá nìkan kó sádànù ẹ̀ ṣe yẹn wọn wá ní kẹ́ dẹ́wé sílẹ̀ kẹ́ ṣe sùúrù pẹ̀lú àwọn wo àwa máa wá mọ tẹ́ máa ṣe fún yín àwọn èmi kọ́ àwọn ẹ̀yin ò pin dọ́nà mélòó ni wọ́n mélòó ni gbogbo wọn
àwa máa ṣe fídíò àwọn Biafra ṣe dáwọn Biafra wọ́n láction o àwa ò láction o ẹ̀yin ṣe nǹkan kan tó fi máa láction so that means pé ikú bọ̀bọ̀ yóò dùn yín náà ẹ kàn parọ́ fúnra yín ṣó tẹ̀ máa dùn yín ni nígbà tó fi pọ̀ lóye sínú ilé so tèmi náà bá wà nílé tó bá pọ̀ ti pa mí náà bẹ́ẹ̀ ṣe máa dákẹ́ náà nẹ́tẹ́ nìṣẹ́ ní ti bomb bastard ní gbogbo yín bẹ́ẹ̀ ni mo sọ ẹ̀yin lẹ́ lè tó lálẹ́ sí tó kọ́ mi pẹ̀lẹ́ ní ti lálẹ́ sí kó Tinubu wà London kí ló kọ́ mi pẹ̀lú Tinubu London kò dá mi dúró next week gbogbo enroll bó ṣe láti rí next week ó máa bí Tinubu kan bá wá síbẹ̀ kan àforí ẹ̀ fagbọn bóun kan bá yọjú síbẹ̀ àmọ́ àforí ẹ̀ fagbọn bẹ́ẹ̀ ni mo sọ máa ní kọ́lọ́pàá arrest ẹ̀ London ló ń pe bíbá yìí UK máa ní kọ́lọ́pàá bá mi arrest ẹ̀ ló fi wá da bíbá irú ni tó bá bí ẹ dání next week wá da bẹ̀rù wàá rí ní ta máa fi ta máa ṣe fún ẹ ọlọ́pàá la máa múlẹ̀ lọ́wọ́ ibà ọ̀rọ̀ Nàìjíríà rẹ̀ pé bíbá ẹni ẹgbẹ́ ọwọ́ ìjẹ́gẹ́ next week dinner rally will go ahead as planned mo ti bá Yorùbáwùyí sọ̀rọ̀ mo níyà ẹ̀yẹn má tún náà tún darí wá sí bíbá a nídìí gbogbo ẹ̀yin náà lọ́hùn fún tìyàwó Janet Fashakin 2-in-1 ni we are celebrating the life of Janet Fashakin and we are also celebrating the birthday of Igboho ìyẹn ló ń dùn yín àbí ẹ̀yin ò gbé ìgbésẹ̀ ẹ jẹ́ kí orí olóyè gan wú níbi tó jókòó sí ìkan náà gbogbo General Trustina mo kí wọ́n ní kan góòlù ṣẹ̀rí diaspora tó bá ń complain nípa rally bomb bastard làwọn yẹn gbogbo ẹni mo fi sọ ẹni ṣoríire diaspora tó bá complain nípa rally àbí kíní tá à ń ṣe bomb bastard ni ṣèbẹ́yìn náà lẹ́gbọ̀n tẹ́ẹ̀bà lẹ́gbọ̀n ẹ̀fà kan náà àwọn kan yín lọ kó lọ represent wa kó lọ ṣe Yorùbá nation mo sọ fún yín pé Ìgbòho ni 7% Yorùbá nation àwọn kan níyẹn wọn nílò Ìgbòho máa sí Yorùbá nation orúkọ dádì ẹ ló bá fi sí orúkọ dádì ẹ ni kò fi sí put your daddy's name there bomb bastard ọba set up èèyàn àtàràlù wa ń dúró fún Ìgbòho kó wá sílùú yẹn kó wá show action so ẹ̀yin ò gbọ́dọ̀ kọ́kọ́ bẹ̀rẹ̀ action yẹn ẹ̀yin ò kọ́kọ́ bẹ̀rẹ̀ action petrol bomb lẹ nídìí ìyàwó mi máa ní tí mo tútù dé lálẹ́ pé kí n fìyẹn sílẹ̀ a máa ń jà yẹn létà bọ̀kọ́ jẹ́ kí n sọ tí mo fẹ́ sọ lẹ́nu mi ẹ̀kọ́ ìgò mẹ́ta lẹ nídìí ìlàgbàlagbà gbogbo ìtùtù tó bá ti ṣe síbẹ̀ ó máa bàjẹ́ nítorí pé ọba yẹn ti dalẹ̀ mọ́ Yorùbá bẹ́ẹ̀ ni mo sọ fún yín àwọn alálẹ̀ ti kúrò lẹ́yìn àwọn ọba yẹn àwọn ọba òfò àwọn ọba bomb bastard àwọn ọba ìkà àwọn ọba Fúlàní so kólóyè kúrò ní Benin Republic kó wá wọlé kẹwàá máa fi ọ̀kadà tẹ̀lé lẹ́yìn no we don't need that àti plantain mọ àbí a máa play nísìn mo kí ẹ bá mi ò ṣá èmi ń dúró dé ní UK bẹ́ẹ̀ ni White Lion irúmọlẹ̀ gbogbo London lọ́wọ́lọ́wọ́ irúmọlẹ̀ London lọ́wọ́lọ́wọ́ nísìn tó o bá tí mọ̀ o mọ̀ náà nìyẹn tó bá dẹ̀ tí mọ̀ a dúpẹ́ fọ́lọ́run ẹ wá pàdé mi náà kí mi náà kájọ ṣe fàájì mo dẹ̀ mọ́ jó díẹ̀ báyìí mo ti ń kọ́ step tí máa jó ẹ̀yin ìyá yẹn aṣọ olè máa wọ̀ aṣọ tó bá fine àpá aṣọ yéé mo máa ti post aṣọ mọ́mì mi yéé káyà mo gbọ́dọ̀ ṣe ní lọ́la àǹkárá wọn ti dé àǹkárá yẹn làwọn náà fẹ́ wọ̀ èmi ò wọ àǹkárá ẹni tó bá fẹ́ wọ àǹkárá kó wọ àǹkárá aṣọ tèmi máa wọ̀ ó ti dé bíbà mídíà tèmi ó gbọ́dọ̀ ṣe spirit yín ẹ̀yin ò ṣe tó lóyè torí ẹ̀ máa wú pé àwọn ọmọ Yorùbá ló ń dáhùn lọ́hùn yẹn ṣebí gbogbo alápẹ̀dá wa ní Ìgbòho Ìgbòho mídíà èmi ò ní èmi mọ̀ ọjà o bọ̀tọ́ bá ń pariwo pé mídíà gbọ́dọ̀ máa mú Koiki number 1 any day anytime mo ní máa fi mídíà yìí máa fi support Yorùbá nation délẹ̀ ọmọ ẹ tí mò ń lose every day ni kí ló kàn mí pẹ̀lú ọ̀rọ̀ owó kọ́ ló ń tó wà nílẹ̀ mọ́ nísìnyí ẹ máa rántí orúkọ tè tó bá ń kọ̀ tán Yorùbá ní yín ọjọ́ iwájú ẹ máa bọ̀dọ̀ kan rẹ ó san lórí tó bá ń jókòó tó bá ń sọ̀rọ̀ báyìí bọ́jà máa sọ nìyẹn ìgbà yẹn mi náà ti dàgbà díẹ̀ àwọn ọmọ kéékèèké á máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àwa náà pé Mr. Koiki ẹ máa ń sọ àwọn ọ̀rọ̀ kan nígbà yẹn àwọn àṣírí yẹn a fẹ́ gbọ́ àwọn àǹsọ́ ní bíbà kò sáṣírí ní bíbà kò sáṣírí mo kí ẹ Yorùbáwùyí kéèyàn tó lè gbé kọ́ pé
jẹ́ ń pe Koiki ẹ fi mọ tèmi àti ẹjọ́ sọ ẹ ní láti mọ̀ ẹ̀mẹ́rin lèmi àti bàbá Akíntóyè ti sọ̀rọ̀ kọjá lénìí mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ àwọn ọ̀dẹ̀ ló ń pè mo kí gbogbo yín ẹ jẹ́ ká play anthem wa mo kí olóyè Ìgbòho mo wá kí gbogbo àwọn ọ̀rẹ́ wọn tó wà ní UK ẹ má tójú tì wá o àwọn èèyàn sì ń sọ pé ẹ support náà ẹ gbówó ìjáde gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ tolóyè olóyè tí ń wá sí UK ká tó bẹ̀rẹ̀ Yorùbá nation so àwọn kan mọ olóyè náà ẹ gba pépà náà ẹ gbówó ìjáde èmi kọ́ lẹ máa fún ẹ kò bá gbé fún ìfẹ́ lódùn ẹ bá fèmí náà èmi náà gba díẹ̀ ń bẹ́ o ṣé wọ́n ti ń fi Yorùbá nation pawó lórí social media ìwọ ọmọ yẹn tẹ́lẹ̀ ìwọ ṣẹ́ ọmọ yẹn ni ṣé ìwọ ṣẹ́ gbọ́ pé wọ́n ti ń fowó ṣé so láti ọdún mẹ́rin ìwọ gbọ́ pé wọ́n fi Yorùbá nation fi ń pawó lórí social media one bastard ìwọ ṣẹ́ ọmọ yẹn nísìn every day bí ṣe ń sọ̀rọ̀ báyìí nísìn ṣé èmi mẹ́tò ní you can have it that's okay you can have it àmàrà mi lọ́la òfin mọ tó ń ṣẹlẹ̀ ní background no wàá wọnú kámẹ́rà social media máa gbé ẹwọ kámẹ́rà wàá lọ sínú kitchen ni bomb bastard ìtìbánà ẹ máa gbọ́ lẹ máa gbọ́ but for now mo nídìí pé kí ẹ kẹ focus ti jagun yẹn ti late kò sí nǹkan bẹ́ẹ̀ bá lọ join it nísìnyí ọlọ́pàá máa kó gbogbo yín ni ìyẹn ti late ẹ yẹ ká tún dúró another event àti lose yẹn mo ní pé brother wa tó kú ni mo ń sọ àti lose the chance yẹn the moment tí nǹkan bá hot yẹn ló yẹ ká fi sílẹ̀ rẹ̀ ṣèbí ICTV òun kúkú ń búyàn brother mi òun ń búyàn lórí program ẹ̀ all we need is just something to trigger oh èyí fẹ́ yẹ kí Biafra trigger káwa wá tó trigger àmọ́ Biafra rí ni ṣé ọmọ Igbo ni wọ́n ni ṣé ọmọ Igbo làwa ni à ń ṣe ọmọ Igbo náà ṣé Simon Ekpa lẹ́yìn ni ó ṣe jẹ́rọ̀ Simon Ekpa rí ẹ̀yìn mọ̀ rí ni ṣèbí rìnrìn àjò ní gbogbo àti pàdé ra wa àwa tájọjọ́ mọ Yorùbá là ń bára wa sọ̀rọ̀ kí gbogbo ẹ máa ṣe gbìgì gbàgà gbogbo kó tẹ̀jẹ́ fún bíi 3 days ìyẹn mo ṣe láìka àwọn ọmọ Haúsá àwọn òkùnkùn ń dóòlù anybody ìzọ̀bùzọ̀bù wọ́n jáde ní ọ̀fà gíyọ́ fi gbogbo ẹ̀ ẹni tọ́pọ̀lọpàá bá wá kónú yín ẹ̀yàn á fi tó kúlẹ̀ fáwa ṣọlá ọlọ́pàá náà lè fi dára gbódà àwa kó yín lẹ́yìn bàbá bá parí program àbí tá a bá parí gbogbo program tiwa ẹ̀rùn kí táwọn ọlọ́pàá náà máa ń fẹ́ dé wá mọ̀ bí olóyè lè sọ̀rọ̀ bí bàbá Akíntóyè lè sọ̀rọ̀ mo kí ìyá mi tó send audio sí mi láti wọn náwọn disagree pé ká má ṣe rally pé but ṣé mo mọ̀ pé rally kan ló máa fún wa Yorùbá nation èmi jókòó wá sọ fún mi pé rally ló máa fún wa Yorùbá nation èmi ò sọ pé bí kankan pé rally máa fún wa Yorùbá nation èmi afẹ́ fi create awareness ni ẹ̀mọ́ tó ń pè lá awareness ni ẹ̀mọ́ kí ló ń pè lá awareness ní Yorùbá ẹ kọ sínú comment section ṣáfin create awareness ni mo kí gbogbo ọmọ Yorùbá ẹni tẹ́bí bá ń pa tó bá lówó àwọn kan ń béèrè owó school ẹ̀yin tẹ́ ẹ̀ tí jẹ́ ń béèrè owó school a ní kẹ́kọ̀ọ́ wo àwọn ọmọ sílé ká sì kí àwọn ọmọ sílé káwà wọ̀ gbòòrò ká bẹ̀rẹ̀ sí ká dá nǹkan lẹ̀. mo kí Ọọ̀ni of Ifẹ̀ kábíyèsí ó fẹ́ mọ̀ nípa Yorùbá nation kò ń ṣe dandan tó bá fẹ́ mọ̀ fine tó bá ní ò mọ̀ ọmọ Yorùbá nìyẹn tá a bá débi tá à ń lọ gbogbo àná làjọ máa gbádùn ẹ̀ yóò pé mi nìkan fẹ́ gbádùn ẹ̀ ni o ò ní nídìí kọ̀ọ̀yàn kankan tá a bá ti délẹ̀ lérí mo kí ẹ Colitech mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ìjókòó bẹ́ẹ̀ ni má lọ dá àyà yín já Tinubu ti wà náà lè Jagaban ǹdẹ́ wọn bí a kì í lọ kí sílé bí ṣe máa lọ ń pariwo wọn Buhari yẹn kí lẹ fi ṣe ká lọ jágbe mọ́ níta bá ti sọ ní ẹ̀yin tèmi ẹ̀ràn kémi ni mo lè bá yín lọ jágbe mọ́ nísìn ẹrù jẹjẹ tí mo lọ jágbe mọ́ Buhari tí Buhari tó lè jáde nínú yàrá ṣé kí n lọ jágbe mọ́ Tinubu náà Jagaban tó yẹ pé àìsàn tó ń ṣe nísìn kọ́ náà fún lálàáfíà ni Tinubu di robot in London ẹ̀yin ò rí pé bí bàbá àjàsco nígbà tó wá sí the last time jẹ́nbọ́ fìlà ilé ṣégbà Tinubu wà rí pé rúfìlà báyìí ló dé ni kò fẹ́ yẹ ká rójú òun ẹ̀rí bó ṣe ṣe báyìí Tinubu dàbí àwọn tó ń ṣiṣẹ́ security ẹ má bínú ẹ̀yin brother mi tẹ́ owó yẹn náà dẹ̀ lẹ́ máa ń fún ẹ̀kọ́ ìkìṣẹ́ àwọn ló wá ń ta sí báyìí play anthem náà ìbá anthem ló ń fẹ́ play fi Tinubu sílẹ̀ Tinubu tó sick bó ṣe wà yẹn àìsàn ṣe ó wọ London tó bá máa káàkiri ní sí bó ṣe máa dé fìlà Panama káàkiri nìyẹn kò ní fẹ́ kí n mọ̀ pé Koiki èmi ni ó tó bá bí Tinubu dáa mo sọ tó bá bí dáa kó rányàn wá kọ́ wá da event yẹn rú níjọ́ Saturday a sọ fún wọn pé this place no be Nigeria
bẹ́ẹ̀ ni mo sọ ẹ̀kọ́ tẹ̀kẹ́ sọ fún tó bá bìdà kọ́ instigate any violence ní Saturday ta ti sọ fún ọlọ́pàá pé àwọn ò kì í ṣe violent people ní UK. Ọmọ Yorùbá tó ti respect òfin ni àwa 25 years lẹ́lòmíì ti lò irú ẹ̀ ní báyìí 35 years a fẹ́ fi ẹ̀dùn ọkàn wa wọ̀n fún ìlú tí Nàìjíríà jẹ́ fún UK àti gbogbo àgbáyé. Ẹ̀yin tó bá fún ní £100 tó bá fún ẹ ní £500 má wàá da program yẹn rú o má bá yín fan tó tán lẹ̀ èmi àtọlọ́pàá má make sure pé aràn yín lọ sẹ́wọ̀n nílùú yìí. Èyí tó bá wá kù tá a máa ṣe ní ilé ọ̀hún mọ̀ pé tí mo lè ṣe ní Nàìjíríà ó yàtọ̀ sí tí mo lè ṣe ní bíbá àwa ṣe tó kù ní Nàìjíríà. Wàá wá sọ bí orí ń ta ẹ́ tí wọ́n wà ní UK tó ń gbádùn tá a dẹ̀ ń fi ẹ̀dùn ọkàn wa wọ̀n ìyẹn ló fẹ́ wá dàrú ní London. Ẹ jẹ́ ká dé ìtókù ẹ má try ẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ ẹ má try ẹ̀ rárá. Gbogbo nonsense tẹ́ ń ṣe nínú Nàìjíríà yẹn táwọn èèyàn máa fẹ́ jáde tẹ́ máa gbòòrò jáde ẹ lè gbé òrò kankan jáde ní UK o ní next week Saturday ẹ ní gbé òrò kankan jáde. Yoruba people are coming now for a peaceful organized rally under Efelodun Àpapọ̀ and under the YSDM umbrella àti bàbá wa Àwòrò Ṣàṣà. Bẹ́ẹ̀ ni ẹ gbogbo àjọ ń ṣiṣẹ́ náà ni ẹ̀yin ọmọ Tinubu àbáyíjà but ẹ má wá da program wa rú ní next because àyà wọn kan ti ń já ní Nàìjíríà pé Koiki Ìgbòho security ẹ lè gbé ọ̀rọ̀ kankan jáde ní next week Saturday. Ọlọ́pàá máa kó gbogbo yín pẹ̀lú ìròyìn ni o. Ẹ gbowó Tinubu ti kówó wọlé Jagaban ẹ gbowó lọ́wọ́ ẹ̀. Mo sọ fún yín pé kẹ́yìn náà ìwọ tó ń struggle London tó mọ Tinubu nísìn Oṣòdì Òkè Ọlọ́run ọmọ yín tó máa ti gbà lọ́wọ́ ẹ̀ báyìí ní ẹ gbowó lọ́wọ́ Tinubu kẹ sọ fún ẹ náà ẹ máa sọ pé Koiki ti ń pariwo àwọn náà máa lọ pariwo mọ́ ẹ kọ́ gbowó yẹn ni ẹ kọ́ lọ máa fi ṣe pẹpẹ súpù ní ẹjọ́ Saturday night ẹ lọ fi jó gẹ̀lẹ̀dẹ̀ ẹ gbowó lọ́wọ́ ẹ̀ tó owó Nàìjíríà lòun náà jí tó ná lọ́wọ́lọ́wọ́ pọ́n bastard. Mo kí mọ́ sí mi dáadáa ìyá tọkùn ẹ̀ balẹ̀ mo lọ àǹtí mi kan ti dé lánàá náà àná kọ́ lọ́dé wọ́n ti dé láti Canada ajá máa wà ní dínà ni àwọn yẹn flying wọlé ni omi ẹ̀ tí yàn ra ticket tó ń wá láti kíní ẹ̀yin wá ń complain Nàìjíríà diaspora náà wọ́n fẹ́ host Ìgbòho àwọn ará Yorùbá nation complain ní Nàìjíríà ẹ̀yin nìkan lẹ́nu Ìgbòho ni ṣé ẹ̀yin nìkan lẹ́nu Ìgbòho ṣé ẹ̀yin nìkan lẹ́nu Ìgbòho gbogbo wa lájọ ní Ìgbòho ìwọ tó bá wá sọ pé torúkọ Yorùbá nation ṣé Ìgbòho lọ́wọ́ máa dárúkọ dádì tiẹ̀ kárí orí pé wọ́n mọ dádì ẹ̀ rí àwọn Wálé Àdé gbọ́n àyẹn máa lọ ní mi olófẹ́jọ́ ẹ̀fẹ́ kí n dárúkọ Wálé Àdé ayé ẹ̀ ń já báyìí Koiki Yorùbá nation yẹn ó ti fi ń pọ̀wó ni bẹ́ẹ̀ ni ojoojúmọ́ ni mo fi ń pọ̀wó òòṣà orúkọ Ìgbòho òòṣà máa fi ń gbowó ni bẹ́ẹ̀ ni tí bá lọ sí Barclays Bank gan màá ní kó fún mi lówó màá kọ́ da Ìgbòho I need money ATM akọ̀ gbowó jáde ní pápákọ̀ pump bastard. Mo kí iSyn TV ẹ kú iṣẹ́ takuntakun sọ́yẹ́ ká play anthem wa ká máa tẹ̀síwájú a lè máa pẹ́ 2 hours àti lo 38 minutes. Mo kí prophet ti bẹ́tàn bàbá dáadáa bàbá tó ní wèrè ní gbogbo wa ìṣẹ̀ṣe la ṣe máa lò gbẹ̀yìn but Jésù a máa gbàgbọ́ ànábì ti wa ni. Mo kí gbogbo ọmọ Yorùbá Tinubu tó tí mo tó ń ṣòun báyìí ẹ̀yin ò mọ̀ pé sísáré tó sáré wá yẹn St Mary Hospital tó lọ yẹn ó sì kìíní àfi yọ kò sẹ́ni tó lè sick so ó nídìí tọ́jú tèbí báyìí náà lọ ti tọ́jú Buhari títí tó fi bá bomb bastard ẹ̀ lọ olùṣe lórí burúkú Tinubu náà ti dé nísìn Buhari ò tẹ̀ jẹ́ ká mọ hospital tó ń lọ Tinubu yóò tẹ̀ gbọ́n rárá àdèmá náà àwa Yorùbá gbọ́n owó náà hospital wá jẹ́ kó capture ẹ̀. Mo kí gbogbo èèyàn dáadáa ẹ wà lórí ìjókòó ẹ bá ń gbọ́ wọlé share button náà ẹ ń bá mi jà ní ẹ bẹ́ẹ̀ rí mi lánàá ẹ̀ dẹ̀ rí mi níjẹ́ àlẹ́ ráyè ṣe star radio ọlágọ́nsẹ̀ èèyàn kan kó fáwọn Frank ní Achi ní Ghana àbúrò sọ máa sín lọ́la sọ àní sí lórí star radio lọ́la just in case but lẹ́ni mo busy díẹ̀ òun ni kò jẹ́ ká ráyè join star radio so ẹ má bínú mo mọ̀ pé ẹ ti ta ló miss mi ẹ ti miss mi àbí èmi ò fẹ́ dá sọ̀rọ̀ gbogbo because tí ì ṣe nǹkan tó wúyàn lórí kẹ́tẹ̀ ṣe síá díẹ̀ kémi tẹ̀ wá sọ pé diaspora ó yá ó dà pa àwọn ẹ̀wọ̀n ó tún máa nídẹ̀ pa díẹ̀ sí kátẹ̀ gbáwó so owó tá a fẹ́ fi ṣe bẹ́ẹ̀dẹ̀ lẹ́fẹ́ kí fi ran ránṣẹ́ sílé kẹfì rẹ̀ pa orí yóò pè èyí tí nídẹ̀ owó ẹ̀ tí ní tìyẹn nísìn ẹ kọ́kọ́ ló tẹ bá níná
ló tẹ bá ní ọlọ́pàá tó bá ń káàkiri tó bá ẹnà nìkan Tinubu lọ sí France o àti sọmọlẹ̀ sí bíbá London ló máa wà ó gbọ́dọ̀ máa rí Ìgbòho ní next week kí high blood pressure máa lọ sókè torí tí Ìgbòho bá ti jáde ní next week Saturday láti London rally BBC Red Boss kí Tinubu máa lọ máa yọ̀wò lórí farawé Reno tó ti jẹ níbi jẹ náà ó ẹ̀yàn wọn Yorùbá tẹwàá ń lé ẹ ṣe sùúrù o ẹ̀yàn pé mo nífẹ̀ẹ́ yín but fact mo sọ fún yín lálẹ́ we are not stupid and ó yẹ ká mọ tí ẹ ká ṣe ẹ̀ ń dúró de order ti máa ń gbọ́ nìyẹn Koiki à ń dúró de order ni wọ́n pààyàn Fúlàní pààyàn tí ọba set up àtàràlù ìbẹ́yìn lẹ set up tálẹ̀ tí mọ̀tọ́ tó máa set up ìbẹ́ ṣe set up ìmọ̀ àti Ìgbòho náà nìyẹn ìbẹ́ lèmi mo set up Ìgbòho náà bẹ́ ṣe sọ náà nígbà kan yan máa lè ṣe náà ti fídíò tí mo ṣe ẹ jẹ́ n sáré play lé ẹ jẹ́ play anthem yẹn kí n má tún divert ẹ jẹ́ play anthem ká respect anthem wa tó bá mọ̀ forílẹ̀-èdè àgbéga ìgbàgbọ́ àti bẹ̀rù àṣìṣe ìṣọ̀kan òmìnira ìkẹ́jẹ́ ká máa lè pa tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ̀ ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Àwa ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo kí yàmi Sikirat Brown ẹ̀ṣẹ̀gànnìmá mo kí Sakarawa alágbádá mo kí yín ẹ má bínú mọ́ mi asaka orúkọ yín orúkọ Yorùbá ló fáìn jù Koiki kan rojọ́ ni àdùtú ọ̀rọ̀ mo kí èèyàn Koikimedia ni àti Igboho ṣá tó bá ní ọkùnrin ní àdìtú ẹ lè expect kí nǹkan kan ṣẹlẹ̀ ẹni tó wà ní Benin kó máa sáré wá ẹni tó wà ní Ghana ẹ̀yin tẹ́ wà láyìíká lẹ máa kọ́kọ́ gbàs àwa máa control àwọn èèyàn bó ti ń hot níbẹ̀ yẹn ó yá àdìtú máa tẹ̀lé wọn lọ sọ́hùn Koikimedia ẹ wọ bọ́ọ̀sì kẹ́ máa tẹ̀lé wọn lọ sọ́hùn kẹ́ lẹ́ máa fún mi ní live broadcast àlùkà gbogbo yẹn máa wọ lẹ́ máa lọ sọ́hùn mo ní bí state méjì ká tẹ̀jẹ̀ kó gbóná èmi tẹ̀ ń rò pé bí i Lagos àti Ogun State torí àwọn yẹn súnmọ́ dáadáa bọ̀ tó bá yẹ pé láti Kwara náà ni Fúlàní ṣe lè máa pa wá káwá máa sọ pé Fúlàní pa wá o mo wà lórí program Yorùbá Wuyì lánàá mo kàn kọ́mẹ́ǹtì ni mo máa ń sọ fún wọn lálẹ́ nígbà tá a sọ̀rọ̀ lọ́sàn-án yìí ṣé ó ń clear kò tí clear bí so Fúlàní pa wá Mr. Milokon robot tó ti wà ní London báyìí Jagaban Tinubu Jagaban tó ti wà London I'm sure kò ń wò mí báyìí nísìn ẹ bá mi wá Koiki náà abẹ́rẹ́ pàwọ́ nídìí owó Tinubu ni bomb pastor kí mo fẹ́ fowó Tinubu ṣe ẹ̀yin nìyà ń jẹ́ ìyà ọjà wa ní London ní but àwọ̀ okay Princess Awoniyi mo kí maybe Tinubu wants to do the rally with wọ́n ní bí a Tinubu fẹ́ ṣe rally pẹ̀lú wa ṣé ẹ fẹ́ pè wọlé ṣé ká ṣí phone line ẹ fọkàn balẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ń pè pé Koiki Igboho ìnáwó yẹ̀fọ́ lóye sọ̀rọ̀ tán náà láìpẹ́ ni ẹ kàn ń disturb wa ni àdúrà ẹ ṣe fún wa pé kọ́lọ̀ ń jẹ́ ká rí àṣeyọrí ṣe that's all èmi náà jókòó kí wọ́n sọ fún mi pé a máa fi Yorùbá nation gba rally Ìgbòho náà Ìgbòho ṣe máa sọ pé a máa fi Yorùbá nation gba Yorùbá nation rally gba Yorùbá nation a ṣe máa fi rally gba Yorùbá nation no tó bá sọ fẹ́yìn pé a máa fi rally gba Yorùbá nation ṣé ìwọ náà gbọ́dọ̀ gbọ́ bọ̀ kí lẹ wá ń ṣe fún ìtàn pè láwẹ̀ẹ́nẹ́s ni awareness ni
àdìtú mo kí ẹ máa kí ìyàwó àtọmọ mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i ọlọ́run lọ̀gá èyí ń ṣọ̀gá o. Please invite President Tinubu to attend the dinner. Irọ́ àfẹ́ kí Tinubu attend the dinner. Irọ́ àfẹ́ virus. Irọ́ ó lè wá sí rally tójú mi máa ká. Mo fẹ́ ní dinner. Ẹ̀wọ̀n pé dinner cozy night níbẹ̀ ẹ̀ mo dẹ̀ fẹ́ káwọn kí Tinubu wá kó virus bá gbogbo àwọn àlejò wa tó ń bọ̀. Ta ló ti ra ticket? Ta ló ti ra ticket? Gbogbo ẹni tó bá ti sanwó ticket tẹ́ ti sanwó receipt yẹn òun náà lè máa fi wọlé. Pé Koiki ò ní wàhálà. Bàbá mi Mubarak ni I think he wants to join us for the mega rally. Ó lè wá join wa fún rally. Tinubu ẹ bá mi pín ìyàn kan ti pín ètò ìyàwó tó kù ò pín ó ti fún mi ní notification. Yẹ kí ni mo kí ẹ. Ẹ ti ń dúró dè mí pé kí ni Koiki tún máa sọ pẹ̀lú ọ̀rọ̀ Tinubu tó wà London báyìí. Kí ni kàn mí pẹ̀lú Tinubu tó wà London? Jagarudi bí àṣà Frank Bello ẹ̀gbọ́n mi dáadáa. Bàbá àgbàlagbà á ní Jagarudi. Àṣọ pàwọn náà wà lẹ́tọ̀ báyìí àwọn èèyàn kọ́ra jókòó lábẹ́ ètò kí ni ọmọ yìí tó fi sọ lálẹ́ ọmọ ní wàhálà yìí Koikimedia Koikimedia number 1 ti Igboho Òòṣà ti Yorùbá World Media lábẹ́ Dr. Zabi ìyá dáadáa easy mo ti kí ẹ easy kàn sí mi lára tán wàhálà easy wà lára tó máa kọ́ land sí London Heathrow Airport tó ti gba over 600,000 people ló ti wọ̀ lóyè ṣé mo right sir yeah lọ́dún yìí Heathrow Airport tó ní ages mo kí ẹ bẹ́ẹ̀ ni ó bá ti gbọ́ mo kí Michaela Koikimedia you bringing the world closer to your doorstep ti Igboho Òòṣà mo lẹ̀ pamọ́ bí ṣúgà easy ni conductor wa tó bá ti sún yẹn bọ́lẹ̀ ẹ máa lọ fowó yín ṣe nǹkan míì náà kẹfà wa tó kù tá a fi máa ṣe sílẹ̀ ẹ má disturb peace wa mo kí ẹ keyword ẹni auto diagnostics ẹni tí Yorùbá nation bá sú ẹni right ẹ kọ̀ ra step aside kẹfà wa tó kù sílẹ̀ àwọ̀ sọ́pọ̀ sú wa náà mo kí ọmọ lókà tí ẹ wá fi ti disturb wa fún Ìgbòho rẹ̀ sọ́pọ̀ sóhun àwọn ará UK àti diaspora kì í sọ pé diaspora wọn náà fẹ́ gba olóyè lálejò adẹ̀ bí olóyè pé ṣó wà òkè olóyè ní ìtẹ́ bá ti fẹ́ yín lẹ́ni ní bẹ́ẹ̀ ló sọ pé ìtẹ́ wà nílé náà lẹ́ lòun kí ló wá ń já yín láyà Fátókí mo kí ẹ ó yá ta ló ti sanwó monthly ó ti péjọ mẹ́ta nísìnyí jẹ́ kọ́kọ́ gbowó náà ta ló ti sanwó monthly donation ẹ̀ Yẹmí Fátókí ti share receipt pẹ̀lú mi àwọn ti send tiwọn dádì wa kan náà ti send ẹ̀yin tẹ́ ti san 120 naira ẹ má wọrí ara yín àwọn diaspora jọ ní ìdòwò tá a máa fi ṣe Yorùbá nation àwọn kan Àdègún ní Koiki ẹ lọ wá àwọn Wagner group mo náà ní láti lọ wá Wagner group tá a bá ti ṣe tán Wagner group gan máa fi bá wa ṣe àwọn èèyàn ti jókòó pa pé ní wàhálà ó tútù dé lálẹ́ bàbá mi ṣì tùmọ̀ kí n bàbá kí tó yè mo nífẹ̀ẹ́ gan wọn á nífẹ̀ẹ́ gbogbo àwọn bàbá yẹn ṣífù máa mi lẹ́ Yorùbá mo kí bàbá dáadáa àwọn yẹn kàn ń dóde action ni ìmájì tó bá pẹ̀yìn ti dá wà lálẹ́ mọ tí ṣífù máa náà máa ti ṣe ni bí a ṣífù máa gan máa ti kó ṣaṣọ ogun bẹ́ẹ̀ ni mọ̀ pé yàn lè dira ogun náà tó ṣe jẹ́ Muslim ogun wa ká wa mọ́lé àwa ń sùn àwa ń ṣe mo kí Mr. Emola Godwin àwọn ọmọ Yorùbá mo wá bá sọ̀rọ̀ lálẹ́ ogun wa ká wa mọ́lé ṣé ìyọ̀gbọ́n tí Wọlé Ṣóyínká sọ ni ó ní we are all in trouble àwọn bó ṣe sọmọ mo kí àwọn ìyàwó mi mo kí gbogbo àwọn ìyá dáadáa tó ti ra ticket nínú owó pension wọn inú owó yẹn náà la fi kójọ ta fi send ẹ̀ sí nígbà tá ní kí gbogbo ẹ̀ kó máa roke tẹ̀lẹ̀ sọ pé kò roke ìyá mi Margaret ibijọ́ kẹ́ mo kí yín mà ẹ má worry too much nípa ọ̀rọ̀ Tinubu wá sí London Tinubu wá gba medical treatment mi òun nìkan tó ń ṣe so pé rally tá à ń ṣe dinner tá à ń ṣe wọ́n ti máa fún intelligent kò ń ṣe lè ní nígbà tí Koiki officially tí mo ti ju flyer síta èmi gangan làwọn èèyàn ń dúró dè after ti flyer ti káàkiri tèmi lọ́ fi dúró dè bí ṣe ju flyer yẹn síta intelligent wá bá mi pé Koiki wọ́n ti confirm ẹ̀ fún àwọn
mo ní mo mọ̀. That was few weeks back because platform gangan ló ń follow UK àti America àtàwọn ìlú tó kù because ọmọ pé tí n bá ti release that means pé ó ti wà authentic based on ìtòlóye sọ pé ká lọ ṣe tí ṣe ń ṣe program báyìí nísìnyí olóyè kan ló rán mi iṣẹ́ so wọ́n mọ̀ yẹn ọmọ ìpò kan sọ̀rọ̀ from a journalist perspective journalist ogun lọ lọ́wọ́lọ́wọ́ wọ́n ṣe analysis ogun lọ Iran àti Iraq no Iran àti Israel ẹni máa kú pàdé ẹni máa pa ni supersonic ballistic ẹ̀yà fún yín ní breakdown yẹn díẹ̀ ní April mo fẹ́ kẹ́yìn ọmọ Yorùbá fi platform yìí ṣe rí gbogbo àwọn platform tó kù they are very strong platform but platform yìí so far so good ni mo ṣe sọ fún yín pé a máa jà ní mo ń sọ lójoojúmọ́ mọ́ sí mi ò fẹ́ kí n máa sọ̀rọ̀ yẹn ìyàwó mi máa ń bínú but wọ́n mọ̀ pé mo gbọ́dọ̀ sọ torí pé journalist lè ní àwọn tó kù àwọn náà they are journalists but on a different perspective so ẹlòmíì dẹ̀ ń ṣọ́ra irú èmi nísìn jọ̀sí nǹkan tí mi5 pé fi mí ṣe àdúpẹ́ fọ́lọ́run torí wọ́n mọ̀ pé mo kì í ṣe jàgídíjàgan èyí tí mò ń jà fún tó dání but wọ́n ní àṣẹ pé ká pín Britain ò fẹ́ kí Nàìjíríà kó pín. So what I'm trying to explain is that ní April Iran fún gbogbo àgbáyé ní advance warning báwọn máa attack Israel. There are some warning tá máa fún wọn there are some tẹ́ ní fún wọn rárá. April drones ni wọ́n send wọ́n dẹ̀ set àwọn drones yẹn wọ́n take 9 hours láti fi land ṣe mọ̀ pé within that time America wọ́n prepare UK àti France wọ́n kó nǹkan tó lè fi já wọn wálẹ̀ torí drone yẹn pọ̀ Israel ò dẹ̀ lè beat gbogbo drones tí Iran ń build kò ń sọ̀rọ̀ 1,000 kò ń sọ̀rọ̀ 2,000 àwọn ò tí dé stage yẹn torí àìtí ṣe country àìtí ní country wa láti lè máa build those kind of facilities or products but there are some other things that they máa ṣe takọ̀ lè máa fi test ìyẹn bẹ́ẹ̀ now nígbà tó di ṣáànà àbíjẹta nísìn ọ̀kasọ̀ sọ pé ní October yìí Iran wá send the ballistic missiles wọ́n send ẹ̀wọ̀ Israel 180 pieces lọ send gbogbo ìtí Israel sọ pé àwọn já wọn wálẹ̀ yẹn irọ́ ni kò ṣe gbọ́dọ̀ já wálẹ̀ o wọ́n já díẹ̀ wálẹ̀ but the speed of sound táwọn kìíní ẹ̀ fi ń land Israel gan mọ̀ pé kan bá wọn ẹ̀yin náà jẹ́ káwọn Fúlàní èmi ò tí sọ pé ká ti ṣe mọ̀ pé economy kan ni mo ń sọ nísìn already wọ́n ti collapse economy ilẹ̀ Yorùbá but tó bá jẹ́ pé a fẹ́ jẹ́ kí Nigerian government feel economy yẹn dáadáa àwa náà máa strangulate in táwọn ọmọ Ìgbò ń ṣe lọ́wọ́lọ́wọ́ nìyẹn àwọn ń ṣe nǹkan méjì at the same time wọ́n strangulate economy wọ́n dẹ̀ ń jà but wọ́n bá government jà níjà face my face you in tán pè ní guerrilla warfare ló ń bá government jà mo sọ fún yín pé Simon Ekpa gan tó bẹ́ẹ̀ kó lọ face government ní face my face you wọ́n máa pa gbogbo wọn dànù mo kí ẹ dizzy man ẹ tó bá fẹ́ pè line ẹ wà open kẹ́pẹ́ wọlé at least program mo lè push ẹ títí di 11 torí tó bá ti ń di 11 ilẹ̀ tí ń ṣú níbí bá ariwo yẹn gbọ́dọ̀ reduce díẹ̀ ìyàwó mi gan rẹ̀ títí láti ọgbẹ́ni tó bá fi dá sí program àtàwọn bá ti jẹ́ studio number tẹ́ẹ̀ bá ti mọ studio number yẹn lè lé ẹ̀kọ́ sílẹ̀ torí àlè máa pè lẹ́ẹ̀mẹ́wàá number yẹn ni +44 UK code WhatsApp only 7404405917 now Àṣàkẹ́ TV ṣòmókè ìyá mi dáadáa a gbọ́dọ̀ gbà pé tá a bá gbéra láti bá Fúlàní jà that means pé báwo la ṣe fi strangulate economy a kọ́kọ́ gbọ́dọ̀ forí Fúlàní fàgbọ́n a gbọ́dọ̀ no UN gan sọ pé tó bá ń pààyàn wọn náà gbọ́dọ̀ ṣe kí ni ó gbọ́dọ̀ pààyàn wọn but the fact remains that a fẹ́ bá Fúlàní jà à ń dúró kí olóyè wa bá wa bá Fúlàní jà ní 191 local government so olóyè ló máa lọ sí gbogbo local government kankan láti lọ bá Fúlàní jà so possible mo ń béèrè ni o so possible so kí wàá nìyẹn ní ṣe pẹ̀lú program tá a fẹ́ ṣe ní UK ṣe rí program tá a fẹ́ ṣe ní UK yẹn ẹ má tẹ̀ tọ́ọ̀chì yẹn rárá Madam Bali mo kí ẹ gbogbo Ìjẹ̀bú pátápátá ìyá yẹn ló dibẹ̀ mú
wọ́n ṣe ń bínú ìyá yẹn ni kò tí ì yé mi. Mo dẹ̀ máa fún ní gbogbo 100% backing gẹ́gẹ́ bí ọmọ Ìjẹ̀bú Òde, gẹ́gẹ́ bí ọmọ Ògùn State àtọmọ Yorùbá. Madam Bali backing máa wà pẹ̀lú mi. Ẹ̀yẹ ǹdè mọ́bẹ̀ for now. Mo kí brother mi Abíọ́dún. Èmi tún bí ṣe ń ṣe Yorùbá nation mo tún bá wọn ṣe nínú Ògùn State ni. Èmi ò dúró. Ẹ̀yin náà máa bá wọn ṣe nínú state yín. Ẹ fund wọn. Tówó bá tówó nísìn ẹ máa gbá àwọn kankan tó máa dún ní àwọn state kankan ní gbogbo ilẹ̀ Yorùbá. Èyí tí mi bá lè ṣe ni o. But ẹ̀yin náà ẹ gbéra ńlẹ̀. Tèmi ni pé kí n encourage yín ká dẹ̀ prepare ra wa. Ẹ gbéra ńlẹ̀. Ẹ fẹ́ kí olóyè máa sọ yẹn fún yín. No, ẹ gbéra ńlẹ̀. Ẹni tó bá yé lu kó yẹ kó yé níbí báyìí. Ẹ gbéra ńlẹ̀. Kẹ́ yíra padà. Kẹ́ yé máa send audio. Ó bò. Ẹ má bínú ìyá wa. Àwọn obìnrin ló máa ń àwọn ọkùnrin náà tí wọ́n ń yá. Báwo ọkùnrin ṣe ní tàǹtẹ̀ fi ń ṣe báwo lè ṣe ní tàǹtẹ̀ fi ń ṣe àwọn audio yẹn. Ojú òtì yín tẹ́rìn ṣe audio lè kẹ́yìn máa ṣe tó yẹ kẹ́ wọlé kẹ́ gbá sí fún wọn. Ẹ wá ń ṣe audio ọkùnrin láì àtẹ̀gbọ́bìnrin ṣe audio ọkùnrin náà tí wọ́n á jókòó ń ṣe audio so nígbà tẹ́ ń ṣe audio yẹn ṣé ẹ mú ògì ni àbẹ́ ń jẹ̀kọ. Fúlàní wọlé pa wá àwa ń ṣe audio tó bá wọlé pa wá àwa náà máa pa wọ́n ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Fúlàní mo ń sọ pé Fúlàní tó wà nílùú o ẹ gbọ́ mi dáadáa o. Fúlàní tó bá wọnú igbó tó jáde wá pààyàn a gbọ́dọ̀ pa ni. A gbọ́dọ̀ fún láyè. Tó bá wá bí ọba kan dá nílẹ̀ Yorùbá ni mo sọ. Kọ́ba yẹn kó wà against ẹ̀. Ọba yẹn pálásẹ̀ gbọ́dọ̀ wálẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Ìyẹn lẹ̀ ṣe níbi tó pajagun sí. Ẹ wá ń ṣe audio. Ẹ sọ fún Koiki ṣé rálì lókàn kò ní da fún yín. Bomb bastard níyẹn ń ṣe èrè. Ṣé ẹ̀yin lẹ lówó tẹ́ fẹ́ fi ṣe rálì ni? Ṣé ẹ̀yin lẹ gbówó lẹ̀ ni? Owó mélòó lẹ́yìn gbélẹ̀? Bẹ́ẹ̀ ṣe ń gbé ara sílẹ̀ làwa diaspora náà ń gbówó sílẹ̀. Èmi dẹ̀ tún wá darapọ̀ mọ́ yín. Mo ní 5% ọmọ Yorùbá ló máa travel láti abroad ló máa wá darapọ̀ mọ́ yín. Irú Prophet Ológunolúwa jagunjagun lòun òun máa wálé. Brother mi apàdé ní Soka ní 2021 Gani Alágbàlá òun bọ̀ nílé. Comrade Ṣọlá kò gbọdọ̀ kú ọkùnrin bí obìnrin ni òun máa wálé pẹ̀lú àwọn mélòó kankan. So Fúlàní wá ń sọ wá di súyà ẹ̀yin wá ń ṣọ́ díò ó yẹ kójú tì í. So ẹ wá ń sọ̀rọ̀ rálì táwa fi ń ṣe ní London ṣe ẹ̀yin ní diaspora tẹ̀fẹ́ ṣe ẹ̀yin lẹ́ ń £100 ẹ ti ń ṣe £100 sí náírà bomb bastard orí yóò pè ẹ kọ́ tẹ̀kẹ́ sẹ́ndẹ̀ sí gbogbo platform yìí bí eléyà wéèkì gbogbo àwọ̀ mọ́nẹ́mi ni kọ̀mándà yín nínú mídíà tó máa wéèkì gbogbo orí gbogbo àwọ̀ bí ṣe ń wéèkì àwọn ọmọ Nàìjíríà bomb bastard máa wéèkì ẹ̀yin ọmọ Yorùbá náà kò gbogbo àti sùn tó pọ̀ jù. ẹ̀yin ò mọ̀ pé mi gan tẹ́mi pariwo ní bíbà ṣé ẹ mọ̀ pé on the radar ni mo wà ní bíbà ẹ̀yin ò mọ̀ yẹn mo wà on the radar pọ̀pọ̀ tó ń push àwọn èèyàn nílé yìí pé eléyìí máa san lórí gan bẹ́ẹ̀ ni ẹ pè mí ní cultist mo ní ọ̀rọ̀ cultist kọ́ lélẹ̀ Fúlàní ń pa wá ẹ̀yin wá ń rẹ́rìn ẹ̀ ń ṣe ọ́díò ẹ wá ń fi ọ́díò yẹn ẹ wá rò pé ọ́díò yín ó máa múùfù olóyè Ìgbòho ẹ yé ṣe bẹ́ẹ̀ ẹ jẹ́ ká yíra padà ok ẹ jẹ́ kí n sọ ẹ jẹ́ kí gbogbo aká yíra padà kò sí tó kàn wá pẹ̀lú very dark man kò sí tó kàn wá pẹ̀lú Bobrisky Fúlàní pa wá ká pa wọ́n padà kí gbogbo pépà Nàìjíríà máa gbé pé kí ló ń ṣẹlẹ̀ èèyàn méjì ń jà wọ́n nà kan ìkan bẹ̀bẹ̀ àwa ń bẹ̀bẹ̀ ni àwa ń bẹ̀bẹ̀ ṣé àwa ló yẹ ká máa bẹ̀bẹ̀ ṣé ẹ mọ̀ pé tí un máa fi dá sọ̀rọ̀ yẹn nìyẹn ìtàgbáyé máa fi dá sí ni mò ń sọ fún yín yẹn bọ̀rálì yẹn á máa ṣe kí ni á máa lọ díẹ̀díẹ̀ irú àwọn dizzy machine ẹ máa kí n bẹ́ spíkà mo ní àwọn kan wọ́n kọjá ti lẹ́tà tó ń kọ́pì mi ní gbogbo lẹ́tà tó ń sẹ́ndì sẹ́ńpì nílùú yìí ọlọ́mọ àdúró ti Alájà Adéyẹyẹ nígbà tá a ní ká máa kọ lẹ́tà tó lórí burúkú 2x2 tó ń pè rẹ̀ ń dúpọ̀ ní tí tó ní kú síbi táṣọ ẹ̀ wà tó mú rìn àjò tó pa sí méjì ẹ̀ òbí tó wà nísìn ẹ̀rọ ṣí àtòfò tí ìjìnlẹ̀ ọmọ àlè olórí burúkú ọmọ òṣì bomb bastard tó lè kúrò níbi tó wà yẹn tó ń sá káàkiri nínú Turkey báyìí nísìn ó mọ̀ pé tọ́wọ́ bá tẹ̀
ẹ̀yin tẹ́ wà lórí Instagram máa padà wá ó máa lọ nísìn. So àwa ń bẹ̀rù kí ló ń bà wá lẹ́rù ó ẹ̀ fẹ́ kú gbogbo ala máa dàgbà la máa dògbò kò sẹ́ni tó máa kú nu wa jagunjagun ni gbogbo wa jagunjagun ni gbogbo wa gbogbo èèyàn dẹ̀kọ́ ló máa lo ewé àti egbò ẹlòmíràn nílò nǹkan kan a kọ́ máa fẹ́ àyà gbé gbogbo ẹ̀ lọ ni kátẹ̀ kọ́kọ́ ká ṣe síyá fún wọn ní gbogbo abúlé yẹn ká fọ gbogbo abúlé yẹn mọ́ pé Fúlàní tó bá bí da gbé màálù ẹ̀ kọjá níbí báyìí ọba tó bá ní màálù yẹn àwa rescue ẹ̀ a máa bẹ́ orí ọba yẹn sórí ògùn ni àwọn báìkà àwọn politicians olè ṣé ìmọ̀ pé àwọn ọlọ́ni gbogbo màálù yẹn kí là ń jẹ màálù gan fún kí ni màálù òfò tá à ń jẹ àwa là ń encourage gbogbo wọn ṣèbí gbogbo wa náà là ń ra màálù a ní kẹyí jẹ káyé jẹ màálù mọ́ máa ra màálù òfò màálù tó ní kankan tó fẹ́ mú jáde lára a ti sọ fún yín títí kí ni màálù gan tẹ̀ ń ṣe ládùúgbò wa màálù tó bá wà ládùúgbò wa tí ẹ bá ṣìṣẹ mọ́lẹ̀ so a gbọ́dọ̀ yíra padà gbogbo wa pátápátá a gbọ́dọ̀ yíra padà káyé ṣe bíi ẹni tí nǹkan kan ṣe gbogbo wa òyìnbó ò ní wá bá yín jàjà yìí ọmọ Indian ò ní wá bá yín jàjà yìí wọ́n lè ní sympathy fún wa ni wọ́n ní bá wa jàjà yẹn àwa la máa kọ́kọ́ prove ara wa pé yes lóòótọ́ a fẹ́ gba Yorùbá nation and that is so expect káwọn ìyá 70 years old in táwọn ìyá yẹn lè ṣe nìyẹn ṣé ẹ mọ̀ pé níjọ́ yẹn bó tutù bá tẹ̀ ṣe fẹ́rẹ́fẹ́ gbogbo àwọn ìyá yẹn náà máa wá ṣé yóò mọ̀ pé kágbàlagbà tó lè jáde kúrò nílé ẹ̀ nílùú yìí ló ń bọ̀ fún rálì àgbàlagbà mélòó ló lè tẹ̀lé yín fún rálì ní Nàìjíríà pẹ̀lú bó ṣe rí jágajàga yẹn àwọn ọ̀dọ́ la máa ṣe yẹn. And it is time that we understand that we are in big mess. Gbogbo owó ta dẹ̀ need ta fẹ́ fi jà inú ilẹ̀ Yorùbá ló ṣì wà. Ṣé fi ipò owó táwọn diaspora ń dá la fẹ́ fi jà ni? No! Owó ta fi ń ṣe awareness làwọn yẹn. Owó tó fi ń ṣe awareness òun lówó tí diaspora ń dá kò tí sẹ́ni kankan tó lówó ogun. Resources máa wà lára tẹ máa fi ja ogun. Kí ni Nàìjíríà ń lò lọ́wọ́lọ́wọ́ nísìn tó fi ń bá gbogbo wa jà? Resources yẹn ni. Sanwó-Olú á ṣe gẹ̀gẹ̀lẹ̀ tá bá ti cut economy Lagos State ta shrink ẹ̀ wálẹ̀ orí gbogbo wọn á pé wá mọ̀ pé yẹ̀ sáfẹ́ lọ but ẹ jẹ́ ká kọ́kọ́ fọnú gbómọ́ díẹ̀ ká tó bọ́ sínú títì ìyẹn là á ṣe a lè jẹ́ kí olóyè kó wá exhaust gbogbo energy yẹn nígbà táwa náà lè lo energy yẹn díẹ̀ kó nǹkan wa máa ṣe kí ni kó wa máa direction. Mo kí gbogbo wa 8:30 live program lẹ́yìn wò kò ń ṣe recorded èmi ni wọ́n ń pè ní Ọláyọmí Kóìkì. Mo kí gbogbo ọmọ Yorùbá mo kí ẹ̀yin yẹn dáadáa tẹ́ wà ń lé. We are facing a very tough time. Wọ́n fẹ́ kí ni mo fẹ́ òyìnbó ni mo wá Ṣẹ́gun ọ̀nà òsè lórí program àti Triple DRS. Wọ́n fẹ́ yọ wá kúrò pátápátá gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Amẹ́ríkà ò ní fún yín láyè pé kẹ́ lọ bẹ́ẹ̀ ni UK. Àwa la máa prove ara wọn la máa prove ara wa for them. Báwo làwọn bàbá kan ṣe máa jókòó sí Senate America lọ́ máa decide ilé ayé fún wa. Àwa la máa kọ́kọ́ strangulate gbogbo ẹ̀. Mo kí ẹ dizzy man. It is time to understand that we are in a big mess that needs sorting out ASAP. And nobody is coming to help anybody. Because nobody wants to help anybody. You gotta go and help yourself. A gbọ́dọ̀ lọ ràn ara wa lọ́wọ́ ni. And this fight is not just about me. It's got to do with every single one of us. We are all involved. But we are all going to play different roles. Mo kí ẹ, brother mi, Ìjàyà. Mo kí Mr. Taiwo Aziz, Mr. Luke Olaide mo kí, Okoya mo kí ẹ, Èmi Lókàn in UK, Emmanuel Felix, Mr. David, Yoruba Nation is the only way, Adebayo,
mo kí bàbá ìyá mi Olúwakẹ́mi Àjàyí, mo kí yín mà, àwọn sisters dáadáa, àwọn beautiful mothers. Sí ìyá mi kan wà ní Newcastle, àwọn kódà wọ́n lè wait Thursday lọ́ti wọ̀lú yìí lọ́ti máa dé láti Newcastle. 25 years ni wọ́n kiri ọkọ wọn. Bó ṣe gbọ́ wàá máa pẹ́ Azeez mo rí ẹ̀ ń bẹ̀ bó ṣe ná ló nọ́ra. 25 years nítorí pé UK ó deport ọkàn wọ́n dẹ̀ ṣe gbogbo ọ̀nà pátá, wọ́n lo òyìnbó lọ́ọ̀yà, wọ́n lo dúdú, wọ́n lo Indian, àwọn ọmọ wọn tún wá ń ṣe dáadáa nílùú yìí kí ò jẹ́ kó gbá àwọn ọmọ ẹ̀kọ́ jẹ́ kó gbọ́kọ̀ wọn padà wá. Do you understand what that means? ṣé o mọ̀ pé irú life yẹn tó bá ń ṣe pé irú àwọn ìyá yẹn ó ti gbà pé bọ́dọ̀ ń ṣe dá nìyẹn, ṣé o mọ̀ pé a ti lọ fẹ́ lòmíì tá a máa because kò easy. Okay. 25 years wọ́n á máa gbọ́ program yìí ìsílẹ̀ àkọ́ wò live ọ̀kọ́ wò lọ́la. 25 years nìyá yẹn tí kò ṣe pé wọ́n lè lọ́lé àwọn lè lọ́lé wọ́n níwèé o but imagine ọkọ àti ìyàwó wà far away 25 good years. So kí ló wá ń dùn kí ni dùnú ẹni tí kí lè rò pé dùnú wá jẹ́ ṣe fi pé inú wa ń nù bẹ́ẹ̀ ṣe ń tọrọ 5,000 10,000 lọ́wọ́ wa tẹ́ẹ̀ fi fóònù máa lé wa pé ẹ fẹ́ gba 30,000 ṣé àwọn pé 30,000 yẹn mo send àtẹ̀mọ́ tó ṣe First Bank kò dẹ́ ṣe mi nìkan náà pé everybody ni mo ní access sí First Bank mi nísìn láti ibi 3 days kò sówó kankan níbẹ̀ náà mo lówó kankan lọ títí níbẹ̀ but at least àwọn tá a máa ń já nǹkan fún àrí já fún wọn láti ibi 3 days nísìn àdẹ̀mọ́ tó ṣẹlẹ̀ ìyẹn láti sọ fún mi pé ìjọ kan máa wá tí gbogbo owó yẹn kan máa há tí yẹn bá ní 5 million bẹ́ẹ̀ bó ṣe máa há sàn náà nìyẹn tí wàhálà bá dé. So mo kí ìyá mi dáadáa Olúwakẹ́mi, mo kí gbogbo ẹ̀yin sisters mi, kò easy especially labroad. Ẹlòmíì ibi tó ti ń wáwé báyìí wá jẹ́ nísàlẹ̀ wá kọ̀ gbàsẹ́gbẹ́ ni má ṣe o Ògúnmọ́lá mo kí ẹ, mo mọ̀ pé ó fẹ́ wojú mi bó ṣe ń dán yányá. Mo ní gbogbo ìgbà tí bá wá sí Ìbàdàn láìpẹ́ láì jìnnà a máa ṣe láìfẹ́ mo ṣe ń bọ̀ nílé ìgbà tí mo fẹ́ wá yẹn ni kò sí ìtókùn ẹ̀ pẹ̀lú yẹn. Ìwọ dẹ̀ kọ́ ló máa sọ fún mi pé kí n wálé. Bẹ́ẹ̀ ni Mr. Adébánjọ ni we are not happy sending money home. Ìbànújẹ́ ló jẹ́ fún wa, àjọ máa jẹ ògúnfe ní àtàmàlà. Mo dẹ̀ mọ̀ pé ó lè poison ni. Àwọn ọmọ Yorùbá yàn dáadáa ni wá, a kì í ṣera wa, àmọ́ àwọn Fúlàní tó ti penetrate wa àwọn ló ń dàrin gbogbo wa rú. And that's the reason ṣẹ́rí immigration understand reason fi máa ń stress lórí immigration because intẹ́ni náà go through ni pain ni pain ó kọ̀ yẹ pé gbàtẹ́mi dé louis mo dé ní at a very young age 20 mo ti pé nǹkankan mo ti pé 20 something kíyàn wá lò 15 years kó má lè kúrò nínú ìlú kan kò dáa. So mo lè imagine àwọn tó ṣẹ̀ ń dé nísìn intend go through. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà jókòó, ẹ̀yin tẹ́ wà ń lé ẹ wò mí dáadáa. Mo kí ẹ mass b mo fojú pẹ́rẹ́ èèyàn ti gbowó ṣá. Kò sí iṣẹ́ tẹ́ bá rán mi sólóyè màá bá yín jẹ. Olóyè ń ṣẹni tí a lè rí fín, ẹ jẹ́ ká kọ́kọ́ understand yẹn. Olóyè náà wọ́n ń bọ̀ ní London àṣírálẹ̀ òfin ṣe dínà ẹ̀yin wá ń bínú sí yẹn. Number one ẹ ti disrespect ẹ ní lóyà irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹ ká gé orí yín sóògùn ni bẹ́ẹ̀ ni mo sọ ó yẹ ká gbé orí gbogbo yín ká bẹ́ sóògùn. Kò ń ṣe Gani Adams là ń sọ. Gani Adams gan wá sí London wọ́n organize oríṣiríṣi nǹkan fún ó rọ̀ pé àwa ní bọ́mọ́ àwọn tó pè tó bá yẹ pé tẹ́lẹ̀ ni àwọn tó pe Ìbà Gani Adams wà á ti pe Koikimedia but wọ́n ti mọ̀ pé relationship èmi àti Ìbà Gani Adams ó ti mẹ́hẹ̀ díẹ̀ ìyẹn lọ ṣe pè mí but wọ́n hint mi bó ń bọ̀ ṣẹ̀bí mi lọ pàdé Ìbà Gani Adams bí a bí 2017 or 2016 ìgbà tó jẹ́ Gani Adams whatever ààrẹ kankan for whatever tó jẹ́ èmi mo dọ̀bálẹ̀ fún ọ bí ọmọ Yorùbá èmi mo wọ native ta ló ti rí picture yẹn rí brown native báyìí ni mo wọ̀ tí mo dé fìlà mo ì tí mo lóye Ìgbòho nígbà yẹn
so ọwá ní olóyè ń bọ̀ ẹ̀yin wá ń bínú pé olóyè ń lọ sí London ẹ fagbóyò ni tálẹ̀ yín tẹ bá jẹ́ èèyàn yẹn jáde lọ́la náà kẹ́ lọ prove ẹ̀ fáwa náà kó lóyè náà máa dunnú pé tí mò ń sọ lélẹ́yìí pé àwọn mọ̀ ẹ mọ̀ kó lóyè máa sọ pé àwọn alágbára pọ̀ àbí ilé tèmi ń sọ nísìn bí wọ́n push yín jáde. Gbogbo ẹni tó bá jẹ́ pé nífẹ̀ẹ́ olóyè tọkàntọkàn ẹ̀ ní wà against ẹ̀ ẹni tó bá ti wà against ẹ̀ that's it you have the right to walk away walk away now. So ẹ fẹ́ ká wá máa dọ̀bálẹ̀ máa bẹ̀yìn ẹ mọ iye ọmọ Yorùbá tó gbà tó lóyè tọ́dẹ̀ ń báyé tí wọ́n lọ but àwa ta nífẹ̀ẹ́ a nífẹ̀ẹ́ torí pé ìfẹ́ kò ń ṣe ta lè fi jó pẹ̀lú ẹ̀ rárá mo kí ẹ bàbá má sunkún mọ́ mo láǹfààní àti bá bàbá yẹn sọ̀rọ̀ níjẹta mo ní go into all the details Lady K kò ní bàjẹ́ fún ẹ láéláé gbogbo ibi tó bá wà gbogbo ètò bá dáwọ́lé pátá ló máa yọrí sí rere gbogbo ẹni tó bá wà against ẹ ògùn lákàáyé máa wọlé pa wọn lẹ́yẹ kọ̀ọ̀kan ni ọmọdé ni àgbàlagbà ni arúgbó ni bàbá má sunkún mọ́ tó sọ àwọn kankan fún mi tí mo gbọ́ rí Lady K mo kí ẹ dáadáa akọni nìyẹn bí wọn bá ríru Lady K yẹn mẹ́ta láàrin gbogbo yín àti support gbogbo nìyẹn mídíà lèmi fi ń support movement èmi ò mọ bá ṣe ń yìnbọn nísìn àfi tí bá ṣe lọ kọ wọ́n dẹ̀ máa ń kọ ó kẹ́ pé bíbá yóò ń ṣe bí Amẹ́ríkà ni wọ́n ń kọ ní bíbá but àwọn tọ́í wọn bí nǹkan kan ni but wọ́n ní pé wọ́n ń kọ ní Dubai bó mo sì máa lọ kọ́ bó ṣe ń yìnbọn mo gbọ́dọ̀ mọ bó ṣe ń yìnbọn kí tó wálé èmi gbọ́dọ̀ mọ bó ṣe ń yìnbọn mo gbọ́dọ̀ mọ bó ṣe ń yìnbọn bẹ́ẹ̀ ni mo sọ journalist ò ní mọ bó ṣe ń yìnbọn tíjà ń bọ̀ kò tí ì sí time yẹn ni bò máa fi time sílẹ̀ bọ́ kí ni mo fi fààyàn bẹ́ẹ̀ ni pé a dúpẹ́ fún Lady K ọba pa gbogbo yàn dànù ní July 1st yẹn wọn ní ló léyè pa lóòótọ́ bọ̀ wá waste gbogbo àwọn tó kù nínú ilé yẹn àwọn èèyàn á jà padà bọ̀ kò ní dàbí ṣàdúpẹ́ lọ́wọ́ ẹ̀ Lady K ó láwọn kankan tí mo tún ṣe gbọ́ tí mo gbọ́ rí gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ sí àti mídíà ni o àti kò mídíà àti ẹni Nàìjíríà ni o àti mùsùlùmí ni àti Christian ni o èyí ṣe bẹ́ẹ̀ olúkálukú l'Elédùmarè rán on a different bó ṣe rán èmi lèmi ṣe ń deliver mo lè sọ fún pé mi ò ṣe wòlíì mo ń ṣàfà mo ń ṣe babaláwo but we just believe that it is time wọ́n sàn kan fún wa pé ibi tó yẹ kí Yorùbá wà lẹ́nìí ní ibi tó yẹ kó ti wà lánàá ní ẹ wá obi ta wà so bá ṣe báwa bẹ́ẹ̀ ṣe ń jìyà yẹn ẹ fẹ́ kí inú tiwa máa dùn sí inú wa ò dùn ìbànújẹ́ ọkàn ló jẹ́ fún wa ìyẹn mo ṣe sọ pé àwọn tó ń gbádùn ẹ̀ yẹn ẹ jẹ́ ká kúkú stop everybody ká strangulate mo kí ẹ triple DRS àwọn yẹn máa pàdé níjọ́ Friday ní dinner gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ wá tẹ́ fẹ́ drive wá ẹ má bínú sí mi màá gbìyànjú tẹ́ ẹ bá gbọ́n kankan ní weekend pé mo dé area hotel yẹn ẹ fọkàn balẹ̀ èmi àti Easy máa wọ bẹ̀ mo ní sọjọ́ tá a máa dé bẹ̀ but Easy láti Miami àjọ máa wà ní hotel yẹn láti ṣe Èdùmàrè so màá lè ṣe gbogbo life tẹ́ ẹ kí n ṣe gbogbo tẹ́ ẹ kẹ́ páàkì sí because you know púpọ̀ àwọn big boys big woman àwọn ìyá kankan wà òkè ẹrù kó ló ṣì làwọn èèyàn ní London ni àwọn èèyàn wà òkè gidi Nàìjíríà ló ń strangulate gbogbo wa ni so gbogbo tẹ́ fi páàkì sí Alhaji Alabi ti pè mí lọ́sàn-án àwọn tìyàwó wọn máa ra tíkẹ́ẹ̀tì sì wà a sì ní room díẹ̀ àta tíkẹ́ẹ̀tì lẹ́nu ọ̀nà bó ṣe sọ nìyẹn wọ́n ní kò tíkẹ́ẹ̀tì lẹ́nu ọ̀nà pé mo máa dé màá wá sanwó tíkẹ́ẹ̀tì lẹ́nu ọ̀nà no kò ń ṣe by force but tá a bá wá it's just to say thank you to Igboho ẹlòmíì máa wá fún dinner kò ní wá fún rally torí pé wọ́n busy ẹlòmíì dẹ̀ máa wá fún méjèèjì but ní tẹ́ ń bọ̀ láti outside a plan mo kí Ifá Majestic the Oracle àwọn ìlànà Italy bàbá yẹn mo ní tó bá ti wọ London tó ti dé Akin wọ́n gbọ́dọ̀ pè mí because mo gbọ́dọ̀ yọjú sí wọn a gbọ́dọ̀ yọ ríra representative wọn bọ̀ láti Italy pẹ̀lú àwọn náà mo kí yín ó dàbí pé sister wa bímọ Lady Best and I hope I'm right because mo rí page yẹn lórí Facebook and I hope is àwọn náà nínú anyway
ìyá ọlọ́mọ mo kí ẹ kú ayọ̀ kú ewu. Boy 16 deny attempt murder safe front. Àwọn ọmọ kékeré wá ṣe ń gúnra wọn pa nìyẹn. Ọlọ́mọ yẹn káwọn ọmọ wa kọ́ gún ọmọ wa pa. So bí ṣe ń sọ lọ yìnyín, mo kí Lady Best. Ó bí ọmọkùnrin tuntun. Àwa náà fi bímọ kọ́lọ́n jẹ́ ká túbọ̀ bí o. Ìyàwó mi kàn ń sapasapa pé kò àwa bàbá ọlọ́mọ ẹ̀ràn pé bàbá mi bí tó pọ̀, èmi náà dẹ̀ máa bí tó pọ̀ lágbára Ọlọ́run. Ẹ bá ń fi ṣàdúrà pé Koiki ọlọ́mọ púpọ̀. Gbogbo àwọn ọmọ Yorùbá nation ló wà lọ́wọ́ mi nísìnyí tá a fi tọ́jú. Yorùbá àwọn ọmọ mi nìkan níbí báyìí ni. Ìwọ ọmọ tiẹ̀ náà ọmọ tèmi náà ni. Ọmọ tiẹ̀ ọmọ tèmi náà ni. Bó ṣe láti rí nìyẹn. Situation tá a wà a máa strangulate economy ilẹ̀ Yorùbá tíyàn kọ́kọ́ nírí jẹ́. Masbi náà máa wọ UK ní Saturday. Má béèrè pé bolo máa gbà wọlé kí ní pẹ̀ pẹ̀lú yẹn. Ó rò pé kò ní visa ni. Mo kẹ́yìn alájà. Mo kí gbogbo ọmọ Yorùbá. There's nothing for us to be scared of. Ọwọ́ àwọn olóṣèlú ti bọ́ lọ́kàn ara wọn wọ́n rò pé àwọn sì lè máa da ilẹ̀ Yorùbá rú bó ṣe wù wọ́n. We will strangulate every part of Yorùbá land, but àwa gbogbo alájọ máa ṣe kò ṣe pé yàn kan. The fight mo kí máa fi mix orúkọ yẹn ìjẹ́ ní bá mi fi ṣe Mr. ni àbí Oyèrónkẹ́ Ọláníyàn ó dà pé ọkùnrin ni wọ́n àbí obìnrin máa mix ẹ̀ up. Ọláníyàn yẹn orúkọ tó dẹ̀ heavy gan lọ́wọ́ mi ni o orúkọ tó heavy gan ni. Mo kí gbogbo èèyàn wa mo bẹ̀ wá ṣe rí lórí ọ̀rọ̀ ìfẹ́ ta ní sólóyè Ọlọ́run ló fi ìfẹ́ sí wa lọ́kàn. Ẹ máa kí ẹ tó wá fi ẹnu yín ẹ̀yin tẹ́ ti nífẹ̀ẹ́ kí ẹ tó wá máa fẹnu yín kan àbùkù fún kò dáa rárá. Kò dáa rárá. Okay, ká tẹ give and take bàbá ṣì ná £50,000 fún olóyè ní UK ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. Give and take ni mo kàn sọ. If we spend £50,000 for him in UK ó tó bẹ́ẹ̀ ojú bẹ́ẹ̀ lọ. I'm bossy. Okay, Oyèrónkẹ́ is a woman. Okay, ìyá dáadáa. Monica Gbàdámọ́sí mo kí brother mi ẹ̀gbọ́n mi amen estate òun àti ìyàwó ẹ̀dẹ̀ ti gbogbo ti dàrú bá àmọ́ tó ṣẹlẹ̀ kọ́lọ̀ bá wà pẹ̀lẹ́gbọ́n yẹn. So I don't want mo fẹ́ kọ́ ọmọ Yorùbá pé torí number one the picture of the UK ẹ kọ̀ wọ́ pé okay fair enough it is what it is. The diaspora wants to organize something. The same diaspora tó wà involved nínú Yorùbá nation tó jẹ́ pé àwọn gangan ni the main bulk of Yorùbá nation wọ́n wá náà wọ́n fẹ́ organize kan fún olóyè ẹ̀yin tẹ́ wá wà lé wá upset. I don't understand. So ìyẹn ló máa dá Yorùbá nation dúró. So no ṣé event UK ló fẹ́ dá Yorùbá nation dúró ni Yorùbá nation tá ti wà lẹ́nu ẹ̀ tó ti lọ bí ọdún 4 tí gbogbo Ọ̀ṣun táwo táwọn èèyàn wa tó ń ṣe 2 mẹ́ta tó ti jẹ́ ìpè nínú ẹ̀. The latest one is Jagun. Before that was Yawa Janet Fashaki. Aribonyo. Ṣé ká tó máa dárúkọ Jùmọ̀kẹ́ Oyèlékè tó mọ̀ kankan nípa Yorùbá nation bọ́mọ Yorùbá ni tó fìbọn padà nù. Ṣé ká ṣe sùúrù? Ní Koiki sùúrù iná láti ń ṣe. Ẹ bá ṣe ń ṣe sùúrù yẹn mo wà ní ká jẹ́ ọ̀dẹ̀ náà. Mistake tá à ń ṣe nìyẹn. Mrs. Yèyélúfẹ̀ Táíwò tá bá ní ká ṣe sùúrù kò wá ń ṣe bí pé kó pa Jagun akọni ilẹ̀ Yorùbá kan àwa ń sùn bó jẹ́ èèyàn 6 ó yẹ ká show action káwọn 6 yẹn tẹ̀ wá sá lọ pé ó da ẹ kúrò nílùú ẹ lọ jókòó sí bí abẹ́ẹ̀nẹ̀ kẹfì ló sílẹ̀ kọ́tẹ̀ mọ̀ pé yes ilẹ̀ mi but ẹ̀ ṣe yẹn náà. Àwọn orí yẹn tí mo kọ̀ rí ni pé live video kankan lọ a ti wà ní palace
àti wà ní palace àwọn palace tó ti gbàbọ̀dẹ̀ fún yín palace yẹn gan wà lára àwọn tó gbàbọ̀dẹ̀ fún bọ̀bọ̀ yẹn náà because I'm wondering ẹni tó ṣẹ̀ bímọ ọ̀nà wa pè ó ṣe jẹ́ òun gangan ló tún pè níjọ́ yẹn òkè ó máa ṣe kọ́mọ níjọ́ kejì ẹ wá pè set up ni mo kí ẹ triple DRS that's a set up look ẹ má expect kí diaspora fly máa bọ̀ nílé torí wọ́n pa Jagun what are we go okay kílẹ̀ fẹ́ ká ṣe ẹ̀yin lé ẹ̀kẹ́ proof fún ọmọ Yorùbá pé yes mo ní bó jẹ́yàn mẹ́ta ẹ tẹ̀ kọ́kọ́ ṣe síyá fún wọn kátẹ wàá gbé yín sá lọ gbogbo ẹ lọ jókòó sí Ghana ẹ lọ jókòó sí Kútọnù ẹ lọ jókòó sí Syria lọ a lè gbé yín kọ ẹ lọ jókòó sẹ́niwẹ̀ bọ́ ẹ ṣe yẹn gbogbo òlú yẹn nísìnyí dẹ̀ tún dákẹ́ báyìí àtúndúró dẹ̀ tó máa pàdé tó bá pààyàn kan lọ́la nísìnyí ṣe mọ̀ pé ọ̀rọ̀ rálì yẹn lọ́ tún máa mú wọn wẹ̀hẹ́ ṣe rí i pé a ti sọ pé kí ni rálì ní ṣe pẹ̀lú ẹni tọ́pa mọ̀ ń béèrè kí ni rálì àti dínà kí ló ní ṣe mo ní rálì àti dínà kan ló máa delay Yorùbá nation ó fẹ́ ràn lọ́wọ́ ni whatever way you can think about it because as she need the diasporans ṣe mọ̀ páyìn mọ́ya àwọn tó jẹ́ doctors nurses wọ́n náà ṣì ń bú mi ní NHS àwọn ọmọ Yorùbá ìyá mi kan pè mí pé Kóìkì níbi iṣẹ́ àwọn ọmọ Yorùbá ní NHS ọ̀nà ń bú èmi kẹlẹ̀ imagine ìwọ́n dẹ̀ wà ní Nàìjíríà tí kò sọ hospital àwọn dẹ̀ ń ṣiṣẹ́ lọ hospital tó ń tọ́jú àwọn èèyàn ìjà tẹ̀yìn dẹ̀ lèmi ń jà irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ní sàn born bastard àwọn wá send owó sẹ́yìn kẹ lọ sí hospital àwọn ọmọ Ìgbò tí wàá ṣe oògùn fake tó máa pa gbogbo yín dá a lè gbé price tag lé olóyè mo ṣe sọ pé give and take àtẹ̀ná £50,000 fún gbogbo ìfẹ́ǹtì so £50,000 yẹn la máa fi jagun mo ń béèrè ní o ẹ má bínú pé mo wo kámẹ́rà lẹ́gbẹ̀ẹ́ mi bíbáyìí ṣé £50,000 lẹ fẹ́ fi jà wọ́ because a máa ja ogun gidi ní mo sọ a máa ja ogun gidi lèmi sọ ogun gidi dẹ̀ ni mò ń jà lọ́wọ́lọ́wọ́ yìí ara ẹ̀ náà ni media war ló ń pelé inú ẹ̀ propaganda máa wà níbẹ̀ no ṣé £50,000 ẹ fi pa fífi ja ogun ni ok a ná £50,000 fún olóyè ẹ ṣí sí náírà wọ́n ní kí ni gọ́vnà tí mò ń bọ̀ tìbí mo ẹrí post táwọn ọmọ Koikimedia táwọn yẹn ṣiṣẹ́ back to back tí gọ́vnà jí bí Taraba state ó jí £180 billion naira EFCC wọ́n wá bẹ́ẹ̀lẹ̀ for 24 billion that means pé ó gé ní ẹ ṣí £50,000 sí náírà ẹ ṣí £50,000 mo kí ẹ̀ tẹ́ wà lórí Twitter space ẹ bá mi pín ètò yìí ẹ gbọ́wọ́ lé share button lẹ́ẹ̀kan sí £50,000 gan tó èmi láti fi jàjà fún mídíà mi tí bá ní £50,000 kò tí wà enough masbi bá ní 10 million naira tó ń pariwo lójoojúmọ́ òun nídìí ṣe ok ó ń pariwo nísìnkọ ẹ kò sẹ́ni tó kò ṣe pé wọ́n ràn lọ́wọ́ o bó kò wà enough. And we need a media setup gidi láti fi jàjà yìí must be nísìn ó lè máa lọ ṣe content mi now everybody Nàìjíríà nísìn ní tó máa dẹ́rìn pa yín lẹ́ ń wá àtòkù àtòbò ẹ má bínú ilẹ̀ ti ṣú díẹ̀ a lè kọ̀rọ̀ra gbẹ́nu lé ni mo kí ẹ Juliet kò ń ṣọ̀rọ̀ tí fi máa sọ lórí platform tèmi ọ̀rọ̀ àlùfànṣá ni 100 million naira so 100 million naira la máa fi ja ogun ok ìbọn mélòó lẹ lè rà nínú 100 million naira AK mélòó lẹ lè rà nínú ẹ̀ ẹ̀pà mélòó lẹ lè rà nínú ẹ̀ kí ló tún máa ṣe kò train yín náà bàbá fún yín 100 ṣe mọ etí a ti ná before olóyè fi ṣe birthday ní Nàìjíríà lórí ìrìn àjò pé kí ó bá a da kó bá a da and èmi dẹ̀ máa ń sọ kò sówó kankan tó waste ìtọ́sí ń pè ní ìjàngbara nìyẹn inú ẹ̀ àwọn kan máa defraud inú ẹ̀ àwọn kan máa fi gbádùn inú ẹ̀ àwọn kan máa lò fún the right thing bóyá tí 100 million no àìtí no it doesn't matter how much we have also spent in this movement and we will continue to spend money until tá bá lè ní access sí port wa ẹ jẹ́ ká gba port ká wá wo ìta fi máa make nínú ẹ̀ ká sọ fún gbogbo ship tó bá fẹ́ land pé àwa ló máa fún lówó kò ṣe federal
ká sọ fún wọn ní ibi tó ti ń wa góòlù náà ṣùgbọ́n pé tó bá bí gbogbo yín da tẹ́ bá wa góòlù yẹn tán àwa ní kẹ́kọ̀ọ́ fún àfẹ́lò àfẹ́fẹ́ rà bọ́n àfẹ́fẹ́ prepare ara wa fún Yorùbá nation àfẹ́fẹ́ wá Wagner ẹ̀mọ etí Wagner fẹ́ gbà ní ẹ̀yin tẹ́ máa ní kẹlẹ́ wá Wagner dọ́là làwọn fi ń gbowó ajagun ta làwọn àwọn ìsídàkẹ́ fún wọn ní dọ́là ọ̀kẹ́ arrangement pẹ̀lú wọn pé ó dá tá a bá gbalẹ̀ yẹn tán a lè fún yín ní percentage kan kékeré but the only thing tá a gbọ́dọ̀ ṣe ni pé a gbọ́dọ̀ tún ta lẹ̀ wá fún anybody mọ́ àwa la gbọ́dọ̀ ní resources yẹn lọ́wọ́ in tó ń pè lógun nìyẹn gọ́vnà kan jí former gọ́vnà kan fi lọ sórí page mi padà wọn ló jí 180 billion ó wá fún wọn ní mo ní láti drop voice mi díẹ̀ tó ráwọn ọmọ ẹ̀ ti wọ bed ó wá fún wọn ní wọ́n wá mọ̀ bọ̀ akéde mú kí ẹ I don't understand, okay jẹ́ lọ sórí page orí website wa Koikimedia International News mo kí gbogbo ẹ̀yin wa ẹ kálẹ́ ẹ má bínú pé bó ṣe wá lálẹ́ yìí tí bá dẹ̀ wá sọ̀rọ̀ wọ́n ní tọmọ ìyá méjì bá wọlé tá a bá bára wa sòkodo ọ̀rọ̀ ká sunkún síta irọ́ là ń pa kò ń ṣe pé mo á wọ́ yín wálẹ̀ mo kàn fẹ́ kórí gbogbo àjọ pé ni olóyè ṣẹńtà lè máa wọ́n lẹ̀ o èmi ò ní tọlọrétì yẹn tẹ bá wọ́ lóyè lè máa fún yín máa sọ pé born bastard ní olóyè ṣe torí pé gbogbo àti wá ọyà tí bá pè ní sàn bá wa sọ̀rọ̀ ta lè mi tó bá yẹ pé àní Yorùbá nation ṣe lóòótọ́ ó jẹ́ tó rẹ̀ wá tó ẹ lè pe Bàgà ní àdàbà ṣe ń polóyè ni ẹ pé tó bá dàrọ́ lẹ pe Bàgà àwọn tó mọ Bàgà nìkan ẹni kọ́ pe Bàgà ní Adams ṣègbéyàn lòun náà àdẹ̀ ní kò ń ṣèyàn jagunjagun náà ẹ jẹ́ ká fi ọ̀wọ̀ fún à ń ṣe Yorùbá nation mí pé kò olóyè gbọ́dọ̀ ní láìfù tiẹ̀ ok nígbà tó lóyè wà níbi tó ti mọ́ for 2 years ìwọ ń ṣe jigijigi pẹ̀lú ìyàwó ẹ̀ èmi náà ń ṣe tèmi kò ní da fún ẹ born bastard ò ń ṣe jigijigi nínú ooru bàbá yẹn wà níbi tó wà kò rí ìyàwó ẹ̀ bọ́ọ̀ tẹ̀ ṣe jigijigi kọ́ tẹ̀ máa hug ara wọn for 2 years ìyá yẹn lọ ń bọ̀ kọ́lọ̀ bá wà pẹ̀lú ẹ̀ mo láǹfààní àti rí ìyá yẹn mo kí ẹ̀ṣọ́ lákò gbọ́dọ̀ kú ọdún méjì òun àti ìyàwó ẹ̀ wa náà ń bọ̀ London ẹ̀yin wá ń complain bẹ́ẹ̀ ni wàá ṣeré nínú 180 billion wọ́n gba 24 billion lọ́wọ́ ẹ̀ ó sì ní 156 billion ẹni kọ́ fáwọn ní 50 billion orí ẹ̀ bọ̀bá aláṣẹ lè rí 50 billion ilẹ̀ Yorùbá láti máa gbà àwọn resources yẹn inú ẹ̀ làwa náà máa ti mú jáde and that is ìyẹn ń ṣọ̀rọ̀ ìjà nugbó ìjà city nìyẹn because tẹ́ bá máa gba 50 billion a gbọ́dọ̀ strangulate Lagos àti Ogun State a gbọ́dọ̀ strangulate gidi ó máa yọ 50 billion fún wa àwa ní owó tá a máa fi ra ìbọn gidi àwa fún Wagner ní tọ́ba náà fẹ́ $20 million à sẹ́ndẹ̀ sí wọn wá kó àwọn ọmọ ogun wá fún wa tó máa support wa tó máa train wa but for now tá a bá sọ pé àfi strangulate Lagos àti Ogun State ẹ jẹ́ ká wọnú igbó ká lé gbogbo àwọn olòṣì tó ń ta wá yẹn kúrò mọ́ ní àwọn Fúlàní tó wà ní ìlú o jọra àwọn kan wà ní ìlú àwọn yẹn ti gbà pé ìtẹ́ bá ti ní ká ṣe la máa ṣe tọ́ọ̀ bá dẹ̀ ṣe tọ́ọ̀ bá dẹ̀ ṣe di ọ̀dà tí ká fi orí wọn ká bẹ fóògùn kó máa bá tiwọn lọ ìta bá ti rí pé spy ni ká gbé orí ẹ̀ lọ sóògùn ká bẹ síbẹ̀ èyí tó bá jẹ́ ọmọlúàbí ká fi sílẹ̀ ká máa monitor ẹ̀ ó yẹ kẹ́yìn náà ní spy but mò ń gbọ́ bá kan tó ń sọ pé ọ̀kadà méjì nínú àti wọ one chance ọ̀kadà méjì Fúlàní táwa ń rí tó ń wa brand new ọ̀kadà bíi 200 pieces ṣé nínú 100 million náà ni máa ti rọ̀ ọ̀kadà 50 àwọn ọmọ àlè kan ló máa ń complain ìyá mi àwọn oníyè wọ́n máa ń complain pé ìyá ìtẹ́fẹ́ gbé lóyè wá pé ṣé yẹn ló kàn nísìn àwọn ọmọ àlè ìyá kan dẹ̀ ti ní kí ẹ dá yín lóhùn bọ́ mo gbọ́dọ̀ dá yín lóhùn kẹ́lẹ̀ mọ́ pa kán nílé mi èmi ò bẹ̀rù gbogbo yín o ẹ̀sìn kan tẹ́lẹ̀ fẹ́ mi ṣe mo dúró pẹ̀lú Jésù Kristi àtànábì mo lè dúró pẹ̀lú Ifá mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí gbogbo ẹni tó bá ń pè wá tẹ́ bá ti lè pe studio number á lè gbé so kọ́lọ́run Elédùmarè kó ràn wá lọ́wọ́ kó má fi wá sílẹ̀
àdẹ̀ ní ṣìṣe gbogbo ẹni tó bá dẹ̀ ní ànídélẹ̀ lérí lọ́lẹ̀ pa àmàdélẹ̀ lérí. Suspect herdsmen kill 2 soldiers, 7 villagers, including village head in Nigeria, Benue State. News kan lélẹ̀ tàná lélẹ̀. Kò jẹ́ ká máa gbọ́ pé Fúlàní ń wọlé pa wá nílẹ̀ Yorùbá. Ẹ nídìí kó lóye ṣe máa sọ fún yín tẹ́ máa ṣe lórí yẹn. Ẹ̀yẹn ṣìṣe náà. Ẹ̀yẹn ṣẹ̀tọ́ kí tó bá bí gọ́vnà kan dá kó gbóhùn sókè pé àwọn ọmọ wo nìyẹn. Ẹ wá mọ̀ bí olóyè lè gbé ohùn sókè through Koikimedia lásán. So mo kí gbogbo wa. And I think that is the first 1.5 hours. Now, Koiki, but kí ló máa wá ṣẹlẹ̀ nísìn? Ṣé ẹ̀ ń dúró kí Tinubu ṣetán ní ìjọba ẹni? Ṣé ẹ̀yin gbàdúrà kí Tinubu rí ìjọba ìṣetán délẹ̀? Ṣèbí Bishop Adesina sọ fún yín pé sentiment la ṣe ń fi sí. Àwọn ò fi sentiment sí. There are many Yoruba people tó ń fi sentiment, and that is why they will die of hunger. Ìyẹn ló ṣe ń pín búrẹ́dì fún wọn lẹ́kọ̀ọ́ lánàá àbí ní 1st of October mo rí búrẹ́dì tó ń pín fún wọn níbì kan lẹ́kọ̀ọ́ níbi tí a wà lẹ́nìí nísìn. The first key is to remove the fear. Gbogbo ọmọ Yorùbá tí ẹ̀rù bá ṣì ń bà, ọmọdé ni àgbàlagbà ni ẹ ṣe Yorùbá nation ìrọ̀lẹ́ gbogbo à ń pa. Èmi ò sínú yín bẹ́ẹ̀ o. Ṣe rí èmi ti accept pé whatever will be should be. Èmi lèmi sọ, I am talking about myself. Whatever will be should be, and that is the first key. If you're scared of your enemy, you are dead already. You must never let your enemy know that you are weak. And that is exactly what you have done in your Yoruba. Ẹ ti jẹ́ kó mọ̀ pa weak, even though we are not weak. I know you are not weak. Mo ti rí àwọn tó ti ṣe fíìmù rí. Mo ti rí àwọn múvì kan rí. Mo mọ̀ pé weak. But in that expect ni pé expect wèrè làwọn èrò yẹn púpọ̀ náà àwọn èèyàn rẹ̀ dì. Bó ṣe máa dóbò, bó ṣe máa jalè, bó ṣe máa jí owó, bó ṣe máa defraud ọmọ Yorùbá ara wọn. Òun ló ń wá. But ìwọ̀nba wa ṣe pé níta bá feel yes, we should do what is needful. I don't need to be giving you all the breakdown. Kò tí tó stage yẹn. When the time comes, a máa sọ yẹn. We must do what needs to be done so that the enemies knows that we are serious. And who are the enemies? The Yoruba elite, the Yoruba politicians, the Fulanis, and any international community tó wà against Ìrànwá. We must not give them any room to exist. Because àwọn tó bá náà ní exist, àwọn náà gbọ́dọ̀ exist ni. That is the attitude. That is how it's meant to be. Wọ́n ní pé yẹn ò ní exist. Àwọn náà gbọ́dọ̀ exist now. Any company that is destroying our land, that company must go down. Kò gbọ́dọ̀ exist. Because ó ń bà ràn wá jẹ́ ni, ó fẹ́ báyé wa jẹ́ ni. Kí ló ń exist fún? But we have not proved that enough to them. And that is why they're taking us that we are not serious. But I know we are serious. Ajijagbara Moke. And I know what we are capable of. Moke Ashake TV show. So let us remind ourselves that any part of Yoruba land, tó bá ti sọ pé any exist, àwọn náà gbọ́dọ̀ exist. It's as simple as that. We must not allow them to exist if that will never exist. And that is something that we must prepare our mind for. Ọkàn wa gbọ́dọ̀ le gidi ni. Tí ọkàn ọmọ mi sì tèmi tó jẹ́ 70+ tó bá le pé ọmọ ẹ̀ ń jẹ́ tó gbé dání tó dẹ̀ mọ̀ pé yes iṣẹ́ tó gbé dání iṣẹ́ tó le gan ni pẹ̀lú àwọn ẹ̀mọ̀ pé àwọn ọmọdé yín lọ mi wọ́n wò mí lójoojúmọ́ wọ́n live lórí program tó ń wò mí. Kí ló lè ṣe? Torí wọ́n mọ̀ pé kò ń ṣe fún ara mi nìkan mọ́. Èmi ti wà restricted nísìn. Mo kàn lè pàgìrì nísìn kí lọ kí àwọn ọmọdé yín laws mi nílé. Àwọn ọmọdé yín laws mi ṣì wà alive now. But kí ló fẹ́ ṣe sí? Pé nígbà tó ọkọ ọmọ àwọn sọ pé nǹkan tó máa gbé dání tó fẹ́ fi ràn ẹ̀ lọ́wọ́. Ẹ fẹ́ kí èmi máa fún yín lówó, ṣé yẹn ló máa ràn yín lọ́wọ́?
kó lóye máa fún wa lówó o need the connection olóye need the connection anybody tí system bá ń ṣiṣẹ́. Everybody will have a peaceful life. That is all we're asking for. But we must not give room for anybody tó fẹ́ báyé wa jẹ́. Àwa náà gbọ́dọ̀ báyé wọn jẹ́ ni. Ẹni tó bá fẹ́ báyé ọmọ Yorùbá jẹ́ gbọ́dọ̀ báyé ẹ̀ jẹ́ ni. Bó ṣe láti rí nìyẹn. Ọkùnrin ni, ọba ni, ìjòyè ni, tó bá fẹ́ báyé wa jẹ́ tàdé tó sọ fún ọ pé ẹ fẹ́ báyé wa jẹ́ ni. Ẹ jẹ́ ká fi ọmọ Yorùbá wọ̀n. Jẹ́ ká fún wọn ní múfì kékeré. Tó bá wá bí gọ́vnà àbí deputy gọ́vnà kan dá kó wá nǹkan tá à ń ṣe wrong. Bí abẹ́ láti máa bẹ̀rẹ̀ action gidi. But ẹ̀yin gan bẹ̀rẹ̀ action bẹ̀rẹ̀ movie now. But lè fi ti jagun yẹn ṣe mọ́ nísìnyàn ìyẹn ti late. Mo kàn prepare yín for the next one. Kẹ má máa ṣe audio fò káàkiri. Kí la fi máa fi audio yín ṣe? Jẹ́ kò sínú ìfẹ́ lódùn pápápápá pópópópópópó ọ̀rẹ́ ní gbogbo yín ni. Ṣé òmùgọ̀ níyìn ni? Ṣé òmùgọ̀ níyìn ni? Ṣèbí ẹ ní àtọ̀ nídìí? Ṣèbí olóyè náà ní àtọ̀ nídìí? Ṣèbí mi náà látọ̀ nídìí? Èmi fi mídíà jà ni. Tásìkò bá dẹ̀ tó ìtàbá tún lè fi jà a máa fi jà. Kí lẹ́yìn náà fi jà? Audio tẹ́ ń ṣe nínú àwọn group yẹn lẹ́ máa fi jà. Audio yẹn ọ̀rọ̀ anywhere. Ẹ wá ń tara. Ẹ ń tara ikú ẹni tó kú ní Nàìjíríà. Ẹ fẹ́ á tara sí ìtàfẹ́ ṣe ní London. Orí gbogbo yín ò pé bomb bastard. Bẹ́ẹ̀ ni mo sọ fún wọn pé mo sọ bẹ́ẹ̀ ni gbogbo group tẹ́ bá ti ń sọ ṣì ọ̀rọ̀ yẹn ń ṣí èrè. Kò dùn yín tó nì. Tí kò ọmọ Yorùbá bá dùn yín bíi tolóyè ẹ wọnú igbó yẹn lọ súnmọ́ wọn. Tẹ́ ẹ bá dẹ̀ lè wọnú igbó torí pé ẹ níbọn ẹ dẹ̀ lẹ́pà ẹ lọ sínú palace kẹ gbé palace wálẹ̀ gbá yẹn kọ́ bá sá kúrò ìbọn bá ti ń sápá ìbí gbogbo ẹ̀ ní program wò lánàá mo kàn wọ oríṣiríṣi program bí ṣe ń wo Yorùbá Wòye mo ń wá Àṣàkẹ́ àárọ̀ yìí ní tí mo gbọ́ Ọ̀gbẹ́ni Bobby ẹ lóògùn ó dà kẹ bá tẹ̀sẹ̀ pé ẹ fẹ́ nu àwọn ọba ẹ lóògùn àwọn náà lè lóògùn ẹ gbé palace wálẹ̀ kí palace dérú kó gbàgbé pé òun ní palace kọ́ fún nílé lẹ́kọ̀ọ́ kó máa gbé pẹ̀lú Sanwó-Olú bomb bastard àwádẹ́bá àti sìkí ọ̀lẹ̀ yẹn nìyẹn fọjọ́ iwájú ibẹ̀ yẹn sì máa di palace bó àti sìkí ẹ̀ for now but ìjà yẹn ò tí ì ká wa lára kò tí ì ká gbogbo wa lára in tó ká wa lára ni pé ká wá sínú group àwọn gossip àwọn àṣírí ẹ wá àṣírí Ìgbòho kò ní dá fún gbogbo yín ẹ wá kí wọ́n máa sọ àṣírí Ìgbòho ṣé mi ráyè gbogbo yẹn ni kí lèmi àti Ìgbòho sọ kí ló kàn yín pẹ̀lú nǹkan tèmi àti Ìgbòho sọ kí ló kàn yín pẹ̀lú nǹkan tèmi àti Bàbá Akíntóyè sọ kò sí tó ń lọ nínú movement tí mo mọ̀ nípa ẹ̀ but èmi sọ fún yín pé kò ń ṣe movie tí bá mọ̀ pa máa jà lọ́la gan mo ní sọ fún yín pa máa jà èyí máa prepare pé kẹ́ lọ máa gbáradì sílẹ̀ ìjà dẹ̀ ti wà ṣé Professor Wọlé Ṣóyínká sórí bàbá yóò pé ó ní the war is on our doorstep ṣé mi mo sọ bẹ́ẹ̀ o gbọ́n yìnbó professor ṣé Àṣàkẹ́ TV ló máa sọ fún yín pé nǹkan tẹ́ máa ṣe lélẹ̀ ẹ wò yá yẹn gbogbo wa mídíà gbogbo wa pátápátá ni mo kó ìrọ̀lẹ́ nísìn meeting kan náà ni mo yọra mi kúrò mẹ́gbà tó tẹ́jọ́ ìdí fẹ́ pọ̀ jù àsùn àwo ìtawà lè fi bá yín ta lè fi jà lélẹ̀ ẹ má dẹ̀ compare ara yín pẹ̀lú Biafra akọni ọmọ Yorùbá làwa náà akọni ọmọ Yorùbá ni wá but àti wá ń ṣe bí dundons àti ṣe bí ọ̀dẹ̀ èmi dẹ̀ mọ̀ pé kì í ṣe ọ̀dẹ̀ ẹ fi ọ̀rọ̀ Christian sílẹ̀ mo fẹ́ máa gbọ́rọ̀ Christian ẹ má bá mi sọ̀rọ̀ Christian bíbá ẹ mo láìkẹ́ má máa gbé ọ̀rọ̀ Christian wá sí bíbá kí ni ọ̀rọ̀ Christian ṣe pẹ̀lú àfẹ́jà fọ̀rọ̀ Christian àti Muslim sílẹ̀ any little things ẹ máa fa Christian máa fa Muslim fọ̀rọ̀ Christian sílẹ̀ I'm not interested in ọ̀rọ̀ Christian à ń sọ̀rọ̀ ilé ayé wa nísìn bá a ṣe fi restrict ẹ padà òyìnbó ló bá ń dá wa dúró ní ká gbà sí fún wọn bẹ́ẹ̀ ni mo sọ dúdú ni ká gbà sí fún. but nígbà tá a bá ti sọ di eré àtàǹbà àti gbogbo àti wá fi sọ di eré àwọ̀ sọ di eré rálì ò ń ṣeré ẹ rò pé dínà eré ni ẹ rò pé easy kí ká tó máa pe àwọn èèyàn pé ẹ máa bọ̀ ẹ rò pé àwọn táwọn pè yẹn ẹ̀yin mọ impact tó lè ṣiṣẹ́ nínú ìrìn àjò yìí impact tẹ́yìn lè ṣe nípa ẹ̀yin tẹ́ wà nílé ó yàtọ̀ sáwà tá wà ní diaspora but a máa comprehend ara wa ni ẹ̀yin lè ṣe tí diaspora ń ṣe ni ṣáwa náà lè ṣe tẹ́yìn ṣe ni we all have different roles that we are playing. èmi dẹ̀ mọ̀ pé a kì í ṣe ọ̀dẹ̀ but a ti ń ṣe bí ọ̀dẹ̀ a ti ń ṣe bí òmùgọ̀ a ti ń ṣe bẹ́ẹ̀ tó ní làákàyè
abẹ́rẹ́ tí bàbá Tibetan ṣe ní pé wèrè ní gbogbo wa bàbá yẹn right kò tá a bá ń ṣe wèrè ni why are we scared who are we scared of? Tí ẹ̀sìn àjòjì bá ń fi ìbẹ̀rù sí wọn lọ́kàn ẹ yọ ẹ̀sìn yẹn kúrò for now ẹ gbé awọ ẹ̀sìn yẹn gbé sẹ́gbẹ̀ẹ́ ká kọ́kọ́ dànù tá a bá wá parí ìjà abẹ́rẹ́ àsàlátù abẹ́rẹ́ aláò àdèmàké pé ọlọ́run ní gbogbo tá a bá wọ̀n kò ń ṣe ìbẹ̀rù ẹ̀sìn ló ń ṣe wá wọ́n ti fẹ́ atẹ́gùn burúkú sílẹ̀ Yorùbá kí ni mo sọ wọ́n ti fẹ́ atẹ́gùn burúkú sí ilẹ̀ Yorùbá atẹ́gùn burúkú wọ́n ti fẹ́ síbẹ̀ àwa dẹ̀ la lè gbára wa sílẹ̀ nínú atẹ́gùn yẹn ẹ ṣe gan ẹ̀gbọ́n mi Ògúnṣẹ́gun Adébánjọ ẹ̀yàn kí ni ò láìka ọ̀rọ̀ ká máa gbé ọ̀rọ̀ ẹ̀sìn wá síbí báyìí àwọn platform kan máa ń ṣọ́ but not this platform fẹ́ kí èèyàn kan mú ọ̀rọ̀ ẹ̀sìn wá ní tó ń ṣe mí jọ̀rọ̀ ẹ̀sìn lọ ìyà ń jẹ àwọn èèyàn ó ń jẹ àwọn èèyàn mi ìyà ń jẹ yín inú mi ò dùn ṣe rò pé inú wa ń dùn bẹ́ẹ̀ ṣe ń tọrọ owó lọ́wọ́ wa ni wọ́n tọrọ owó everyday brother mi Fẹ́mi pè mí láàárọ̀ yìí ó fẹ́mi náà lówó mo ní parọ́ o ó ya pépà fẹ́mi náà ó fẹ́mi tó fún mi ó fún mi £50 mo lè fi san bíìlì kéékèèké kan nínú ilé mi ó ní bóun ṣe gbọ́ owó oṣù lé ní báyìí ó ti sẹ́ndì sílé ó ti sẹ́ndì owó sílé àwọn àgbàlagbà tó wà nílé tíjọba ò tọ́jú nígbà tó bá sì níyà tí ìyá ẹ̀ bá wà ní London ṣe mọ̀ pé mi ò sẹ́ndì owó sí mọ́ sí mi nísìn tàkà bẹ́ẹ̀ mi nígbà lọ́wọ́ ìyá mi ni ẹ̀ máa ń gbà lọ́wọ́ sí mi nígbà máa ń jagbà lọ́wọ́ ẹ̀ ìbò ń fún ẹ̀yìn náà lówó sòkè mi náà máa ń gbàgbà lọ́wọ́ ẹ̀ tí bá dọ́dọ̀ ẹ̀ èmi náà máa ra fruit lọ́bà máa gbà nǹkan kúrò lọ́dọ̀ ẹ̀ bí ìtẹ̀gbà ẹni tí máa gbàdúrà kúrò lọ́dọ̀ ẹ̀ ìyẹn náà tó mi jẹ ṣe mọ̀ pé irú brọ́dà mi tó sẹ́ndì owó sí mọ̀mísẹ́ lálẹ́ ẹ̀dín tó máa ń pé mọ̀mísẹ́ wà ní London ọ̀pọ̀lọpọ̀ tí ìyá yẹn fi fowó ṣe ìjọba lóyè ló máa fún irú mọ̀mísẹ́ mi nísìn ó ń gba pension wọ́n ń tọ́jú ẹ̀ òun náà ti ṣiṣẹ́ ó ti san tax bó ó ti retire House of Lords lẹ́ni mọ̀mísẹ́ mi ti retire so èmi ò ní láti send owó lọ sí yàtọ̀ sáwọn tó jẹ́ àwọn family mi èmi náà gbọ́dọ̀ send owó torí wọ̀ sí ní bíbá but tó bá yẹ pé in the reverse Tinubu nísìn bí ṣe sọ èmi ò sọ pé à ń fi àìsàn wọ̀nyàn but Tinubu wá gba treatment ni ìtẹ̀gbọ́lẹ̀ mi nìyẹn is there for treatment ààrẹ ò yá gan ó wá gba treatment that is what my intelligence is telling me so Tinubu the president of the Federal Republic of Nigeria is on UK not on holiday but for medical treatment. We pray whatever they give him will keep him alive because Buhari too died or he didn't die I didn't know. Buhari died I don't have evidence whether Buhari died was buried in Saudi Arabia. That's what some people are saying, especially the Biafra. I don't have evidence but Tinubu is not dead yet, okay, for to create another Tinubu. But right now is in London for medical treatment. That's all I can tell you. That is what my intelligence is telling me since yesterday. And that intelligence came in just after we saw him coming out of the St. Mary's Hospital because I did some, and we're looking forward to many of you on Friday night. Address that look glamorous because I'm going to take some nice pictures. Ti tọ́jú àwọn kámẹ́rà mi a dẹ̀ sì need owó kẹ́ support platform wa ó ní kankan tí mo fẹ́ rà ẹnu pé tí bá ní mo ní kankan tí mo fẹ́ rà tabarẹ́ni tó máa ràn mí lọ́wọ́ lálẹ́ dó èmi náà ti ní change kékeré tabara lálẹ́ kọ́ lè tètè gbédé bí a ti ti Tuesday because láti ìjọ Wednesday mo are busy. Because a lot of people that are arriving, I want to be at the airport to welcome them. So, £170. Iṣẹ́ òní kìíní yẹn ṣe, ó máa split the camera sọ́nà mẹ́rin. So you'll be able to see 4 different angles on the day. Ọlọ́run dẹ̀ bá wa ṣe laptop wa yìí. Àdúrà ní ẹ ṣáà máa gbàdúrà pé Koiki má yẹ kí nǹkan kan ṣe laptop rẹ̀ mú mọ̀ pé ṣe mo sọ fún ilé nǹkan pé àní stream irọ́ ni mo pa mo ṣe máa sọ pé àní stream. So this is the laptop that will be working on the day. We're also planning to connect with the
Janet Fashaki event. So I'll be traveling to the venue with 2 laptops, God willing. It's going to be a very hectic 72 hours. God will go for me strength. So from the weekend going to Tuesday, I'm going to slow down so that I can build my, because I'm sure you need my energy for that day, especially expecting a very important, not Tinubu, so I need 170 pounds. Karakini, quality to deliver. Is a splitter. Like, you know, it can split me to allow have 4 cameras. Already, multi invest, not invest kekere, láwọn owó tẹ̀ ń fún mi, tí mò ń já síbí, ẹran ti pàtì ra ilé tí wà ń bẹ̀. We have another one. Then I have another professional camera. On my deliver ní, I think it should be delivered by Saturday. The seller was saying to me that I won't travel or something. Oniki, I won't post them. Last week, mo ti sanwó náà, ti gba £250 lọ́wọ́ mi. So wá jẹ́ owó kékeré. Ní tó ń bí gbogbo inú náà nìyẹn. So £250 ẹni máa send ló máa fi rà bọ́n. Ṣé òun ló máa fi rẹ̀ pa? One bastard. Kémi send £250 tí mo fẹ́ fi ṣe, tí mo sì máa gbé wá, tá sì máa fi ṣe proper recording. Ṣé o mọ̀ pé a gbọ́dọ̀, ṣé mobile phone ni kí n máa fi ya picture Ìgbòho tó bá wá sí London? Ká má ní good camera lọ́wọ́. Bá àtẹ̀ tí lè ra ní £2,000. So tabarẹ̀ tó bá support wa, bíyàn èèyàn 17 bá fún mi ní £13 lálẹ́ kí n tètè sanwó fún yẹn. £170 ní kíní yẹn. 179 postage 40, káyà pé £200 màá rà so that wàá lè deliver. Èmi náà ti náwó níwọ̀nba tí mo ní, èyí tí mo tọ́jú, bọ́ àkọ́fẹ́ bí pa àwọn ọmọ wa nínú ilé mi. Mo kí gbogbo àwọn committees, mo kí ní kí n má ti sọ yẹn jáde. Koiki shut up. Má sọ̀rọ̀, ìgbẹ̀yìn làwọn tó wà Nàìjíríà máa ní ẹni tá à ń sọ náà nìyẹn. Oríṣiríṣi nǹkan lè máa rí níjọ́ yẹn. So this laptop will be playing a big role on the day. Ẹ bá mi fa account number síta. Mo ò need náírà o. Kò mú tẹ̀ ní access sí First Bank mi lọ́wọ́lọ́wọ́ báyìí. Àmọ́ tó ṣe First Bank. Great Yorùbá Nation, mo kí ẹ. The line is still open. Ààrẹ tó fi pè wọlé. Ẹ̀ ń bá wa jà. Ẹ fi gbọ́n kankan máa bẹ̀. Mo ti bú yín lálẹ́. Àwọn 9 ló wà lórí, ẹ má bínú ẹ̀yin tèmi lórí Mixlr. Mo bú yín, mo kàn wake mind up ni. Èmi mọ̀ pé akíkanjú èèyàn ni gbogbo. Ìyá mi Jọkẹ́ Bọ́dúnrìn, ìyá dáadáa, àwọn ti ra ticket. Àwọn ìyá wa tó máa wà lórí bus, gbogbo yín pátápátá, space wà, ẹ má worry. So a máa gbádùn. Ìyá mi ní kí n má dá àwọn tó wà lẹ́ni chest tó ń bú Koiki o. Àwọn wà lára àwọn NHS tó ń ṣàdúrà fún Koiki. So NHS a lè replicate náà sílẹ̀ Yorùbá. So ẹ fún wa ní support lálẹ́ yìí. Tí máa fi jí láàárọ̀ kí 200 yẹn pé, kí n má tún yọnu owó tèmi náà tó rọra ń tọ́jú. I will donate towards what account. Ẹ bá mi fi account number síta. Kìíní yẹn ó máa fún wa ní access camera 4. Kódà ẹ̀rí HDMI lélẹ̀, mo gbọ́dọ̀ ọ̀dọ̀ ẹ̀yọ kan sí 10 meter lélẹ̀. So the plan is máa tan laptop lélẹ̀ nísìnyí ẹ lè rí. I'm sure you know what I'm talking about. Ẹ mọ̀ pé nísìnyí tí bá wà lórí laptop èmi nìkan lè máa rí. But this time around, login. Ó máa fún wa ní 4 cameras. So ibi tí máa fẹ́ kí camera yẹn, ó lè show mẹ́rẹ̀ẹ̀rin at the same time. Ó dẹ̀ lè show ẹyọ kan kó tó rọra máa show. Ẹ máa fi máa rí olóyè frequently níjọ́ yẹn. Tàbá dẹ̀ lo camera ẹyọ kan, ó kàn máa point sí nǹkan tó bá ń sọ yẹn. À ní lè point sí another one. So that is the whole idea. So mo kí mọ̀ sí mi náà, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ fi mí sílẹ̀. Because ẹ̀yin gangan bí àṣà ọ̀gbẹ́ni Bobby mo ń gbọ́ láàárọ̀ yìí. Ó ṣe gan ni busy man. Ó ní fún wa ní £20. Ó ti kú, I need 180. Hey, brother mi ọmọ Bíọ́dún Grace, àwọn náà wà lórí program, ó kí wọn. Gbogbo ẹ̀yin tẹ̀mí yín wà pé kó jẹ́ kẹ́ wà níbí báyìí. Ẹ má worry. Láìpẹ́ láì jìnnà. Ṣé kí n sọ pé return match ń bọ̀? Kí n kàn sì sọ bẹ́ẹ̀ àbí? Ká fi lẹ̀ bẹ́ẹ̀. Kò ń ṣe Yorùbá Nation rally tá à ń ṣe la máa fi gba Yorùbá Nation. Crisis la máa fi gba Yorùbá Nation. But a gbọ́dọ̀ ní diplomacy nínú ẹ̀. Diplomacy gbọ́dọ̀ wà. Tá a bá ti ní diplomacy is a waste of time. Ẹ bá mi fa account number síta ti UK yẹn gangan ní kẹ́ bá mi fi. Ẹ má fi ti náírà yẹn síta because náírà ní sàmọ́ tó ṣe First Bank. Mo fi kíní ẹ̀wọ̀n wá, kíní tí mò ń sọ yẹn. So ẹ jẹ́ ká tètè rà. Ó jẹ́ pé èmi náà lówó kan but I still have other things I want to do as well. So mo lè fi máa lọ bá committee pé
mi ò fẹ́ máa lọ bá committee pé mo fẹ́ gba owó lọ́wọ́ wọn àwọn ẹ̀yin tèmi lórí followers mi ni mo wá bẹ̀ mo dẹ̀ mọ̀ pé máa ṣe fún wa so I'm gonna show ẹ̀jẹ̀ lọ sórí eBay mi kódà mo ti miss ẹyọ kan already but we can still feel what ló ń jẹ́ fẹ́yìn tẹ́ bá fẹ́ lọ check ẹ̀ fúnra yín náà it's a good product I've seen it I've done a lot of number. Kí ló dé tí eBay mi ò lọ́ọ̀gì mi níbí bàkẹ́ ṣé mo sign ara mi out mi ẹ má bínú sí mi mo kí gbogbo ẹlẹ́ǹkan sí mo dúpẹ́ lọ́wọ́ yín o ọ̀gbẹ́ni Bobby ní kò ń ṣàfà kò ń ṣe babaláwo ìfẹ́ tẹni sí wa ni torí pé àwa náà kì í ṣe èèyàn bẹ́ẹ̀ ọmọlúàbí ni wá and they were dedicated ilé tí ń béèrè kóòdù nísìn ìyá ayọ̀lẹ̀ tí oh my god ok jẹ́ kí n login sọ́dọ̀ tèmi kí ló dé tí kò fún mi ní ok jẹ́ ìwọ níbí báyìí mo fi wo orúkọ ẹ̀ náà ni feel word something in there you know we have a lot of work to do but one thing is mo fẹ́ kí àwọn Fúlàní àbí àwọn governors ok mo ń bọ̀ máa lọ wọ orúkọ ẹ̀ níbí báyìí mo register eBay mi síbí báyìí ni ó ṣètò ní kí n máa sign in kí n máa ṣe gbogbo nonsense yẹn watch list náà péyàn kan fi pè but wrong number lẹ́ ń pè I don't know whoever that person is orí studio number mo ní kẹ́ pè sí ẹ má bínú pé mo lè jáde lánàá I was a bit tired yesterday so I couldn't make it out very very tired kó lóun kò fi wá lọ́kàn balẹ̀ mo kí brother mi mo kí gbogbo ẹ̀yin tí ẹ dúró ti Koiki pé Koiki àwa gbọ́dọ̀ dúró tiẹ̀ torí ìwọ náà dúró ti olóyè mo kí wọ́n tẹ́ wà ní Germany okay let's do it this way èyí tí mo miss recently view okay recently view ló máa fún mi ní nǹkan tí mo wá yeah mo ti rí feel word let's go back feel FELL word feel word live pro ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ń wo football ẹ ṣáà ti get nǹkan nímọ̀ tẹ́ ẹ bá ń wo football tó máa ní díẹ̀ èyí tí mo fi rà gangan lélẹ̀ ó ṣì wà available ń bọ̀ mo fẹ́ gbé kinní ẹ̀ sókè ni sọ bó ṣe rí lélẹ̀ big device ẹ̀ ṣe rí ni it's a plug and play ṣe ti rí bó ṣe rí so kámẹ́rà mẹ́rin ni 1 2 3 4 so èmi ti ní kámẹ́rà tá a máa connect mọ́ so and they all use HTML so bó ṣe máa wá lélẹ̀ and the Bible cost it £179 £179.99 postage be £5 gbogbo kìíní Yorùbá nation náà ló ní kò ń ṣe personal business tèmi tí máa fi ṣe personal business mo mọ tí máa lọ ṣe tí máa fi rówó mi so gbogbo tá à ń rà is for Yorùbá nation tàbá lò tán a lè send ẹ̀ sílé káwọn ọmọ yẹn gbé dání tó bá ní event kan wà ní November you know those are the things that they can also continue to use so èmi like kí n máa lo phone or ká máa lo laptop but because this event is a big event so you know I've been thinking of how we can make it better for the night then on the day a lè máa wà lè rí lò ní ìjọ rally gangan because outdoor nìyẹn but for the day that we're gonna be inside we want something much different so bó ṣe jẹ́ nìyẹn now let's come back into the program again there's a lot of àwọn èèyàn tó máa sọ fún wa pé nígbà wo gan ni ọ̀rọ̀ Yorùbá nation máa di tó máa wá sí ìmúṣẹ number one we are not I am not hoping anything from Tinubu and I'm being honest now and I hope that pé kò ń ṣe pé apart from bíi nǹkan tó ti ń ṣe tẹ́lẹ̀ I just hope that nothing much bigger than what we don't know
ìyẹn fún Bọ́lá Ahmed Tinubu in London. Let me first talk about Tinubu in London and why we should never be concerned. What we should be doing is we should pray that the day of the event, both from Friday till Saturday going to Manchester, should be in control of whatever your belief is. And I don't want you to condemn any belief system of anybody, whether they're Christian, they're Muslims. You have no right to condemn anybody. Let's leave religion out of the picture. Pray about gbàdúrà pé k'Ọlọ́run mú ọjọ́ yẹn ró fún wa. Gbogbo ẹni tó bá jẹ́ bí alátakò tó fi dá nǹkan rú tínú máa bí, because we don't know, káwọn onílẹ̀ kó má jẹ́ ká rí wọn kó yá gbàrà fún wa. Ìyẹn lọ bẹ́ẹ̀. Now, the concern will always be that, but after this, then what next? What a lot of us need to understand is that the system of what we have done in the past and what we are doing right now is two different things. When we started, it was more like, now, there is more strategy to it. But don't expect strategy to come out until there's a result for it, because you don't expect us to come and say, Moki Bababi Olukayode Adeoye, my man Reverend Joe Olukayode, congratulate and welcome Moki Buboyisa, Moki Yami Yabo Olubumi Oluwole. Aboromo Yenisi. So let us understand that we're talking about a movement that now is in a different phase. Let me put it this way. Where do we start from? And where do we expect the finishing to be? Tabafi kọ́lé, níbo lẹ ti fẹ́ ká bẹ̀rẹ̀ àti níbo lẹ fẹ́ kó parí sí. And I hope you understand what I'm saying. Ibì kan láti máa bẹ̀rẹ̀, ibì kan dẹ̀ ló máa parí sí. So a gbọ́dọ̀ ní understanding yẹn. A fẹ́ kọ́lé tuntun tó ń pè ní Yorùbá Nation. Ìṣó tá máa lò ní ilé ó yàtọ̀ sí ìta máa lò ní roof. Ta ló agree pẹ̀lú mi? Mo kí Princess Awoniyi Ẹ̀ṣẹ̀gun ẹ̀kọ́ àdúrótì. God has blessed the days that Oloye will be in London. Be warned, whoever wants to be distracted and disruption, the days we face the law. Àwọn nílò kankan nílùú yìí òfin la máa lò. Dennis Otto Muke Gbaon GR1. Ìyá mi Grace Olúṣòtọ́ will be traveling from Dublin. Confirm. Ọmọdé lágbára Ọlọ́run. Mo kí gbogbo àwọn tó ń bọ̀ láti Dublin àtàwọn tó ń bọ̀ láti other part of Europe as well. Ọlọ́run mú gbogbo wa dé, àdẹ̀dà gbogbo wa padà sí gbogbo bíta. Àwọn táwọn ní London náà, gbogbo owó a fẹ́ ná àti ta ti ná, Ọlọ́run á fi ọ̀pọ̀lọpọ̀ rọ́pò padà. The diaspora are not complaining about èyí tó fẹ́ ná fún Olóyè. Ṣẹ́yìn tẹ́ wà ń lé, ẹ̀yin ò ní láti complain. Torí ẹ̀yin kọ́ lẹ fẹ́ náwó. Mo rẹ̀ rò pé àwa bẹ́ anybody ní Nàìjíríà pé ẹ bá wa pe Tinubu kó fún wa lówó. I'm sure pé Independence Day social America, Tinubu wà lára àwọn tó gbówó sílẹ̀. My heart says something like that. Bẹ́ẹ̀ni, Ọmọbọ́lájí ní London is not like a lawless Nigeria. Ẹ jẹ́ n kí àwọn tó wà lórí MixLR, àwọn èèyàn ló wà ń bẹ̀. Ògúnmọ́lá ní system yẹn kẹ̀ kókó not running. Mo kí Akin Games. Mo kí gbogbo àwọn èèyàn wa lórí MixLR. Tẹ́ bá mọ̀ tán pè ní MixLR, màá share link ẹ̀ pẹ̀lú yín. Bẹ́ẹ̀ tẹ́ gbọ́n kankan níbẹ̀ ẹ kàn follow ẹ̀, notification yẹn sì dájú ti àwọn other platforms lọ. Mo kí lẹ́ẹ̀kan sí Grandma Awoniyi. Ẹ ṣé gan ni Reverend Olukayode Adeoye. Mo kí gbọ́n tẹ́ wà ní Paris. Ìyá mi Adéníkẹ́ ní I have just credited you with £30. Àti ní 50, ó kù 150. Wọ́n rà pé gbọ́n mi triple DRS náà máa fún wa ní 20. Àwọn náà máa dẹ̀ ti send owó tí wọ́n máa ń ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. So that means pé àti ní 70.
bí a kì í tó sùn lálẹ́ màá ọ̀dà kìíní yẹn tó wò yẹn bá pé mo dúpẹ́ lọ́wọ́ yín o, and I don't joke with all your support. Mọ bí support yẹn ṣe máa ń lọ lára mi, but kò ń ṣe gbogbo ẹ̀ lálẹ́ máa wá sọ lórí social media ara pé Koiki òwò náà máa ṣọ́rọ̀ kù náà. It goes a long way, I'm telling you. Mo kí sister Ellen, mo kí gbogbo ẹ̀yin, mo kí bàbá mi Theophilus, wọ́n lè má support àrólé tẹ́ntẹ́n náà. Mo kí àwa jagun náà nílé, mo kí gbogbo àwọn èèyàn wa. So what I'm trying to say is that Yoruba nation, ibi ta dé nísìn, à ń sọ̀rọ̀ sport, even though mo ń try láti sọ pé week yìí ká make sure pé ká focus lórí event of the day. Everything ló ní event tiẹ̀. Kò sí nǹkan tó ní event tiẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram 1 hour ló ń fún wa, so tó bá tán a máa padà wá. The Yoruba nation tá à ń ṣe is event of its own, and we are grateful to the gods of Yoruba land, because the gods of Yoruba land is also Christian, Muslim, and our own tradition. Tàpé ní sáà yìí àwa kan tẹ̀ dìde pé bí kan ṣe ń lọ yìí kò jẹ́ kó rí bẹ́ẹ̀ náà. Mo rò pé ó ti pọ̀ jù. Lóòótọ́ àwọn kan lè ní Koiki, àwọn nǹkan kan wà tí a ti ṣe. Ṣe rí ìtẹ́yìn fẹ́ ká máa jọ sọ ni pé kẹ máa sọ pé àwa tá à ń ṣe gbogbo alájọ ń ṣe, because ṣe rí àwọn iṣẹ́ kan wà tájọ́ ránra wa. Kọ́mẹ́ǹtì iṣẹ́ kan ni mo kí ya mi Adenike Sule, ẹ ṣé gan ni kó àdúró tì mí. Mo kí gbogbo ẹ̀yin grandmas, mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹ wà nílé tí Nàìjíríà ti fìyà jẹ tó dáa. Ẹ̀yin tó yẹ kẹ ní system tó ń ṣiṣẹ́, so that ẹ lè fi support ara yín, ẹ lè fi empower ara yín. Kò sí point kí mi wá máa jókòó nísìn kí n di Fẹlá dúró doyè. I don't have a problem with him. Ẹ̀gbọ́n mi dáadáa ni. But àwọn tó ń ṣe motivational talk yẹn, ìmọ̀lẹ́ báwo lè ṣe fi máa ṣe motivational talk nínú system tó ṣiṣẹ́ kó lè irú UK lè máa sọ fún yàn pé Koiki, do you know that you can be a professor? Hey, how do I be a professor? Just go like this, do that, and you will be able to be a professor. Kẹwàá sọ fẹ́ni tó wà Nàìjíríà pé you can be a tailor. Okay, tó bá di tailor, báwo ló ṣe máa rí iná tó máa lò tó fi ṣiṣẹ́? Ibo ló ti máa rí client base. So there are some certain things that we are talking about is called governance. This man sọ pé he is not visiting alone for medical attention, and this is an opportunity for our government here to raise the issue of orílẹ̀-èdè Yorùbá with Bola Tinubu. Ṣẹ́rí ẹ má feel pé ní engage Tinubu o. Èmi ò ní pé London tó wá nísìn àfi engage ẹ o. I don't have any evidence or proof to that, either from Babakitoye àbí Igboho. I'm being honest now. Kò sí any meeting kankan tó fi set up pẹ̀lú Tinubu. Tó bá set up tí bá gbọ́gan tó sọ fún mi màá wá sọ lórí bíbá. Intelligent mi dẹ̀ strong gan. Àmúdẹ̀ hàn pé Babakitoye at 89 tí mo ní mo bá wọn sọ̀rọ̀ lẹ́ẹ̀mẹ́rin. Because ó láwọn files kan tí àjọ ń kàn kí a má fi gbẹnu sọ̀rọ̀. So as far as I'm concerned, as Koikimedia, one of the media organization under the Yoruba World Media and independent media, there is no meeting between the Yoruba nation and Tinubu. But let me put it this way. Should Tinubu say that he wants to engage the Yoruba people, we can sọ̀rọ̀ nípa Yoruba nation. If Tinubu says so, what do you think we should do? We should avoid it, or we should go? I am just asking. Let us remind ourselves that Tinubu is not going to offer anybody any country. That is number one, because Tinubu is not in charge of Nigeria. He's just a figurehead. He knows himself. He has dreamt to be the president of Nigeria for more than 25 years ago. And as at that time, I was not even part of Yoruba nation or any thing called Yoruba nation. But in terms of ambition ni wọ́n fún, but òun kọ́ ló wà in charge. Nigeria is governed by many stakeholders. Tinubu is just managing it on their behalf as the president. But what we should not do, okay, mo tan internet ele, ṣá pé kí a tin kan pé mo click lórí kó lọ sórí live Instagram Koikimedia mo kó lọ.
yes, Ayuba triple DRS send owó tiwọn, so a ti rí £70 nínú 200 táwọn wá lálẹ́, and tí bá ti ra device within 3 days, tó bá dé máa fi wọ́n wá again, but exactly what we want to buy. Tèmi tún lè fowó tèmi tún ṣe nǹkan mi, because there's a lot that I still want to put together. Kọ́lọ́n kó fún wa ṣe. So what we're saying is that ẹ jẹ́ ká forget about gbogbo the first 2 hours of this program, because I can do another 1 hour so that everybody goes to sleep and go and relax the body. Èmi náà fẹ́ lọ sùn. What I'm trying to explain to us is that we must give room for diplomacy and negotiation. A gbọ́dọ̀ fi àyè sílẹ̀ fún peace. A lè sọ pé torí a fẹ́ lọ sórí M1. Tó bá fi àyè sílẹ̀ pé kájọ engage, which is what Baba Akintoye wants, that engagement will be opened and communicated to every sons and daughters of Yoruba. Kò sí kankan tó máa ṣe nínú kọ̀rọ̀ bí àwọn t'Afẹ́nifẹ́re ti ń ṣe tẹ́lẹ̀. Nobody should do that. The federal government of Nigeria, wọ́n lè kọ́kọ́ bẹ̀rẹ̀ slightly, come and make it open, but kò gbọ́dọ̀ pẹ́ púpọ̀, kò gbọ́dọ̀ pẹ́ púpọ̀. As of today, gbogbo ọmọ Yorùbá, Tinubu ò tí bá Baba Akintoye sọ̀rọ̀ pé a fẹ́ kúrò ní Nàìjíríà. Baba ti communicate pẹ̀lú Bọ́lá Tinubu as a president, not as a Yoruba president, current Federal Republic of Nigeria, whether we agree with it or not. Voice wa bí alátọ̀dọ̀ yẹn bá mi comment ẹni pé kó jáde kó wọlé padà. The presidency, let me put it that way, has not communicated anything with our leader in the Yoruba nation. Ọmọ Ajimasun Bọ́lájí mo kí gbogbo yín grandma tẹ́ wà lórí ìjókòó. And this man went further to say Yoruba self-determination is an inalienable right, just like bí Shettima ṣe plead yẹn mi pé ó bẹ̀bẹ̀ àǹtí mi kan láti Dublin. I hope pé wọ́n máa gbọ́ program. Wọ́n ní Koiki, ẹ má rely too much pé ẹ fẹ́ get Israel on your side. Àwọn tó wá sọ nǹkan kan tó ẹni ìbólúkálukú ṣe máa ń rí nǹkan sọ ẹnu gbogbo wa náà, and ẹ má rẹ̀ máa sọ fún wa pé ẹ ní ọgbọ́n ọmọdé mi, èmi ò fi máa gbọ́ gbogbo yẹn, gbogbo ala ní ọgbọ́n, a kì í ṣòmùgọ̀. Ẹ ní ọgbọ́n ọmọdé mi, tẹ ọmọ ọmọdé wo ni gbogbo wa? Àwọn ọmọ Oòduà ti ilé yín àti tèmi nílé ní Nàìjíríà ní bíbá ẹni ọmọdé. Báwo ni ẹni tí ọmú yín ti tó báyìí, ìdí yín ṣe báyìí, ìsàlẹ̀ tí ń le ní tọkùnrin, ẹ wá máa sọ fún mi pé ọgbọ́n ọmọdé yín, ọgbọ́n ọmọdé wo? Wọ́n wá tún sọ nǹkan kan pé àwọn máa prefer Iran àti Russia ju Israel lọ. I was like, okay. But what we need to understand is that we can't be talking to all these countries and be telling you that we are coming. Look, we can't. It will be very unprofessional for me to come on air. We can lobby with countries around the world. America is not going to give us a country. Muki Grandma Sarah Ajayi. Anytime with our Instagram, Koikimedia, you've lost 2 hours of the broadcast. We've been live for 2 hours, but we've just come online there. America will not say Yoruba people should go because the Yoruba as an independent country will challenge the world later, probably 30, 40 years in the near future. And I'm sure you know what I mean. Through innovative, through whatever our thinking that can become powerful and support the world, just like India. No part of the world today, Lamaro, India, Segbe. How many people agree with that? And I'm now talking now, in a way that Mofiye ko ye yin te wa nílé pé two ọ̀nà méjì ni Yoruba nation máa fi jáde. We can push and continue to push for diplomacy. There's nothing wrong in that. If Tinubu wants to engage us, we can engage him. But Tinubu is not going to engage us as an individual. He will engage us as the government of the Nigeria that Yoruba people wants to pull out. Ó gbọ́dọ̀ engage you through that system. Kò ń ṣe pé kó pe Baba Akintoye pé mo wà ní London nísìnyí o. Ṣé ẹ sọ fún Igboho kó yọjú sí mi? No, it doesn't work like that. That is no longer diplomacy. Ìyẹn dàbí friendship conversation pé Tinubu wà ní London, Igboho wá kí mi nílé.
Igboho dẹ̀ ní láti lọ kí Tinubu because lóòótọ́ à kì í ṣe ọ̀tá Tinubu, but ìjà tá à ń jà is not Igboho, is about the 60 million Yoruba people versus Nigeria that was amalgamated on our behalf. Mo kí bàbá mi Michael Alake, wọ́n ní God bless our representatives. Mo kí bàbá mi Ọmọyẹmí Banko. Yes, I agree with you, sir. America won't allow that. America, look, we can lobby with America, but what I'm trying to say is that, do we need all these old men in America Senate to tell us what to do? That is the reason why we must create the crisis to eject ourselves out of Nigeria. But we can also continue the diplomacy and negotiation that Yoruba people wants to go. Not literally, but America will give us the room to go. I am a pensioner. I am a London pensioner, unable to attend the Igboho dinner and rally because of the health reason. I will send £100 before the end of tonight. Cheers. My name is Taiwo Abiodun Adetoye. Wow. Eshegoni. And this again is some of the individuals that have different health challenges. I'm aware of a couple of them like that, Kolonko Fungugu Alalafia. Most often, Big Mom Mikon, we couldn't find her last week, but we were able to find her after a couple of days, or the next day rather. So people have a lot of health challenges. I don't know what health challenges they need. Babawa Taiwo Abiodun, but Kolon Eledumare, Kofi Alafia Sara. Daddy mi kan náà send message sí mi pé Koiki ìlú ìlú ń tọ́jú àwọn olówó, ẹ má worry. Mo mọ̀ pé ẹ̀mí àwọn tó wà níbí báyìí bí pé kọ́rí owó kan kọ́ gbé fún wa pé ẹ máa fi ṣe Yorùbá nation lọ. But ẹni tó wà lérò pé bọ́ ṣe ń sọ pé owó yìí nísìn, owó yẹn ni Koiki máa fi dolówó, ló máa fi ra Mercedes, ló máa fi ra Porsche, orí mi nínú Porsche. Jẹ́ má lọ fún ẹ láti attack. Mo sọ fún yín pé 25 years èmi ti gbé nílùú. Dizzy man ní kí n máa kí Mr. Taiwo Abiodun, wọ́n ní kí n pé Ọlọ́run àfa àlàáfíà sára àdẹ̀dúpẹ́ fún donation yẹn. Èmi kọ́ lè donate fún ọ, and donate fún ọ wa ni. So let's come back to the conversation. The last 1 hour yìí, ó dá lórí the diplomacy, the negotiation. Apart from pé Koiki onírànù, Koiki oníwàhálà, Koiki whatever you call me, oníjà, ẹ̀jà ni wọ́n fẹ́, ogun ló fẹ́. I love us to get Yoruba nation through a non-violent way. But if I sit here and tell you that that will occur without us making a push to start that, I will be telling you lies. That means with the little knowledge I have and the one TAT added more, because most of you added the value to me. Elimamo. Sometimes the little content, the little information, Imole Yoruba Moke brother me, these ones have physical challenge. I don't know how they are managing Nigeria today, and I don't have money to give them. Let us get Yoruba nation so that we can save lives. The Yoruba lives is in danger, and massive danger, that needs us to break away from Nigeria with the pain and then get into a better system that will then bring a better life. Many Yoruba people at home will not agree with this chapter, but that is the only option. I won't worry until we're Nigeria. You have enough on your tea. And to ban ni bí àwọn Yẹmí Fátókè àwọn yẹn láti 3 years ago ni kò stop. Àwọn kan ṣe nígbà kan, but bí a rí pé serious. Wọ́n dẹ̀ tọ́jú wọn pamọ́, ìyẹn ọ̀dẹ̀ power. Yeah, Momo, I am a man, Benny. I have been following you since 2020. You are much appreciated, Koiki. I can see my old self in you back in the 1970 Unilag and Unife, Ireo, Eshegonisa. So the fact that we want to pull out of Nigeria does not mean that we should not give room for peace. And Eric, the pressure is becoming pushy and pushy by all different forces within Nigeria. But that is not going to dissolve or de-amalgamate Nigeria as quickly as we think.
If we think that if we are going on a slow pace by just saying Yoruba nation, no going back, any analysis that we are doing, any programs that we are doing, that would, even with the rally, that would then give us Yoruba nation. It's not going to give us Yoruba nation. What we need to do is to face the bull by the take the bull by the horn. Sometimes we would have to feel the pain so that we can know that interfaith log banging is so important to me. If we are not feeling the pain, we're already feeling the pain already, you know. In the last 64 years, Nigeria has been a painful experience. The experience that we have faced in Nigeria in the last 64 years cannot, a lot of people around the world will not even survive it. And a lot of us that are still surviving it is because Eshegon Egbomi Triple DRS, I've seen your donation on my PayPal. We're grateful. And we hope others will do as well. Just to support us so that we can do what needs to be done. But I still stick around the diplomacy side of things. Look, Alimalomo, Ele program, Ele wa, Kosoro Lori, those are called analysis. But the real cocoa is for us to make the push. And the only way we can make that push is for us to say to the people that are controlling Nigeria today, and what don't control Nigeria today are the politicians. I don't want to sit here again and say, oh, there will not be election in 2027. We should do everything within our power to stop any election in Yoruba land. It's not about Yoruba people that want Yoruba nation now. It has to be with everybody collectively. But I agree. We have other set of Yoruba people that wants to run the government of Nigeria on behalf of us, even though they will not be able to achieve anything based on the fraudulent system that Nigeria has been set up on. But I want she expect to be Koiki, I'm short of Jari, you not even chairman, you not even deputy, you not even House of Rep, you not come and be honorable. But what they forgot is that we can run our own politics in our own Orile de Yoruba, whether you call it Oduduwa Republic, Yoruba Nation, Yoruba country, whatever we call it. We will still run our own government. Mr. Emmanuel Ayodeji said, Koiki, nothing comes easy. Even if it's war, then we have no option. I pray it's not going to be war that will lead to many lives and death and properties destruction. But there are certain things that can be done to close the network of Nigeria on Yoruba people. Mokia Muslim Mot, may the Lord Almighty continue to guide and strengthen you, my brother. We are doing well. We give thanks to Olorun to his strength and Siwalara. I was in my prayer with my group on Tuesday. The strength is coming from every one of us, including myself. So going back to the diplomacy side of things with the Yoruba nation, we want it to be as clean as possible without any bloodshed. Yes, I want that. But the current system of Nigeria, with the way the politics is running in Nigeria, if we do not strangulate it quickly, they will strangulate every single one of us. And you know what I'm talking about. How about strangulating strangulate our, because they will keep our people in abject poverty that they cannot think. So the few of us that can think, the few of us that are dedicated, the few of us that are ready to allow the pain to push through so that we can achieve our dreams. I don't want this dream to just be on social media. I can show London for you. Kilo in London. I do for long. I've lived here for 25 years and I'm grateful to be living here and currently still living here. And even to come and be fighting this self-determination. That is a privilege that I cannot enjoy even in Nigeria. Yet Tinubu is here in London. I think I should, but I'm just looking at my timing.
níwájú. And I hope Tinubu is living in Abuja house, not somewhere in an hotel or in another private house. The president is meant to be staying in Abuja house. And I hope that is exactly where he is. But let's come back to the discussion. Because Muloki Buhari no nígbà tí Buhari was in London. And let me say, Tinubu is not here on holiday, like he said. He's here on a medical treatment. We pray for his good health, but he will not be able to rectify the problem of Nigeria. And he's not going to give a Yoruba nation. Look, even if we negotiate with Tinubu, he will not give us Yoruba nation. Look, even Tibala Fanatiri Tinubu, Baba kí ló ń ṣẹlẹ̀ now. If I want to have access to see him in London, you know I can see him. How many people knows that? Tiba fe jẹ́ kó kí n rí Tinubu ní London, máa rí. But I don't need to see him. He doesn't need to see me. He needs to communicate with our leaders. That is Babaki Toye and the YSDN. I don't need to see Tinubu. I don't have any reason to see him. I've never met him before, and I hope that I would have no reason to meet him if his intention is to keep Yoruba people inside Nigeria. I don't have to see him. As much as, I should know, but I don't agree with him at all. Because he doesn't know what he's doing. The country should be divided as quickly as possible so that there will be less damage, collateral damage. Collateral damage. Oh yes, if I want to sit in Tinubu, I know what I can do. Because I know people that knows people that knows people within the government. But I don't need to see Bola Tinubu, and I have no reason to be going to look for him. I can go in front of the Abuja house and shout there, they will take my picture, and then so what? I'm not coming to Nigeria. So by the time I want to come to Nigeria, DSS and the whole structure should have been destroyed. That is my future of coming back. I don't tend to see any structure of Nigeria. By the time I was in Nigeria, I don't know when. And that is the way we should be thinking. Don't put any sentiment in Nigeria. Why should DSS be holding Nnamdi Kanu and you expect Simon Ekpa not to blow up the whole country? It will. It's a joke. Are we stupid? So you expect DSS that is refusing to obey the court, and you expect Simon Ekpa to obey Nigeria? I don't want to respect any Nigeria. So anytime say, hey, come back home. No, by the time I come back home, there will be no more DSS in Yoruba land. There will be no Nigerian system operating in Yoruba land. Remember? Why are you doing that? Why did you do it before? You're not on the program. You look funny. You don't listen. And you're not on the program. So come back home, come back home. My prayer is to come back home, and we cannot afford to be having Muritala Mohammed Airport. I want to see Obafemi Awolowo Airport by the time I'm arriving back home. Muritala Airport. But it cannot be done if our people are not dedicated to let us go. I'm sure that they understand where we're coming from. But if Tinubu, because look, don't expect Yoruba people in Lagos State to fight Tinubu right now. They're not going to fight Tinubu for us. Look, I want to Logun State complain. They are not going to fight. Enter our Instagram, Koikimedia, call Config Wale CB. So join me lórí other platform. Nobody in Lagos State ló máa jà fún Yoruba nation. Kò ṣe pé àláwọn tó ń ṣe Yoruba nation níbẹ̀, but the population of those fighting Yoruba nation is very, very slim because a lot of people still fall in love with Tinubu. So ẹ yẹ ká gba kọ́ọ̀lì ká wo kí ni opinion sọ. Ẹgbọ́n sókè. Mo dúpẹ́ lọ́wọ́ ẹgbọ́n ìtẹ́tí dóná bá ṣe ní ìdíkòwò yẹn pé o ká lè ra device àfẹ́ra o. Èmi kọ́ mo ní o, gbogbo àná làjọ.
ẹ ṣé gan ẹ̀gbọ́n mi Ṣakiru ẹ káàbọ̀ sórí ìkànnì wa ẹ go ahead. ní abẹ́tà àwọn ẹbí. àmì Jésù Kristi ẹ ká change fìlà ní padà Ìgbòho ṣá ìrúmọlẹ̀ ẹ̀gbọ́n sókè à ń gbọ́ yín. yá àwọn èèyàn wa mo fẹ́ bá sọ̀rọ̀. wọ́n gbọ́ yín. yàrá pé mo mẹ́sàn kìíní kan ẹ̀yin náà dẹ̀ ti sọ lórí prógámù yìí. mo rí pé lónìí mo wò pé ní stéèjì èèyàn wa tó bá wà nínú sísítẹ́ẹ̀mù tó wà nínú géèmù ó yẹ ká ti mọ ibi tá a ti ń bọ̀ àti ibi tá a dé dúró. ó rí ọmọ Yorùbá kan tó wà nínú múfúmẹ́ǹtì láti day one tó tún gbọ́dọ̀ mọ béèrè. mi ò rí pọ́ ọmọ Yorùbá kan tó fọkàn bá múfúmẹ́ǹtì lọ tó dẹ̀ mọ ibi tá a ti ń bọ̀ tó mọ ibi tá a dé dúró tó dẹ̀ mọ yín tó kó àwa Nàìjíríà tó kó àwa àti Nàìjíríà papọ̀ tó máa tó dà wá pọ̀ tó mọ bí a ṣe ṣẹ̀wá tá a fi débi tá a dé dúró yìí kò mi ò rí ọmọ Yorùbá tó tún gbọ́dọ̀ máa béèrè pé irú rálì wo náà bẹ̀rẹ̀. òye yé wọn ni ó yẹ kán mọ ibi tí géèmù yìí ó yẹ kán mọ ibi tó ń lọ. mo tún wá fẹ́ fi àsìkò yìí sọ àwọn mídíà kan tẹ́lẹ̀ àwọn ṣe Yorùbá nìṣẹ́ tó wà nínú múfúmẹ́ǹtì tẹ́ ẹ bá ti rí mídíà tó o bá ti polówó UK yẹn ẹ̀yin followers ẹ mọ̀ pé kò sí nínú sísítẹ́ẹ̀mù nìyẹn kò mọ tó lọ nínú Yorùbá nìṣẹ́ ń parọ́ fún yín ni. tá a bá rí mídíà kan tó lóun ọmọ yorùkọ wọn òun náà tó náà ń dín náírà lé UK yẹn tó dẹ̀ ń sọ̀rọ̀ nípa Yorùbá nation mídíà yẹn ò sínú system ó ń pa gbogbo tó bá sọ fún yín lórí program ẹ̀ lọ́lọ́pàá kò mọ̀ kankan tó ń lọ látijọ́ ẹ̀ bíkọ́ mo bí pé nínú lórí ọ̀rọ̀ rally UK ó yẹ ká mọ̀ pé àwọn mídíà kan wá ti pè wọ́n sínú meeting ẹ ti jọ sí meeting lórí ọ̀rọ̀ but mídíà míì tó bá kú nínú meeting ọ̀tọ̀ ní tó tún máa lọ wí lẹ́yìn ọ̀tọ̀ ní tó máa ní ká ṣe ọ̀tọ̀ ní tó máa lọ sí lẹ́yìn. tó èmi ò rí pé nínú stéèjì tá a dé lóye ó yẹ kán mọ bí ó yẹ ẹni tó bá lójú inú ó ti yẹ kó mọ bí lọ ó mọ bí tó yẹ ká ti ń. so wọ́n bẹ̀ gbogbo wa ẹ jẹ́ ká fọkàn ká fi máa bá nǹkan tó ń lọ ká máa fi bá lọ. àwọn àgbàlagbà sọ wípé tí ohun tí àgbàlagbà bá rí lórí ìjókòó tí ọmọdé bá gun 20 story building kò lè rí. òye làgbà dẹ̀ máa ń wò. àwọn tó wá ń pariwo àwọn tó ń sọ̀rọ̀ pé rálì wo náà fẹ́ lọ ṣe ní UK kí ni rálì tó fẹ́ ó yẹ kó òye wọn ni àwọn tó yé bá yé kán dẹ̀ lójú inú ó yẹ kán mọ ibi tí ọ̀rọ̀ ẹ̀ bí tí igi tá à ń gé yìí wọ́n ní àgbàlá ẹni kìíní kan ló máa bí tí igi fẹ́ wó sí ó yẹ kán mọ ibi tí igi yẹn fẹ́ wó sí tán bá fọkàn dúró tí ó ṣe kó báyà nǹkan mi làwọn náà wá ṣe nínú movement o tí ó ṣe pé nǹkan mi náà ń gbọ́ látijọ́ yìí o tí ó dẹ̀ ṣe pé èrò mi ló wà lọ́kàn títí wọn náà tó wà nínú tiwọn tán náà fẹ́ ṣe ó yẹ kán mọ ibi tí ọ̀rọ̀ ó yẹ kán mọ ibi tó lọ bẹ́ẹ̀ èmi wá bẹ̀ àwọn mídíà wa láti sin lọ lọ́wọ́ gbà ìwọ̀nba tó kù ìwọ̀nba ọjọ́ tó kù yìí tí rálì máa fi wáyé ní UK gbogbo mídíà pátápátá tó máa kó òǹdó ti àwọn àgbólóyè tó máa kó òǹdó ti bàbá wa Bánjí Akíntóyè ẹ bẹ̀rẹ̀ sí pa ọmọ báyìí ẹ polongo rálì yẹn ìgbọ́n tó bá parí rálì tán tẹ wá ríbi tọ́rọ̀ bá yọrí sí tẹ ríbi tí ọ̀rọ̀ etíkì yẹn lọ wó sí ẹ̀yin lójú máa ti o ẹ̀yin lójú máa ti torí mi ò rí mídíà tó ń sọ pé òun sọ̀rọ̀ on behalf bàbá wa Bánjí Akíntóyè àtòlóyè Sunday Igboho àti àwọn àgbààgbà tó wà nínú movement tó máa sọ wípé òun túmọ̀ rálì tó fẹ́ lọ nínú UK yẹn irọ́ ló pa. òun parọ́ fáwọn fọ́lọ́ àjẹ́ ni. mídíà tó bá ti ń sọ tí ò dẹ̀ polówó ẹ̀ ẹ̀yin tẹ́ ń tẹ̀lé lẹ́yìn ẹ mọ̀ pé kò sínú sísítẹ́ẹ̀mù yẹn ni ẹ kò mọ tó ń lọ nínú Yorùbá nation ó parọ́ fún yín látijọ́ yẹn. so bó ṣe jẹ́ ní ẹ̀mí Sakoji. ẹ ṣé gan ni alàgbà Sakiru ẹ ṣé gan ni ṣe rí lórí nǹkan tí wọ́n sọ jẹ́ kí n stress lórí ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a jọ ń ṣe Yorùbá nation yìí olúkálùkù wa ní different àníyàn sí
mo dẹ̀ dúpẹ́ pé we have upcoming medias. Ẹ má fojú kéré media kankan o. Ẹ má ká fojú kéré wọn. Ṣé mọ̀ pé àgbọ̀ ọ̀gbẹ́ni Bobby rí tẹ́lẹ̀? All of a sudden, ọ̀gbẹ́ni Bobby came into the program. Ṣé mọ̀ pé àwọn tó ń pè ní Pavilion TV tẹ́lẹ̀? All of a sudden, brother yẹn kọ́ pop up, pump. I seen TV. I'm trying to send the money. Are you connected with Clear Bank? Yes. Tẹ́ bá send message sí studio number wa, mo lè fún yín ní the account details. But tí ẹ bá fẹ́ send ẹ̀ sí yẹn, because Tide yẹn is a business account. Ẹ bá fi account details yẹn síta again. A coordinator wa lẹ́yìn. So going back to caller here, it will be it will be shameful, very shameful kí media kankan gbogbo ẹnu rẹ̀ mo fi sọ níbí báyìí. Èmi ò mọ anybody rí. Number one, tí wọ́n bá tẹ̀ pé yàn officially, I'm just putting it as that. Gbogbo ala náà gbà fún Igboho. Gbogbo ala náà gbà fún Bàbá Akíntóyè. Mo ní Bàbá Akíntóyè ti pè mí lẹ́ẹ̀mẹrin lénìí lórí ọ̀rọ̀ rally tá a fẹ́ ṣe yìí ni. Ẹ̀mẹrin lèmi àti wọ́n ti sọ̀rọ̀ bàbá láti sọ̀rọ̀. Lénìí, èní ní 3rd ọjọ́ kẹta nínú oṣù kẹwàá ọdún 2024. Bàbá ò ṣe sọ pé àwa ló yẹ ká pe àwọn fún nǹkan tá a fẹ́ ṣe ní UK. Eléyìí ò ń ṣọ̀rọ̀ ẹgbẹ́ kan ló fẹ́ ṣe event yẹn. Ẹgbẹ́ kọ̀ọ̀kan ló kọ̀ manage ni. Another event máa fẹ́ jáde nínú Nàìjíríà, ẹgbẹ́ kan náà ló kọ̀ tó fẹ́ manage. And it will go like that, like that, like that. So kí ẹ bá ti gbọ́ lẹ́nu, èmi ò tí mọ ibi tó ti gbọ́ o, but any media tó bá náà gbọ́ nípa Yorùbá Nation Rally àti dinner for Igboho pé àwọn ọmọ kankan nípa ẹ̀, àwọn ọ̀dẹ̀ lè sọ nípa ẹ̀, ọmọ ó kù díẹ̀ káàtó fún media bẹ́ẹ̀. Ó kù díẹ̀ káàtó fún media bẹ́ẹ̀. Kò ń ṣe Koikimedia Rally lẹ fẹ́ ṣe ní London náà, kò dẹ̀ ń ṣe Koikimedia dinner. I am just fortunate to have lived here before gbogbo event yìí kó ṣẹlẹ̀. Tí mo mi ò bá jápa wá sí UK, tó bá jẹ́ pé America lọ jápa lọ ní America ni máa wà pẹ̀lú Yorùbáwùyí àti àwọn èèyàn tó wà ń bẹ̀. So the fact that I have lived there in 25 years before today, so don't put the shift and blame pé nítorí pé Koiki wà ní UK ibẹ̀ lọ ti ṣe fẹ́ ṣe rally. What has that got to do with that? Ẹ mọ iye rally táwọn ọ̀pẹ tó lógun lúwa ti ṣe ní America. And I was also privileged to be at home in 2021 after tí olóyè Ìgbòho ti bá wa ṣe rally láti 2020. Because I remember October 1st, olóyè jáde ní Soka, gbogbo àwọn tó kù sá lọ. Ìbà Gani Adams gan jáde. Ó ní ká máa ṣe lọ pé òun máa pàdé wa lẹ́yìn bí a lọ máa yọjú lọ́la. But he was in London last week weekend. Ìbà Gani Adams was in London to celebrate whatever they were celebrating. So the fact that the Yorùbá Nation Rally Yorùbá Nation Media tó confirm pé media Yorùbá Nation lòun ṣe, tó ṣe pé irú àwọn Esther board àwọn ṣe Yorùbá Nation, àwọn Yinka TNT ó ṣe Yorùbá Nation, sister mi Bukky Jesse kò ṣe Yorùbá Nation, Mohbad làwọn gbé dání. And we are pleased with whatever everybody is doing. Àwa gbé dání ni, agbèrò ni, kódà mo fi ń wẹ̀, mo fi ń sùn, mo fi ń jí ni. Mo fi ń ṣe kí ni, mo fi ń wẹ̀, mo fi ń sùn, mo fi ń jí ni Yorùbá Nation. Whether I am live or not. Mo lọ sọ́dọ̀ àǹtí mi tí mo lọ dé láti Canada fún event yìí. Nínú bẹ̀ kí n tó délé mo sí mi lánàá, mo wà nù meeting kan. Meeting yẹn láti inú ilé tèmi ni mo bá dé ọ̀dọ̀ mo sí mi. Wá tí mo ń gbọ́ meeting yẹn, mo sáré ní tí mo sí mi pè mí fún ní àǹtí mi yẹn. Nínú meeting yẹn ṣe ń tán báyìí, kọ́ọ̀lù gbùdùgbùdùgbùdù wọlé.
So, but we are not here to condemn any media, but it is important that media should promote anything that got to do with what Baba Akintoye is saying. That is where I stand. Media should promote whatever Baba Akintoye and Igboho is saying. Children Global Directorate, oh, they are doing their own thing. And I'm not here to condemn them. They are doing their own thing. But walabe Baba Akintoye, de walabe Igboho, but one contribute quota one. So tí àwọn bá náà wọ́n dá sí Yorùbá nation nísìnyí tá à ń ṣe rally, they have the right. Because they are not under the leadership of Baba Akintoye. Àwọn ní leader tí wọ́n. They are doing their own Zoom meeting every weekend to promote whatever they think they are promoting. But wọ́n bẹ̀rẹ̀ yẹn until kí Baba Akintoye announce Yorùbá nation in 2019. Nobody, I know who was doing what before. Kò sẹ́ni kankan tó sọ̀rọ̀ Yorùbá nation. So for the fact that I want sọ̀rọ̀ Yorùbá nation, ó wá ń dé stage kan, ẹ wá ń disagree pẹ̀lú torí pé UK lọ di fẹ́ṣẹ̀ event yẹn, ẹ̀yin ò ní dá sí. Ó kù díẹ̀ káàtó. Something is not right. UK gangan ni the main bottle of problem Nigeria. Ìgò tí wọ́n fi tó Nigeria inú bíbá ẹni adẹ̀gbọ́dọ̀ fọ́ sí pieces. So I hope, ẹ má bínú, the internet, is freezing my YouTube channel. So I hope this is, well cleared. Fẹ́yìn èèyàn wa nílé, ẹ má bínú ìtẹ́wà lórí YouTube, mo reason tí fóònù yẹn ṣe ń freeze YouTube channel mi. We have just about 20 minutes because kò ní ju 3 hours lọ. So, mo bẹ̀ wá, I am not to bring down any media, but it is important that any media that is not promoting vision and the mission of the agenda of our leaders, it's just a waste of time. They may as well just go back and do what they are doing. Ẹ̀yin ò ní bínú sí wọn náà. Iṣẹ́ tí bàbá ìgbélé wa lọ́wọ́ nísìn, tó bá dọ̀la àṣẹ orí sport ni àtọ́ọ̀ṣì nínú ẹ̀. Mo dẹ̀ ti sọ fún bàbá pé a ti gbé débì kan, hopefully before December a parí ẹ̀. And everybody has access to Baba Akintoye, just as all the medias. Bí àwọn media kankan, wọ́n lè má ní access sí Olóyè. So if you have access to him and he's coming to London to celebrate something on behalf of the Yoruba people, and you are now saying, oh, Nipe, then there's a problem somewhere. And nobody is special. For speciality, we are all part of this Yoruba nation. As long as Yoruba nation. So before we end the program tonight, just to bring back the summary, it's not me and Soros anybody. I am just waking the spirit in you. Èmi mọ̀ pé spirit kan wà nínú tó wà nínú wa nísìnyí tó yẹ pé ó fẹ́ explode. Ẹ jẹ́ kó explode. Ẹ má hold it, ẹ má delay. Mo sọ fún yín pé àwọn ọ̀rọ̀ mi wà níbí báyìí tí bá sọ, my wife is always like, no. But ó mọ̀ pé tí bá ti dórí program, mo ò ní gbọ́ mọ́ màá tún sọ. Kò ṣe pé kí ni ìbá sọ yẹn kò ní mú kankan àbó máa add value àbó máa yọ nínú ẹ̀. But it is the way I see it. 4 years ago lèmi sọ fún yín pé ọ̀rọ̀ tá gbé dání ó kọjá àrọ̀ ká wá máa sọ̀rọ̀ Yorùbá nation lórí social media. A gbọ́dọ̀ prepare fún sùúrùtù gidi, because okay, ṣáwọn tó ń jẹ nínú Nàìjíríà nísìnyí fẹ́ yẹ kí Nàìjíríà pín ni. Kò ń ṣe lálẹ́ mo nílé plane kankan lálẹ́ must be my check it. I'm 20 minutes away out of the program now. Bí lè ṣe wà báyìí nísìnyí. Kò ń ṣe the last energy, because tí nǹkan bá ṣẹlẹ̀ báyìí nísìnyí tí bá gbọ́ gbàsgbòs ní Nàìjíríà nísìnyí máa jáde padà. Àjọ máa wà lórí program tí lè máa fi mọ́ ni. Bọ́ ẹ fún mi ní gbàsgbòs. Ẹ kàn fún mi ní audio. Kí mo fi máa fi audio yín ṣe? Ẹ fi pọ̀ audio yín yẹn mo máa send ẹ̀ sórí. Mo ń delete ẹ̀ ní kí mo fi máa sọ fún Olóyè pé ẹ fi audio ránṣẹ́. Ẹ need audio. Ẹ fáwọn ní movie kékeré ká rí movie yín. Àwọn tí mo dẹ̀ ń bá sọ̀rọ̀ yé wọn. Ẹni akọni ni yín, ẹ wà ní Ìlọrin, ẹ wà ní Kwara, ẹ wà ní Òṣòdì, ẹ wà lágége, ẹ wà ní kinní kan. Audio lẹ wá ń ṣe. Ṣé audio yẹn mówó jáde nínú báǹkì ni? Abeg. So mo kí gbogbo wa, a kó palẹ̀ mọ́.
gbogbo ẹni tí ọ̀rọ̀ event of the day ní next week tí kò bá yé media tẹ́ bá pè tó bá náwọn ọmọ kankan nípa ẹ̀ bí ẹ ti pè wọ́n because I don't know where the message is coming from because I'm hearing this for the first time pé media kan náwọn ọmọ kankan nípa Yorùbá nation that is a disaster. Ìrọ́dẹ̀ ló ń pa alábòsí dẹ̀ ní irú media yẹn gbọ́dọ̀ jẹ́ ẹ ṣe máa sọ pé ẹ̀mọ̀ kankan nípa event of ṣe ní London ṣé gbogbo media la máa bá sọ̀rọ̀ especially tó ń ṣe Yorùbá nation engage nìyẹn YSDM gan gbọ́dọ̀ sọ pé àwọn ọmọ nípa event tó ń bọ̀ so abẹ́ wo làwọn yẹn wá wà abẹ́ media wo nìyẹn wá wà ẹ̀ sí lábẹ́ Yorùbá World Media ẹ̀ sí lábẹ́ YSDM so media wo lẹ́yìn ṣe o so bó ṣe jẹ́ nìyẹn so mo kí gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ n bọ́ glasses mi ká tó parí ètò kálẹ̀ Tinubu wà ní London kò ní kankan ṣe pẹ̀lú àwa o bóyá wá wọ́ọ̀kẹ̀ out pé àwọn máa gbọ́ pọ́ fi ṣe rally London Ìgbòho dẹ̀ máa wà London bí a tóun bá dé London wà á rí Ìgbòho bá sọ̀rọ̀ Ìgbòho doesn't need to see Tinubu in London tí Tinubu bá fẹ́ bá wa sọ̀rọ̀ kó communicate pẹ̀lú Bàbá Akíntóyè kọjọ sọ̀rọ̀ from government perspective not from individual because individualism Tinubu work mọ́ nísìn ó ti di president so kò lè bá wa sọ̀rọ̀ as an individual ó gbọ́dọ̀ bá wa sọ̀rọ̀ as a government official ó yá Koiki ó yá kí Tinubu bọ́ǹbà kí mo fẹ́ kí Tinubu fún kí ní kàn mí pẹ̀lú Tinubu kí Tinubu pè wá bí òṣìṣẹ́ Nigerian government because òṣìṣẹ́ ṣèbọn ló fẹ́ gba annual leave nísìn ń ṣiṣẹ́ fún Nigerian government ní nàìjíríà ẹ̀yin ọmọ ni ẹ mọ̀ pé ẹni tó ń gba annual leave that means pé staff ni is a staff is only that is the first citizen of the country mo mọ tó ṣe fóònù lálẹ́ ẹ má bínú kàn freeze ni so Tinubu doesn't need to be here for us to be worried Koiki yé security Igboho please I understand the feelings and all that bóyá Tinubu plan kò plan but from what I heard from my source Tinubu is here for medical treatment and whatever tó bá fẹ́ ṣe fún kọ́lọ̀ fún lálàáfíà ara àwọn ọ̀gbàdúrà ikú fún Tinubu o but we pray that lórí ìjọba yìí ní Nàìjíríà máa fàyà but kò ní fàyà pẹ̀lú ẹnu lórí ìjọba yìí ní Nàìjíríà máa fàyà àwa lọ jókòó àwa jọ lọ ń sùn òmùgọ̀ ni wá àtẹ̀mí àtẹ̀yìn òmùgọ̀ ní gbogbo wa ìyẹn mo ṣe lambast yín at the beginning of the program because Tinubu òun máa ṣe tiẹ̀ stage tó wà nísìn how old ni nísìn how many more years ló kù agbàdúrà ẹ̀mí gúngùn fún torí èmi náà fẹ́ mi gúngùn so it's about us now kí ni kàn wá pẹ̀lú Tinubu kí ni kàn wá pẹ̀lú Gowon olórí burúkú ṣì ń lọ Ghana ó ń lọ ṣe presentation torí Nàìjíríà ṣe bó ṣì ń rí airport dé sí ni tíru Gowon ò bá rí airport dé sí kò ní máa sọ bí a Ghana ló máa wà tí kò ní padà wálé it's because a fún wọn ní room to breathe a gbọ́dọ̀ fún wọn ní room láti breathe. So this is my Koikimedia. That last one page let proceed will be used to build Yoruba Nation Stock Exchange. The Global Directorate should reunite with YSDM. On the Global Directorate, they have brilliant people there. But what by YSDM she and what that do as a group? You can see why we are trying to say, look, let's unite. Dúpọ̀ ní tìrí ò ní unite pẹ̀lú yín because agenda Tinubu ni Tinubu vision ló gbé dání so gbogbo àwọn ìjìnlẹ̀ Marcus yẹn ìyẹn ò lè kò rí nǹkan kan sọ mọ́. Adelekule page 200 lọ sí wà lórí social media ìwọ́dẹ̀ wà láàrin wọn orí òpè ó kù díẹ̀ káàtó fún ẹ. Adelekule níbo ló kú lé sí Adele káàbọ̀ níbo ló káàbọ̀ sí. So why we telling lies? I think gba country in general, I think gba country. Why must that be a problem? So kì í sọ fún yín nísìnyí pé mo ti gba country. Kì í sọ fún yín pé a ti rí Tinubu tí mo dẹ̀ mọ̀ páà rí Tinubu.
kò make sense. Mo ní bí Tinubu bá pè mí gan sẹ́ pé òun fẹ́ bá Koiki sọ̀rọ̀ màá ní kó sọ pé bomb bastard ni kí ni mo fẹ́ bá sọ̀rọ̀ fún orí òpè kó lọ bá bàbá Akíntóyè sọ̀rọ̀ not as individual anymore as a government official kí ni mo fẹ́ bá Tinubu sọ̀rọ̀ fún nígbà tí ò ti jẹ́ president gan mo lọ́bì pé mo fẹ́ bá sọ̀rọ̀ ni Buhari gan tó jẹ́ pé wà ń bẹ̀ gan for 8 years wọ́n bẹ̀ mí pé kí n bá sọ̀rọ̀ mo ní bomb bastard ni and I'm talking about 2015 so kí ni mo fẹ́ bá Tinubu sọ̀rọ̀ fún mo need láti bá Tinubu sọ̀rọ̀ tí bá fẹ́ bá Tinubu sọ̀rọ̀ máa pè Àbíkẹ́ Dábírí fact lẹ́gbọ́n lẹ́nu mi yẹn mo ní access Àbíkẹ́ Dábírí sister mi ni not sister but mo ní access sí and I have a number máa pè Àbíkẹ́ Dábírí máa ní mo fẹ́ bá president sọ̀rọ̀ akọni Koiki wọ́n ló fẹ́ bá president sọ̀rọ̀ ṣo fẹ́ recorded máa ní mo dà ẹ check mi mo ní recording kankan lára but mo fẹ́ bá president sọ̀rọ̀ wọ́n dẹ̀ máa connect mi but I don't need that kí mo fẹ́ fi ṣe I don't need that and I'm not posting here màá sì pé tí bá pàbí Kẹ́dábírí màá tún pé àwọn tí a fi tó kù lẹ̀ but kí mo fẹ́ bá Tinubu sọ so Tinubu in London is nothing more than ó wá gba medical treatment àlàáfíà kù díẹ̀ fún ẹ gbàdúrà fún kó má pa sí bíbà torí kò sí nǹkan tí kò lè pa èèyàn mọ̀ náà ilé ló máa pa èèyàn but àmọ́ tó ń gbé bọ̀ láti Nàìjíríà àwọn ọ̀dẹ̀ gbàdúrà ikú fún kò dẹ̀ ní kú sí bíbá bẹ́ẹ̀ ni ọ̀nà adélé oṣù ìjìnlẹ̀ yẹn orí ọ̀pẹ kò ní làákàyè kankan rárá látòkè délẹ̀ ní adélé kúlé adélé káàbọ̀ níbo ló káàbọ̀ sí Ìgbòho máa ní àti declare Yorùbá nation èmi wá ń jókòó sí London bomb bastard èmi náà fúnra mi ti bá jókòó sí London I declare Yorùbá nation èmi wá sì ń jókòó sí London kí ni mo ṣe mú ní London after 25 years mo ń wọ jeans mo ń wọ tamawẹ káàkiri mo ń bọ̀ nílé ìgbà yẹn àyà mi kàn tẹ̀ ní jámọ́ torí pé mo mọ̀ pé kò sí DSS kò sí EFCC tó bá bẹ́ any one of them dákó yọ ìbọn la máa fi fọ́ orí ẹ̀ balẹ̀ bọ̀ tí bá wá nísìn EFCC àfi mú mi torí pé àti ìdá Nàìjíríà rù tá bá dá Nàìjíríà rù kò ní sí EFCC mọ́ tí kò tí ì yẹ̀yìn nìyẹn ìyẹn gangan ló yẹ ká fi sẹ́mi wa ká tó máa lọ we have 30 more minutes tá bá ti dá Nàìjíríà rù ọlọ́pàá tó báwo ló àmì àwọn kan pè mí náà àwọn brọ́dà mi kan èmi bá wọn dá sí èmi ò lówó kan tí mo fẹ́ fẹ́ ní bọ́ọ̀sì tọ́lọ́pàá bá mú ọlọ́pàá ṣe máa mú ìtẹ̀ máa ní kí mi wá send owó sí bomb bastard ní bẹ́ẹ̀ ni báwo lẹ ṣe mọ̀ jeans àti tamawẹ̀ làwọn kiri bẹ́ẹ̀ ń ṣeré ni ẹ bọ́ra lórí social media kẹ́ lè rí dáadáa òun ni tamawẹ̀ làwọn kiri ní London ẹ ń ṣeré òun lélẹ̀ ní dá fún yín ìyẹn la máa jókòó tì for 25 years ẹ wá ní kí Nàìjíríà máa dàrú kó pẹ́ kí Nàìjíríà tó dàrú kò ní dá fún Nàìjíríà ìgbà tí Nàìjíríà ò dàrú kọ́ alókè ẹ̀ ìgbà tí Nàìjíríà ò dàrú kọ́ kó dàrú lèmi gbàdúrà lójoojúmọ́ kò ní dá fún pásítọ̀ tó bá ní Nàìjíríà ò ní dàrú pásítọ̀ yẹn ò ní ṣoríire ìmáàmù yẹn ò ní ṣoríire ẹ̀ ní kúure fún yàtẹ̀ ń fi wá jẹ lábúrò bomb bastard kò ní dá fún gbogbo yín babaláwo tó bá ní Nàìjíríà ò ní pé kò ní dá fún ẹ̀ ní ṣoríire ogun ò ní jẹ́ fún ẹ mọ́ ẹ̀ ní ṣoríire àdúrà kó dàrú lèmi fẹ́ ìgbàkigbà tẹ́mi máa dé Nàìjíríà kí Nàìjíríà ti wá kó ti wọ̀n fáyà burúkú kí gbogbo ẹ máa gbóná kájọ wà nù ẹ̀ ká fà wálẹ̀ ká Amẹ́ríkà má lè jẹ kankan nínú kí UK má lè jẹ kankan mọ́ Amẹ́ríkà ń sọ fún àwọn ọmọ wọn nísìnyí tó wà ní Lebanon pé get the hell out of Lebanon kó tó explode because ìjà máa wáyé láàrin Iran àti Israel ẹni máa kú ẹni máa yè ló máa yè ẹ̀mí máa bọ́ ni ẹni tó bá kú àmà jayé lọ ẹ fẹ́ gba freedom wọ́n ń ta lóṣòdì ni ní dá fún gbogbo àwọn àfáà tó bá sọ pé ká má gba Yorùbá náà ẹ̀ ní kúure àdúrà ò ní jẹ́ fún yín mọ́ ká jókòó sí àbúrò ká máa fowó ránṣẹ́ ẹ fẹ́ kọ́ mọ́ṣáláṣí kò ní dá fún mọ́ṣáláṣí òfò tẹ́ ń kọ́ ọ̀rọ̀ mọ́ṣáláṣí lélẹ̀ àná àfi gba freedom ẹni ẹ fẹ́ kọ́ mọ́ṣáláṣí àìtí kọ́ industry táwọn èèyàn máa fi ṣiṣẹ́ ẹni ẹ fẹ́ kọ́ church ẹ ní kúure bomb bastard mọ́ṣáláṣí òfò là ń kọ́ ṣọ́ọ̀ṣì òfò là ń kọ́ ebi ń pa àwọn èèyàn àṣẹ industry ẹ̀ ń kọ́ mọ́ṣáláṣí ẹni káwọn diaspora máa send owó sí ẹ fẹ́ fi kọ́ mọ́ṣáláṣí ẹ ní kúure gbogbo yín bomb bastard ní ogun máa wọlé pa yín ni àdúrà tí Nàìjíríà dàrú lé mi fẹ́ lójoojúmọ́ kó wọ́n fáyà burúkú America won gbogbo citizen wọn kọ wọ́n ti ń sọ fáwọn citizen wọn America ní how many percent lọ́pìn I think it's about 40,000 àwọn ọmọ America àwọn ọmọ Lebanon tó jẹ́ ọmọ America pọ̀ níbẹ̀ America sọ fún wọn ní sí pé get the hell out of that location UK ní 3,000 citizen tó wà ní Lebanon wọ́n ní kó get the hell out àwọn wọ́n tá máa wẹ̀ kiri àjókòó sí London kí ló wà ní London àdúpẹ́ fọlọ́run
a ní ká fa Nàìjíríà yà kí gbogbo ẹ̀ kó dàrú káwọn náà máa rí jẹ ká strangulate Lagos ká strangulate gbogbo ẹ̀ kò ní dá fún gbogbo yín governors ẹni ṣoríire ó kù díẹ̀ ẹ wá ń ṣọ́ dí òfò káàkiri Ṣẹ́gun ọ̀nà mo kí ẹ ṣẹ́yìn náà máa bá mi dá sí mo ní di £200 lálẹ́ bẹ́ẹ̀ ni támáwẹ̀ ìwọ sì wà nídìí ni ẹ ń ṣe èrè Ògùn Lákàyè máa pẹ́ ẹni tó bá ní kí n má ṣe pé lórí platform mi Ògùn máa pa ẹ̀ bàbá ẹ̀ ni àwọn àgbàlagbà wà nílé wọ́n dá wà nílé ẹ mọ̀ pé ìlú ìtàwọn wá ti pé tí wọ́n máa fi ẹlẹ̀ nílé ni táwọn ọmọ tèmi náà máa ti pé tí ní sọmọ náà lọ dágbé ó kí wọ́n máa ṣe bàbá London ẹ̀ ní kúre a máa jàjà ìdélẹ̀ ni ẹni máa kú ẹni máa yè ni òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ ẹni tó lọ́ba sọjọ́ bomb bastard àwọn bàbá òfò àwọn bàbá olórí burúkú Gowon ṣì ń gbélé sí ó ṣì ń gbé ní London ṣègbórí London gbé ní àdúrà pé kí gbogbo wọn padà sí Nàìjíríà ní kẹ́kẹ́ ká máa gbà ká da gbogbo ẹ̀rù a lè gba Yorùbá nation tábà ní wèrè lórí wèrè la máa fi pọ́ọ̀tì gbogbo ẹ̀ tásìkò bá tó ṣìrì káwa máa jókòó sí London ká máa send £20 ẹ̀gbọ́n mi sáré send owó sí mi ó mọ̀ pé £20 yẹn 2 hours ẹ̀gbọ́n ẹ̀ ló ń ṣe tó fi ń fọbọ́ ẹ̀yìn tápẹ̀ ti yọ ó pè mí ní last week ó ní Mr. Koiki mo ní tí Nàìjíríà lápá yẹn ti yọ bàbá mi kan tẹ̀tẹ̀ wá pè mí Amẹ́ríkà àwọn tí wọ́n ń dàpárá wọn nígbà tẹ́ pé wọ̀ kì í ṣiṣẹ́ ní Nàìjíríà ó ríṣẹ́ ní sapá yẹn yọ ni iṣẹ́ mélòó ló ń ṣe Nàìjíríà everybody wá di bambiala àkáǹtì àwa máa lọ lórí social media ẹ fún wa 5,000 bẹ́ẹ̀ yẹn ẹ fún wa 20,000 bẹ́ẹ̀ yẹn ẹ̀yin ọmọ aládé tẹ́ kẹ́ ní 20 million naira tẹ́ kẹ́ ní 30 million naira àwọn yàyà bèlò gọ́fìnà kan wá jí ó jí 180 billion EFCC gba 24 billion bẹ́ẹ̀ ni girama adélé sọnù àti adélé Gàníjì lẹ́yìn orí ọ̀pẹ ẹ̀rí ẹ̀ tó dàbí àgbọn short man devil èmi rí dáadáa nà mo rí nígbà tẹ́mi lọ Tọ́kì yọgbọ àwọn yẹn kúrò àwọn yẹn ní ẹ̀ẹ́kọ̀ máa pariwo Kóìkì náà ni ẹ̀ẹ́gílẹ̀ fi pariwo Kóìkì olè ajíbo olè kí ló tún kù ìyẹn olùdòṣó lórí burúkú ẹ̀múrin àjọ ẹ̀pin sí méjì ìwọ tó wà Nàìjíríà wọn náà ń gbọ́ adélé àwa la lè stop gbogbo Nàìjíríà olóyè Ìgbòho Òòṣà àti Kóìkì àti bàbá Akíntóyè àti Yorùbá World Media àtàwọn ọmọ Yorùbá àtàtà kò tí ì tó àsìkò ní bọ́ ẹ̀yin tẹ́ wà ń lé ẹ̀ gbọ́dọ̀ ní wèrè lórí ẹ̀yẹ mo sọ fún ẹ jẹ́ kọ́lọ́pàá kan mo sọ pé ní àwọn kan bá pè mí ní last 2 weeks oríṣiríṣi kọ́ náà lórí ẹ̀ máa ń gbà náà wọ́n tẹ̀ pè mí láti France ni wọ́n náà máa ọmọ wọn kan pọ̀ wà ní prison mo ní kí lọ́ọ́ ṣe èmi ò láì ẹ bá jalè mo sọ fún ẹ má jalè but ẹ bá dúró lórí òtítọ́ ayọ̀ yín kúrò mo send owó sáwọn eléyìí o wọn náà yàn kan wá kú mo náà mọ tó ń ṣe Yorùbá nation ẹ̀yin náà ti intimidate nìyẹn náà internet àfẹlẹ tún ṣe yẹn ní bá pe bọ̀bọ̀ yẹn ó ṣì wà ní prison mo mọ ẹ̀mọ̀ Nàìjíríà ní fóònù láwọ́ nígbà tí Bobrisky gan ní fóònù nínú sẹ́ẹ̀lì ìlú ìgan wọn ní fóònù nínú sẹ́ẹ̀lì àṣà ara àwọn tó ṣe jigijigi ta lórí fídíò yẹn máa náìsì gan staff immigration àbí sẹ́ẹ̀lì tó ń ṣe jigijigi fún ẹ máa ká lọ síbẹ̀ nítorí àwọn ọkùnrin sì wọ́n ní concentrate mọ́ ìdẹ́dẹ́ ti ṣú now ní bá send message sí mo ní kí ló ṣẹlẹ̀ intel tó fún mi ni pé wọ́n ná ọmọ yẹn jalè àwọn wá nà ó wá kú mo ní ìyẹn ò dáná ẹ̀yin tẹ́yìn follow Yorùbá nation ẹ ṣe tún máa lọ ná èèyàn tó máa kú ó ní kò rí bẹ́ẹ̀ pé wọ́n nà àwọn làwọn wá protect nígbà tó wá ti kúrò lọ́dọ̀ àwọn wá kú efficiently ọlọ́pàá bá lọ kó gbogbo wọn wọ́n ti fi wọ́n lẹ̀ nísìnyàn èmi ò dá sọ́rọ̀ yẹn mo dáwó and I need the 500. Look, we cannot be giving 500,000 to big policemen in Nigeria for stupidity. Ẹ̀yin tẹ́bí ń pa màá tún máa dáwó police station fún yín. Èmi ò rówó kankan tẹ́mi fi dá mo dẹ̀ lè wá gbowó níbí báyìí fáwọn èèyàn pé ọlọ́pàá mú yín sójà. Wọ́n tó bá mú yín fún Yorùbá nation tí àìdẹ̀ tí débi tá à ń lọ right wa ni pé ká ṣe gbogbo tó bá gbà. Mo dẹ̀ mọ̀ pé olóyè ò ní sùn kò ní wo èmi náà rẹ̀ ní sùn mọ̀ ní wo bí n tẹ̀ dá sí some of the cases in the background lèmi máa ti ṣiṣẹ́ bá mi ṣó ń lọ adé sọ fún mi ó ń lọ bye so ok ẹ jẹ́ kí n send ṣé ẹ lè pè mí sá ṣé ẹ mú nọ́mbà mi lẹ́yìn ètò kẹ́ pè mí kí n fún yín ní details yẹn dáadáa kó má jẹ́ pé nǹkan mi lè ń lò cause mo mọ account tẹ́ ẹ̀ fi ń send ẹ̀
ẹ mú nọ́mbà yìí sílẹ̀ kẹ́ pè mí mass bí bá ń kọ nọ́mbà yìí sórí screen +44 ó tẹ̀ tuntun tó lọ again àmọ́ tó ṣe fóònù yìí lálẹ́ and we only have 5 minutes because èmi gan fẹ́ lọ nákàd kí lọ mu tíì kẹ́kẹ́ ọ̀kúz mo kẹ́ ẹ̀ bàbá mi Táyọ̀ mo kí yín so bí ṣe ń sọ lọ ẹ̀yin ọmọ wa ẹ má jalè ẹ bá mú nọ́mbà yìí sílẹ̀ mass bí bá ń kọ nọ́mbà yìí sílẹ̀ kí dáàdi wà lè mú kẹ́ pè mí lẹ́yìn program sir mo mọ̀ bí ẹni nọ́mbà mi tẹ́lẹ̀ whichever of the number tẹ́ bá ní it does not matter +44 74 0440 5917 UK lẹ́wà so I'm sure pé mọ̀ pé code nìyẹn +44 WhatsApp nìkan nìyẹn but the other number yẹn lè get me lórí direct WhatsApp +44 75 94 050979 so kí n tó lọ ẹ̀yin èèyàn wa ṣe rí ìbẹ̀rù òun ni weakness èèyàn ṣé mi náà máa ń bẹ̀rù òkè bí àgbàtà kọ́kọ́ bẹ̀ gbà kí ló lè ṣẹlẹ̀ ṣe ń tàn sọ wàá kọ́kọ́ yọ ìbẹ̀rù wàá kọ́kọ́ jẹ́ kí yẹn sá lọ kúrò lára ẹ̀ tí bẹ̀rù bá ti kúrò ẹ̀wèrè oríṣiríṣi máa wà rẹ̀ ìwọ náà torí àwọn tá a fẹ́ gbà nǹkan lọ́wọ́ ẹ̀ wọ́n ready láti gbélé o ọlọ́run èmi ò kúkú gbọ́ lórí social media YouTube bí a máa ń gbà èmi ò mọ̀ bí àwọn tó kù ń gbà I don't know Koikimedia tó ní 43,000 eléyìí ń sọ̀rọ̀ owó YouTube o àwọn tó ń jẹ nínú Nàìjíríà ready láti gbé Nàìjíríà lẹ́ o ẹ jẹ́ àdàrú o ẹ jẹ́ ká dàrú ni mo sọ fún yín but dídàrú yẹn a gbọ́dọ̀ take the advantage of the event of the day a ti lose out pẹ̀lú ti jagun tó tún kù yẹn kódà ó dùn mí gan lórí pé ẹ lè expect àwọn tó wà ní Lagos State kọ́ máa da Lagos State torí ọ̀pá jagun ìgbà tẹ̀yìn fúnra yín ní state yẹn ní city yẹn ní village yẹn ẹ ṣe kankan kò dáa rárá so kọ́lọ̀ fọ́run kẹ́ brother wa yẹn it is the event of the day nìyẹn máa fi ń bá nǹkan jẹ́ pé ò ní gbà bá nǹkan jẹ́ tí mo mí pé bàjẹ́ náà ni so wọ́n ti bá wọ́n bá nǹkan jẹ́ ni àǹtí mi gbé ó ń gbé pẹ̀lú ara ẹ̀ pẹ̀lú àwọn ọmọ for 25 years UK ò jẹ́ kọ́kọ́ ẹ padà wá sí UK torí pé wọ́n deport ẹ̀ lọ́lérí ẹ wá ní ká má bínú ta ló máa bá sùn ta ló máa fara kọ́ so ṣé kọ́ lọ ní girl kọ́ lọ ní boyfriend ni ìyẹn ọ̀dà náà kò ṣe pé wọ́n lè lọlé but tó bá lọlé ṣọ́ máa lọ jókòó sílé nígbà tó yẹ pé àwọn lọ ń support family láti bíbá ṣé ẹ mọ̀ pé ẹni tó bá wálé look àwọn tó bá wálé tó bá pẹ́ nílé I don't know but olúkálukú bá ṣe ń rówó ní abroad ó yàtọ̀ o ẹni tó ń ṣiṣẹ́ NHS ọ̀sẹ̀ méjì lọ fún ọ̀sẹ̀ mẹ́ta maximum kó fi lọ́lé ó gbọ́dọ̀ padà wá tún continue iṣẹ́ tó o bá ṣiṣẹ́ after 2 months nílùú yìí gbogbo owó tó bá save kódà àwọn NHS àwọn staff yẹn dẹ̀ máa ń dáwó máa ń dájọ́ àwọn nurses wọ́n máa ń dá £500 after 2 months owó yẹn máa gbẹ ìyẹn la ṣe ń pè ní pay as you go Sanjo Beauty àwọn èèyàn nísìn tó bá ṣe irun wọn ní jẹ ṣọ́ọ̀pù wọn nísìn wọ́n máa san tax wọ́n máa san owó ná wọ́n máa san but wọ́n ṣì lè chances pé ó ṣe bẹ́tà ju Nàìjíríà lọ so mo kí gbogbo wa ẹ jẹ́ ká mú ìbẹ̀rù kúrò Chinese ò fi jẹ́ ká kú báwo ni Chinese máa wà lógún state táwa máa wá jẹ́ ọmọ ọ̀dọ̀ fún wọn ká kọ́kọ́ pé iṣẹ́ yẹn ká kọ́kọ́ hold it to strangle ká strangle mọ́ ní ká jó ká strangulate kó má lè exist ká mú the next one bẹ́ẹ̀ ká mú the next one bẹ́ẹ̀ but they are what I call the event of the day làwọn èèyàn máa fi react and to finish it up in tó mú America fi explode nígbà tó pa Black Lives Matter bọ̀bọ̀ tó pa yẹn ṣe mọ̀ pé lómi tó ti ń wá fún fẹ́ ṣe wèrè gbogbo wa la ní wèrè lórí a kò ń tọ́jú ẹ̀ pamọ́ ni wèrè gbẹ́ ẹ rẹ̀ pé mi nìkan ni mo ní wèrè tí mo sọ lórí gbogbo ilẹ̀ sọ lórí but a gbọ́dọ̀ react pẹ̀lú event of the day nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí rí èjì ẹni tí ọlọ́pàá tẹ̀ mọ́lẹ̀ tó fi kú yẹn George Floyd ìtàn pè ní event of the day ṣe mọ̀ pé event yẹn ló lọ round the whole world bó kọ́kọ́ bẹ káwọn Amẹ́ríkà wá ní event of the day ọ̀wọ́n aṣọ dì lórí social media òwá expect UK kó gbé America the next country kó gbé reason táwọn èèyàn ṣe react sí George Floyd ni pé àwọn Americans kọ́kọ́ fi wèrè wọn gọ́ọ̀mẹ̀ntì wọn wọ́n jalè ń bẹ̀ o
àwọn kan wọlé wọ́n ṣí ṣọ́ọ̀pù wọ́n fà kan yọ ṣe gbogbo ààrẹ náà ni wọ́n jó nǹkan o tó ẹ̀yin tẹ̀ máa sọ pé Koiki ẹ̀ṣẹ̀ fẹ́ bà nǹkan jẹ́ ni èmi ò ní ká bà nǹkan jẹ́ o mo ní kẹ́ lọ jó nǹkan kan o mo ní kẹ́ dá lérú o mo ní kẹ́ bọ̀nà jẹ́ o àmọ́ event of the day la máa fi react tí event of the day bá wá ń ṣẹlẹ̀ ká react ẹ máa wá ṣe sùúrù tó pọ̀ ẹ má wàá link ẹ̀ mọ́ Yorùbá Nation rally tá a fi ṣe London àti dínà fún olóyè Ìgbòho torí olóyè wọ́ọ̀tì gbogbo tá a bá ṣe fún ó wọ́ọ̀tẹ̀ ojú bẹ́ẹ̀ lọ torí pé òun náà ti yọ ojú ara ẹ̀ fún wa ọdún méjì lọ dá dúró sí bẹ́ẹ̀nẹ̀ tó rí pati ṣe àfi ṣe pati ẹ má kí n túbọ̀ yín lálẹ́ yìí o àwa fi ṣe pati fún ìyẹn ló wá ń dùn yín ṣé ìwọ ọ̀báyàwó ẹ̀ sùn fún ọdún méjì nígbà tó lóyè wà níbi tó fi sí ẹ̀yin tèmi ó ràn yọ̀ lá máa sùn kọ́lọ̀ kó ṣọ́ wa dọ̀la ẹni tó bá ní mọ̀ tún ní jáde lọ́la ìwọ ló máa gbà tèmi lọ àwa ń bọ̀ lọ́la lágbára Elédùmarè mo kí gbogbo ọmọ Yorùbá nílé ẹgẹ́rìtọ́ pẹ̀lú mi bàbá mi màmá retí kọ́ọ̀lù yín kó tó di pé màá lọ sùn sódà ká lè yanjú ọ̀rọ̀ tó wà lẹ̀ Stephen Ọ̀párakù mo kí mo á kí gbogbo àwọn Biafra I love you so much we appreciate you and we hope that one day we will have proper cordial relationship together as country to country ICN TV data yín mo tuntun jẹ́ lálẹ́ 3 hours ẹ ṣé gan brother mi I love you so much kárẹ̀ máa bá wa support àwọn tó wà nílé èmi ò tí fún wọn lówó rí o àti pavilion but I hope that màá náwó sí wọn First Bank note ẹ ṣiṣẹ́ láti bí over 3 days nísìn so but owó wà níbẹ̀ kò sí níbẹ̀ àtẹ̀ní access sí so mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wa fún gbogbo ẹ̀ tẹ́ darapọ̀ mọ́ wa mo kí pavilion mo kí bàbá má sunkún mọ́ mo kí Prophet Mayowa mo ti gbọ́ broadcast wọn tí wọ́n ṣe ní ti October wọ́n ní spell èdì Ọlákúnlé tèmi ó dàárọ̀ wọ́n ní èdè wà nínú Nàìjíríà èdè ò ní mú wa o èdè wo má ti mú kí yín ẹni tí ì bá dárúkọ Uchechi mo kí ẹ mo kí àwọn ọmọ Biafra mo kí Simon Ekpa we are not one but we pray that we can save humanity first. America is not going to save our lives. UK, even Israel, anybody is not going to save your life. We must first save our lives before they come and help us. Mo kí Ajia Zizi mo kí gbogbo Aziz Shakiru brother mi thank you so much orin ọ̀la máa sùn ẹ̀ẹ́kẹ́ mi náà tí n bá tẹ̀ sùn díẹ̀ ẹ jẹ́ kí n kàn relax kó tó máa lọ fẹ̀gbẹ́ lélẹ̀ love you all ẹ̀yin tẹ́ wà ń lé mo lè confirm fún yín pé olóyè ó ń fi telescope ó fi ń wò báyìí wọ́n fi jẹ́ kó wálé káwọn náà lè ṣe jàǹbá fún bọ̀tọ̀ Ọlọ́run ní ṣe sùúrù díẹ̀ tásìkò bá tó ilé ọmọ kì í ba lẹ́rù bẹ́ẹ̀ ni àti bàbá Akíntóyè àti Koikimedia àti gbogbo àwa tá à ń sọ̀rọ̀ àti Dr. Zabi àtàṣàkẹ́ gbogbo a máa wálé kò sí bàbá ńlá ẹni tó lè sọ pé ká má wálé ilé ọmọ kì í ba lẹ́rù mo kí brother mi mo rẹni kejì Yorùbá Nation no going back Koikimedia bringing the world closer to your doorstep and on that note a very good evening God bless Yorùbá Nation ìyá mi dáadáa ìgbà wọlé ń bọ̀ London tó yẹ kẹ́ yọ sí London àbẹ́ni visa London mọ́ ni tó yẹ kẹ́ wá kí wá London kọ́ àwọn ọmọ wá sí London àǹtí mi dáadáa mi okay love you all so much I gotta go now bye for now. Grandma Awoni Yeshe Goni Oda